at them. Influx. They said this is like the 4th one today. Can you see? This is like the 4th one today. Bó ṣe ń wọlé lójoojúmọ́ nìyẹn. Ọmọ Yorùbá ẹ má sùn o. Ojúlálá kan fi ń ṣọ́rí. Ojúlálá kan fi ń ṣọ́rí. How would a normal human being be transported like this? They have the cows and the feed and then they sat on it. Ọmọ Yorùbá jí má sùn tají lójú oorun òpẹ́ tá a ti ń sọ a ti ń kìlọ̀ fún wọn tipẹ́ ṣùgbọ́n ojú oorun náà wá o àwa àmọ́ bóyá lóògùn oorun ni wọ́n ń rún wọ́n ń dàtọ́. Òun náà lẹ ti rí yẹn mi ò mọ dédé ibi tí fídíò yẹn gangan ti wáyé bóyá Kòròdú ni ó fẹ́ jọ Kòròdú lójú mi ṣùgbọ́n ẹ ṣàgbọ́ wípé ẹni tó ń sọ̀rọ̀ náà sọ Yorùbá bó tiẹ̀ jẹ́ pé English ní fọ̀ tí ń kìlọ̀ fún wa wípé wọ́n ṣe ń rù wọ́n wáre wọ́n lẹ́lẹ́ẹ̀karùn-ún nù abẹ́ẹ̀rí a ṣe nǹkan yan nílẹ̀ Yorùbá. Ó dá eléyìí mo fi kí yín káàbọ̀ sínú ìròyìn tòní. Nínú ìpàdé ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè l'Abala Lerefe náà la gbà yọjú ibo la yọjú sí eruku ní Kwara la yọjú sí ìlú eruku tán ti rèé pa wọ́n ní ṣọ́ọ̀ṣì lánàá rèé àwọn èèyàn kóra wọn jọ wọn ló di ilé ọba wọn ní ó di ilé baálẹ̀ kán tètè wà wọ́rọ̀ kò fi ṣàdá àwọn kóra wọn sójú títì àwọn ọlọ́pàá náà yá ọbẹ̀ àgbọ́ pé àwọn àmì náà ti débẹ̀ ṣùgbọ́n gbogbo bá ṣe wá rí gbogbo ìṣẹ̀lẹ̀ náà kedere tá a sì gbọ́ tán léèyàn mẹ́ta náà pa wọ́n láwọn ọlọ́pàá ń sọ nǹkan míì fún ìyàwó gómìnà wọ́n ní nǹkan míì níyàwó gómìnà gbé jáde wípé wọ́n wá àtáàkì ibẹ̀ wípé wọ́n kàn àtẹ́m̀tì láti àtáàkì ni ẹni tí ó wá jẹ́ tó léèyàn bíi mẹ́ta nínú àwọn tó ń jí gbé lọ ó sọ̀rọ̀ nú fídíò lónìí a fi fídíò yẹn náà hàn ìmọ̀ pọ̀pọ̀lọpọ̀ yín ti rí ta ni cameraman bẹ́ẹ̀ náà ni àwọn tó ń gbé lọ iná ìkan wà tán ní ìbọn náà bá tí ò tí ì kú wọ́n léèyàn mẹ́rin ni ò bá kú gbogbo kúlẹ̀kúlẹ̀ rẹ̀ já sọ di inú àkójọpọ̀ ròyìn àti gbogbo nǹkan bá ọba wọn sọ kí láwọn ọlọ́pàá náà rí ìṣe ń bẹ̀ báyìí sọ máa dúró ń bẹ̀ ni àmọ́kàn yọjú síbẹ̀ àbí wọ́n á tó kú ń bẹ̀ ó dá ẹgbẹ́ gbogbo ẹ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí àfẹ́pẹ́ nu Abala Lerefe rárá. Mo fi Ọlọ́run bẹ̀ wá nǹkan tó ṣẹlẹ̀ kò dùn mọ́ wa nínú inú mi ò lè dùn ó jẹ́ ìdíje ìjọba police kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ kó tó ṣẹlẹ̀ sáwọn èèyàn mi kí èdè ti fi tèmi inú mi ò lè dùn ìyá mi tèmi láàárọ̀ yìí kó o gbọ́ pé ìtọ́jú méjì ti fi kankan tó inú wa mo bẹ̀ yín kẹ́jẹ́ ká fọwọ́sowọ́pọ̀ torí onílù kò ní jẹ́ kí o tú kò sí bí mo ṣe dé báyìí kò sí bí tí mo ga dé tí mo bá dé eruku mi ò lè mọ inú eruku ju àwa ọmọ eruku lọ àwọn àlejò tó ń wà yìí wọn ò lè wá kọ́ wa ní wa kúrò ní ìlú wa ìgbàgbọ́dẹ̀ gbọ́ ìkan tó ń ṣẹlẹ̀ pé wọ́n ń gbé àwọn èèyàn kan pé àwọn yẹn Ọlọ́run bá wọn tú wọn sílẹ̀ wọ́n wá ń ṣe ìdúpẹ́ àwọn ilẹ̀ wa ó jọ pé àwọn wọ́n ní àwọn èèyàn kan tó ń bọ̀ tó ń sọ pé èyí tẹ́ ẹ pé tó ń ṣe kíní wọ́n tún ṣe ìdúpẹ́ bẹ̀rù sọ pé Ọlọ́run tó fi àwọn yẹn á fi àwọn lé àwọn Ọlọ́run tàbí gbàdúrà sí kò lè sùn mo dẹ̀ wá rọ kíní tó kú alájá èmi ni mo fi orúkọ ẹ̀ sí ibi tó ti lọ ṣe training nígbà tó ní kí n mú àwọn ẹ̀ṣọ́ àwámi òkọ́ lórí ọmọ ọ̀yọ́ tó ṣiṣẹ́ pẹ̀lú mi tó jẹ́ AKS ọmọ ẹ̀gbọ́n àtàkùn dúró so àwọn tá à ń ṣiṣẹ́ yìí ara yìí ni wá so inú wa ò lè dùn pé nǹkan tó ń ṣẹlẹ̀ yìí àwọn tó kú á gbàdúrà pé Ọlọ́run ọba á tẹ̀ wọ́n sáfẹ́ rí Ọlọ́run ibi tí wọn ò lè dé ọmọ wọn tó fi sílẹ̀ Ọlọ́run á jẹ́ kó débẹ̀ ó lè gbàdúrà pé kò sí nǹkan tá a ṣẹlẹ̀ sí ọ̀dọ́ àti àgbà ìwé olùkọ́ irú eléyìí àdéhùn láyéláyé ọmọ bẹ̀ wá ilé ká fọwọ́sowọ́pọ̀ ká fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn oníṣẹ́ ààbò torí àlè dáṣe wọ́n ní etí ọba nílé etí ọba lóko èèyàn ló jẹ́ bẹ́ẹ̀ táàbà tí etí ọba gbọ́ yìí kì í lùkì bàjẹ́ tẹ́ ẹ bá fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú lágbára Ọlọ́run àwọn tó ń wà yìí ojú àti àmín ó dẹ̀ wà lẹ́yìn àti gbogbo so mo bẹ̀ wá inú mi dẹ̀ dùn bí a ṣe bá yín bẹ̀ yẹn inú mi dùn bí tí àwọn ọ̀dọ́ tó bá ní olórí inú mi máa ń dùn torí tó bá jẹ́ ọ̀dọ́ tí ò ní olórí yìí wọ́n ṣe bá wà ń bẹ̀ yẹn àdídébí torí tẹ́lifí bá ti sọ̀rọ̀ tẹ́lifí bá sọ̀rọ̀ àdídébí wọ́n á ní olórí à ń gbọ́rọ̀ sí àwọn ẹ̀jọ̀ mo dúpẹ́ lọ́wọ́ yìí ìbọn tá a ṣe wá ní pé káwá wo káwọ́ nǹkan tó ṣẹlẹ̀ torí kan tí àwọn èèyàn sọ fún wa abẹ́ká fúnra wa ká fojú rí nǹkan tó ṣẹlẹ̀ a lè ti gbọ́ kábíyèsí sọ fún wa àlùfáà ti sọ fún wa ẹ̀jọ̀ ó bẹ̀ yìí a fẹ́ lọ sí ní ṣọ́ọ̀ṣì yẹn àwọn àlọ́ òkú then ọ̀gá yìí àwọn ló ṣèlè àwọn ìdájọ́ wa pé chairman sọ fún wa pé wọ́n ti release àwọn tó trade wá dẹ̀ fún ọ ní nǹkan tó dáa fún àwọn tó wá wọ́n bí nǹkan tó bí jù wá lọ. èké lálejò àlejò bàbá yìí bá rà o. nǹkan tó gbé kí ni bí wọ́n lọ bẹ̀rẹ̀ gbọ́dọ̀ kí wọ́n lọ gbọ́dọ̀ they will give us what they have.
I want a leader we have such capacity. Thank you. ó náà lẹ́gbọ́n yẹn o tán rán ọ̀gá ọlọ́pàá kó wá sọ bó ti jẹ́ pé a gbọ́ pé nǹkan míì lọ́gá ọlọ́pàá náà lọ sọ fún ìyàwó gómìnà ṣùgbọ́n ẹni tó sojú rẹ̀ tán jọ wà nù ṣọ́ọ̀ṣì wọ́n ní 30 ó fẹ́ẹ̀ tó 30 people wọ́n ní gbogbo wọn ló kó bọn wá ẹgbẹ́ sàn lè kó irú ìbọn tán àwọn yẹn kó wá sàn lè kó lé àwọn fìjìláńtẹ́ lọ́wọ́ tọ́gà ọlọ́pàá tó ń promise wọn ní tí ò ń lè fún wọn ṣùgbọ́n ẹ gbọ́ lẹ́nu arábìnrin tó fẹ̀sùn kan ìyàwó gómìnà bẹ́ẹ̀ náà ni bàbá tọ́jọ́ wà nù ṣọ́ọ̀ṣì torí kó yọ wọ́n ròyìn ẹnu fẹ́ bó. ṣùgbọ́n ariwo tá à ń pa wípé ọmọ Yorùbá jí má sùn ojoojúmọ́ náà ń kó àwọn ará bíi tán fi tírélà kó wọn àti màálùú wọn àtàwọn náà wọ́n ti ẹ̀ ní tírélà wọn tó rè pààyàn ní ṣọ́ọ̀ṣì CAC ní Kwara ní ẹrùkú ní àná wọ́n ní tírélà yìí náà fẹ́ fi escape padà pẹ̀lú àwọn tán jí kó wọ́n láwọn àmì kan dára dúró àwọn oríṣiríṣi lásán ń gbọ́ ṣùgbọ́n ẹ jẹ́ á fi pàdé sínú àkójọpọ̀ ìròyìn. Sora Minu. Oh boy, if today no stand well, that they don't finish us for that bad. ó náà lẹ́rìí yẹn o ẹ̀ ń béèrè pé bó leléyìí wọ́n ní to say we no stand well wọ́n náà bá ti pa wọ́n pa wọ́n kan o àwọn wo wá leléyìí àwọn ọmọ iléeṣẹ́ ológun yín náà ni o wọ́n ní wọ́n fẹ́ lọ dóòlà àwọn tí wọ́n jí gbé ní Kebbi ní school àwọn ọmọ tán jí gbé ní school wọ́n náà fẹ́ lọ dóòlà ṣùgbọ́n àwọn aráabí àwọn bandits àwọn agbésùnmọ̀mí wọn náà ti set trap lẹ̀ fún ọmọ wa ni ta ló ń fún wọn ní intelligence pa àwọn ọmọ ológun ń bọ̀ kí ló ń ṣẹlẹ̀ nínú iléeṣẹ́ ológun gangan náà ọlọ́run ló yọ wọn o èyí tí wọ́n bà lẹ́sẹ̀ bẹ́ẹ̀ bá rí ipọ́n bẹ́ẹ̀ bá rẹ́jẹ̀ ṣùgbọ́n ẹ má bínú torí pa aṣọ di white and black ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléeṣẹ́ ológun náà ń pa ṣeré abálájọ tí àwọn aṣòfin tí wọ́n ṣe ń sáré kiri wípé at least 100,000 àwọn yúùtù yín àwọn ọmọ yín wọ́n ní káwọn àjọ iléeṣẹ́ ológun ní wàràǹsísà urgently wípé wọ́n gbọ́dọ̀ gbé àbádòfin ró láti make sure wípé wọ́n gbà àwọn èèyàn sínú iléeṣẹ́ ológun mọ́ ní ṣé ìṣe fọ́ọ̀mù tẹ́ fi ń lọ àwọn èèyàn lọ́jọ́ sí tẹ́ fi ń bẹ̀ wọ́n pé kán wá join iléeṣẹ́ ológun ilẹ̀ Ìgbò ilẹ̀ Yorùbá wọn ọ̀dà yín lóhùn eléyìí ní agbára wọn á jẹ́ kán rè é pa wọn dànù ṣùgbọ́n ibi tá a ti ń sọ lọ́wọ́ náà ni wọ́n tún ti gbé àwòrán Minister of Foreign Affairs wa Turga wọ́n ní ẹ̀wà gbọ́n tó sọ mú ní kí ló tún sọ ebó sì ń jiyàn lórí prógráàmù kan tó ti yẹ̀yẹ́ rẹ̀ lónìí àmúyẹn bọ̀ wọ́n ní ó ti yóò ń padà náà ó dá a sọ ìyẹn dínú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ àkọ́kọ́ gbọ́n tó sọ ń bí iná níbi tó ti sọ wípé Nàìjíríà gan ti ṣe tán láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú USA ṣùgbọ́n àwọn ológun Nàìjíríà ló gbọ́dọ̀ léwájú kàn tí USA tẹ̀lé mú nílò òótọ́ ló sọ bó ṣe yẹ kó rí náà nù normally ṣùgbọ́n pẹ̀lú ológun Nàìjíríà àti gbogbo ń tá a ti gbọ́ tí USA ti gbọ́ ń pa yín sẹ́yìn lérò wípé ẹ léwájú USA ó wà á sí ẹ̀yin ò ṣe béèrè wípé àwọn ọmọ Nàìjíríà tó wà ní iléeṣẹ́ ológun ní USA àwọn gangan nìkan fi léwájú wọn trust ẹ̀yin tẹ́ wà nílé àwọn tó wà ní iléeṣẹ́ ológun gangan tó jọmọ yín àwọn lẹ́ni àwọn sáni ṣe yín kà àbẹ̀rù àwọn náà ń báyìí ó rí àwọn ọmọ iléeṣẹ́ ológun lẹ́rí nígbà tán pípẹ́ àwọn mọ̀ pé wọ́n ti dọdẹ ẹlẹ́dà wọn nífura rárá yóò bá sì lọ wọ́n bọ̀ wọ́n ní ìfura lógun àgbà. We admit we have security challenges due to factors, many of them beyond our control. So any country, including the US, that is willing to partner with us to tackle those problems, we more than welcome it. But Nigeria and Nigerian security and Nigerian troops, Nigerian military has to be the one to take the lead. We continue to talk, and as I said, the discussion has progressed. It's moved on from that. What we are discussing is how we can collaborate to tackle the security challenges that are in the interest of the entire planet. We have challenges of banditry, we have challenges of insecurity, particularly in our border, cross-border, in our border areas, and some of it has cascaded down to the middle belt, and it's something that the government has been working on. Sometimes with a lot of success, sometimes we have setbacks due to exogenous factors, not due to something that we're doing wrong. ó náà lẹ́ ń gbọ́ lẹ́nu rẹ̀ yẹn o ipa ti ń pin wọ́n bọ̀ bẹ́ẹ̀ bá stọ́dí ọ̀rọ̀ rẹ̀ dára ẹ̀ rí i pé ipa ti ń pin wọ́n bọ̀ ṣùgbọ́n notwithstanding à ń gbé ọmọbìnrin kan bọ̀ wá fún yín ọmọ Canada ni ó ti fìgbà kan wà nínú àwọn lawmaker wọn tẹ́lẹ̀ ti last one ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ ó wo ojú mínísítà yìí ó ní onírọ́ ní òpùrọ́
ó sọ kò bá kún gbé ọ̀rọ̀ ìyáláyọ̀ ọ̀rọ̀ sí àmúbọ̀nú abala ti ṣé Sanawole nù ẹ sábà nínú àkójọpọ̀ ọ̀rọ̀ yẹn jẹ́ àtẹ̀wájú. Gumi tún ti sọ̀rọ̀ míì o bẹ́ẹ̀ náà ni ìkànnà àwọn prófẹ́tì wọn ní tí wọ́n gbóhùn sókè ọmọ Fúlàní yẹn tó ń sọ̀rọ̀ sáwọn Fúlàní lọ́jọ́ sí Prophet Elbuba òun náà dá lóhùn. Gumi ní ó dáa kí àwọn bá bandits ní àjọṣepọ̀ kàn bá wọn ní àlàáfíà pọ̀ so that àwọn ò mọ̀ fi wọ́n ṣe security tí swap bá ń bọ̀ n ò gbọ́ rí o pé tí swap bá ń bọ̀ pé enemy àwọn làwọn swap ṣùgbọ́n àwọn bandits pé àwọn tán bá ti gba territory àwọn tó jẹ́ pé àwọn náà làwọn bá ní peace deal kò sọ pé iléeṣẹ́ ológun Nàìjíríà o báwọn yẹn làwọn máa fi ṣe olùṣọ́ àgùntàn àwọn tí swap òfin nílé wọlé n ò gbọ́ rí ẹ̀yìn èèyàn mi àti ń gbọ́rọ̀ lẹ́nu Gumi tá à ń pè lẹ́gọ̀ ṣògo fẹnu ọ̀ra tó yìí ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu Gumi ká tó wá lọ sọ́dọ̀ Prophet Elbuba tó dá lóhùn ọmọ náà láàrán síná wèrè la fi ń wo wèrè. If you have the bandits on your side, I'm telling you, Lakara will not have a footstep in Nigeria. Oh, okay, so the bandits will now, attack them instead. And then definitely, because even the bandits, they have area of control. This one doesn't encroach on this area, and this one doesn't encroach in the area. So when you make peace with bandits, they will protect for you the forest you are talking about. All right, Sheikh. And they prevent others kidnap, and then gradually and slowly, gradually educate them and civilize them. It's a simple way out. Thank you very much, Sheikh. You need to spend money. I give you an example with Sheikh Gumi. Sheikh Gumi, I met with him some time ago, but when he started parleying with the bandits, you could listen to what he has been saying. You know, these are people that have killed tens of thousands of people, and you are telling me to negotiate with them. You know, these are people that are coming, you go to them, they come to you, and you tell me that the security agents cannot deal with them. He's one of the people that if the government picks him up and they really want to deal with this matter, I'm telling you, in less than 1 week, Nigerian government will deal with this matter. ṣé ẹ ti gbọ́ ẹ lè mọ̀ pẹ̀lú ọ̀rọ̀ ẹnu rẹ̀ wípé Fúlàní ni o kan lára àwọn Kristẹni Fúlàní ni ó sì mọ kànjọ abẹ́ ń kò fún wọn. Mo ti ẹ̀ gbọ́ wọn ní wọ́n ń lé ẹ̀mí tiẹ̀ náà kiri mo léèyàn ó lè so tọrọ bẹ́ẹ̀ kan mọ́ lé kiri ẹjẹ́ wá kó ń bẹ́ o ẹjẹ́ á dé orí fọ́nrán kan ọ̀dọ̀ Arise TV lèmi ti rí ṣùgbọ́n n ò mọ̀ káwọn èèyàn náà ti pín kiri o. Mo ti ẹ̀ kọ́kọ́ fojú fò ní nígbà tí mo gbọ́ tán kọrin ọ̀yọ́ mandate ọ̀yọ́ máa mo náà tún ti bẹ̀rẹ̀ wọ́n tún ti ń péjọ wọ́n máa pàtẹ́wọ́ ọ̀sọ́nu àṣé àwọn adájọ́ yín ni wọ́n láàrẹ Tinubu náà gbà lálejò wípé ẹ wá sọ̀rọ̀ láàrin àwọn ẹgbẹ́ àwọn adájọ́ wọ́n ní olórí adájọ́ Nàìjíríà náà wà ń bẹ mo ní ṣe ìyá wa kékeré ẹkùn wọ́n ní ìyá yín kékeré ẹkùn mo ní àpèmọ́ rẹ nílà àpè tèmídìrí ẹjẹ́ kó wọn pọ̀ mọ́mọ́ lọ́rọ̀ kan wọ́n ní ààrẹ Tinubu sọ̀rọ̀ tán náà adájọ́ yín bá dìde náà bá ń kọrin ọ̀yọ́ mandate fún wọn náà bá nàró mo ní. ṣùgbọ́n ó ti fẹ́ dàríyànjiyàn láàrin ọmọ Nàìjíríà o àwọn lọ́ọ̀yà náà ti àwọn adájọ́ jàre àwọn náà ti sọ̀rọ̀ wọn láláwọn ò kọrin kàn dìde fáàrẹ olódòdó ni àwọn ọmọ gbàtàn fẹ́ play orin ni mo ní ṣe bẹ́ẹ̀ ilẹ̀ invite àlejò ta ló ṣe DJ tẹ ní kó bàbá yín play ibo ló ti rí orin ọ̀yọ́ mandate tó ń play nínú kínní. Àtìkù náà sọ̀rọ̀ ọmọ Nàìjíríà fọhùn àkọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu Rufai and Co tá a bá ti gbọ́rọ̀ tán lẹ́nu ààrẹ olódòdó ká tó wá sọ̀rọ̀ lé lórí. God bless the Nigerian judiciary, and may God bless the Federal Republic of Nigeria. God bless you all. This video has since gone viral on social media, with Nigerians questioning why judges, who are meant to be the ultimate arbiters of justice without fear or favor, will be seen publicly associated with a partisan song of allegiance. Critics argue that the optics are damaging, especially at a time when election petitions and politically sensitive cases regularly come before Nigerian courts. Civil society groups say such displays, intentional or not, undermine public confidence in judicial impartiality. I'll take one tweet before we close with you guys. Ó ra ìyẹn mọ́ tẹ́ẹ̀kì tweet yín àwọn ń padà bọ̀ lọ́dọ̀ Rufai àtàwọn akẹgbẹ́ yín. Ẹ jẹ́ ká náà sọ̀rọ̀ lé lórí. Àtìkù náà sọ̀rọ̀ ó ní nǹkan àtijú ní ó wà disgraceful irresponsible. Àtìkù ló sọ bẹ́ẹ̀ pé kí àwọn adájọ́ tí àwọn rò wípé ọ̀dọ̀ wọn làwọn ó ti rí justice wọ́n bá fìyà jẹ aráàlú tàbí mẹ̀kúnnù pé àwọn náà wá ń kọrin ọ̀yọ́ mandate pé the best tó yẹ kán kọ́ mẹ́yẹn kò ju orin Arise kí wọ́n kọ́ Arise kọ́ bá dúró orin anthem Nàìjíríà wọ́n lè ń tó yẹ kán kọ́ mẹ́ nìyẹn
ẹ ti wá ti da ikọ̀ your mandate pé n tẹ́ ń sọ fún ọmọ Nàìjíríà náà ni wípé ìgbà òjò ìgbà ẹ̀rùn ó ti ààrẹ olódòdó lẹ ṣe ilé ìlágbára Nàìjíríà impunity ti wá ní agbára o gbogbo àwọn tó jẹ́ stakeholder gbogbo àwọn tá à ń wò tó yẹ kí wọ́n dìde lòdì sí àwọn nǹkan báyìí wọ́n náà ń fọwọ́ kún ó ní agbára o bó o ní Trump ò ṣe wá ní pé yìí ní disgrace nation ṣé kò jọ ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu Rufai àtàwọn èèyàn rẹ̀. You know the National Assembly is already rubber stamp. You can just take it to them like it took the former National Assembly to change, and then just change the attempt to your mandate, Bola, for the next 4 years or how many years it's going to spend there, so that we just know that it's the national anthem already. They can also make it the national song. This national anthem, if you give it to the National Assembly, they will do it. You know they are rubber stamp. Yeah. Did you know that it changed National Assembly in less than 2 days or thereabout? Right. So let's just say that, you know, this that on your mandate you shall stand that was played at the judges' conference was following a very powerful speech by the president himself, who had said that we must not turn the justice system to a sanctuary of conspiracy. He spoke very loudly about the fact that the Nigerian judicial system is said to be compromised or perceived to not be independent or that is quite corrupt. And so to see this happen just immediately after giving that powerful charge is quite an irony, and it's quite, you know, it's unfortunate at the very least. Yes, you might say that, some people are not aware of it, but I believe that they should have come out very strongly against that, because that's not the national anthem of the country. The president walking out, usually you would sing the national anthem on his arrival and his exit from a formal event. So that ought to have been played, as opposed to this level of sycophancy we see. What is this? That's why we don't have truth in our system. People are not willing to tell the truth or stand up, and we make laws like this where you say that people who criticize the president will be punished, or they must wear ashrabi that is the president. Well, I want to believe that image of judges singing on your mandate we shall stand is not AI generated. Because if it is not AI generated, it is scandalous, it is shocking, it is embarrassing, it is unacceptable. Because judges, as we said yesterday, are expected to be above board. They are supposed by their code of conduct to be impartial. They are not expected to jump into the arena. And then the president says, the judiciary should not become a sanctuary for compromise. That's the word he used. And right before his presence, some judges stood up and they started saying, on your mandate we shall stand. No. On your mandate on your mandate. Àyà àbí wọn náà ń kọ your mandate. Àyà ní on my mandate ni ó ní orí mandate ọ̀gá òun ló ń dúró sí. Bọ́n ṣe ń fira wọn pa wẹ̀ẹ́dẹ̀. Àwa ní rẹ́rìn, rẹ́rìn. Wọ́n ń pa àwọn èèyàn lábẹ́ ìṣèjọba wọn o. Àgbọ̀n kankan lẹ́nu àwọn adájọ́ yìí o, gúrùpù wọn, ẹgbẹ́ wọn, àgbọ̀n kankan o pé àwọn tó ń pa ní kẹ́bì ẹ̀sẹ̀ ìdájọ́ o, ẹ wá ìdájọ́ gidi fún àgbọ̀n kankan. Wọ́n pààyàn ní Kwara, àgbọ̀n kankan. Ẹ wá ń kọrin your mandate, ẹ wá jáde, ẹ wá ní iṣẹ́ yín lẹ kọ́, wọ́n play ẹ̀ ní iṣẹ́ yín lẹ kọ́, imagine ẹ mọ̀ sí. Àbẹ́yàn kan ló kàn wà láti ta ló kọ́ ló play ẹ̀. Lè ní agbára Nàìjíríà o. Ẹgbẹ́ ọ̀sán lẹ́skíùs àyàrán lẹ́skíùs ọ̀gá mi pé wọ́n ti ẹ̀ play ẹ̀ wọ́n dìde sásìkò náà tó sì jẹ́ pé ààrẹ Tinubu ṣe give one powerful message ni wípé ẹ dúró ti rí pẹ̀lú justice, ẹ má ṣe àbòsí pẹ̀lú ẹjọ́ tẹ́ bá ń dá. Wọ́n ní ṣé kí wàá ṣàbòsí rẹ̀. Àyà ni wọ́n sì mọ̀ọ́mọ̀ ṣe ní ọ̀gá mi, wọ́n ti mọ̀ wípé àwọn ó sẹ̀yìn lóòótọ́, ṣùgbọ́n bí ó bá fi tátẹ́gùn bá fi fẹ́ sílẹ̀ pé ẹ ti mọ́kàn kó ń bẹ́ ẹ ti gbójú pé ṣùgbọ́n àwọn ó ti tẹ́ olódó rẹ̀ tán fẹ́ tẹ́ lọ́rùn, àwọn ó ti tẹ́ lọ́rùn, mo ló máa ga o. Ayájá tẹ̀ wájú kà á síwájú. Ó dá ẹjá dé ọ̀dọ̀ arákùnrin kan tó sí mi níyè, ó sì mi àtàyà níyè wípé ẹ wá wo àwọn Haúsá alábòsí nígbà tí nǹkan ń ṣẹlẹ̀ ní Gaza, tó ń ṣẹlẹ̀ pẹ̀lú Palestine, tó ń ṣẹlẹ̀ pẹ̀lú àwọn wo tún ni tán ń lo flag wọn wípé Iran, pé gbogbo alárí o, wọ́n ń pààyàn ní Gaza, wọ́n ń lo Iran, wọ́n ń lo flag ilẹ̀ Haúsá, wọ́n ṣe wọ́de. Ṣùgbọ́n bó ṣe wá pa àwọn Haúsá tó lẹ́yìn ìgbà tí àwọn Kìrìsìtẹ́nì pariwo pé wọ́n ń pa wọn, ṣùgbọ́n àwọn Haúsá wá jáde, wọ́n náà ń pa àwọn náà, wọ́n ń pa àwọn Mùsùlùmí náà. Ǹjẹ́ rọ́jọ́ tán Mùsùlùmí tàbí àwọn tí ń gbé flag Iran, Palestine jáde tó fi dé Ìwó, mufti àtàwọn ajá rẹ̀ àti ọba àlú wọn náà gbé jáde tán ṣèwọ́de tán ní ẹ̀yìn Palestine náà wà. Ǹjẹ́ bọ́n ṣe wá ń pa àwọn Haúsá tó tán pa àwọn Mùsùlùmí tó Nàìjíríà táwọn náà ń claim ní ìsìn, ǹjẹ́ ti rí bí tán ti ṣèwọ́de rí? Ǹjẹ́ ńlẹ̀ Haúsá tàbí ńlẹ̀ Yorùbá tán ti gbé flag Nàìjíríà, ǹjẹ́ ti rí rí tán ṣẹ̀ wá ń claim pọ̀ ń pa àwọn ní ìsìn? Arákùnrin tú àṣírí àbòsí wọn. Muslims are very expressive people. At the wake of the Donald Trump's intervention and threats, they protested in the north. Now, the Israel-Hamas war, they protested in the north.
The Ukraine-Russia war, they protested in the north. How come those ones that does not concern them directly, they are ready to lend their voices, but the one that affects them, I've not heard a single word, no protest. If this banditry is also affecting moderate Muslims, why are they not protesting? Why are we not hearing anything? Why are they not also advocating or speaking out that there is a genocide against them, that their mosques are being burnt? ẹ rí wípé ọ̀rọ̀ tí Ọ̀gbẹ́ni sọ ó sì wá ń yé gan ni yóò sì dáa fún mufti rèé o kì í ṣe kan kì í ṣe méjì náà jáde báyìí tán ṣèwọ́de ò tán gbé fúláàgì kìnìún dání wọ́n tún dáṣọ sí wọ́n ṣe tíṣẹ̀tì o kì í ṣe kan kì í ṣe méjì kì í ṣe mẹ́ta o àti ìrí wọn kàn jáde kàn ṣèwọ́de wípé wọ́n ń pa àwọn rí tàbí ń pa àwọn mùsùlùmí ilẹ̀ Haúsá ẹ tún wá ra àwọn èèyàn tó jáde tán ni wọ́n ń pa àwọn o inú wa ń bí yín ẹ̀ ń ṣẹ̀tanú ó hàn gbangba páwọn aráabí gan-an ni Sátánì Nàìjíríà ó hàn gbangba ẹ wo ohun tí gómìnà sọ nù program ká tó dé ibi tá a dé àfẹ́ pẹ́jù náà Abala Sanawole ó yá ẹ jẹ́ ànìṣó ńlẹ̀ ní tó bá gbọ́n ni ó gbọ́n ẹni tí ìbá rántí nǹkan náà lè fi ọ̀rọ̀ Nàìjíríà dà lágbónú ẹ wo Palestine ni o kò sí tó kàn wọ́n pẹ̀lú Palestine o lọ́n bó ṣe jìnnà tó nínú Palestine sí Nàìjíríà ẹ jẹ́ àfi ti mufti ẹlẹ́nu rírùn yìí oníbẹ̀lẹ́nu ẹ jẹ́ àfi ṣe example wọ́n tiẹ̀ ní wọ́n fi jóye mufti nínú Palestine sí Nàìjíríà àti ilẹ̀ Haúsá tán ti ń claim ní ìsìn wípé wọ́n ń pa mùsùlùmí náà sí Nàìjíríà èwo ló jìnnà jù ẹni Palestine ó ṣe wá jẹ́ tanà tí ṣé ìtanà tí máa kẹsàn-án ròde ni ṣé bí lé náà ti kẹsàn-án ròde kí ló wá jẹ́ pé láti jọ ìyá àríbì kankan tán ti kẹsàn-án ròde àárí protest kankan tàbí rally kankan tán ṣe lòdì sí pé wọ́n ń jó mosque àwọn àfìgbà tí Kristẹni wá jáde wípé wọ́n ń pa àwọn náṣẹ́ ìwà ń tutọ́ sókè àwọn ẹlẹ́nu rírùn àwọn oníbọ́dí odò àwọn onímọ́tò odò wọ́n ṣe wà ń pariwo ṣé àrí pàbò sí pọ̀ lórí ọ̀rọ̀ àwọn arábí tí Kristẹni ò bá pariwo ní ìsìn ó dá ẹ fẹ́ ẹ ní wọ́n ṣe protest ẹ bá ń wá jáde kẹ́ ẹ fi ránṣẹ́ sí a ibi tán ti ṣe protest pé wọ́n ń pa mùsùlùmí kó tó di pé Kristẹni sọ̀rọ̀ ni o tán ti gbèjà ara wọn ó yá ẹ bá wá ta èmi ò sì rọ̀jọ́ tí Palestine tán dá sọ̀rọ̀ wọn tán dá sọ̀rọ̀ Nàìjíríà rí túmọ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ àní kò gbọ́ mùsùlùmí pọ̀ àní mo mọ àwọn àfáà kan tán dá lórí ẹ̀rọ ayélujára àti eléyìí tí mo mọ̀ lójúkorojú ẹ bá ń tẹ̀sí ẹja gbọ́rọ̀ lẹ́nu kan náà àwọn àfáà tó yeye. bá a ṣe mọ̀ mú àánú àmọ́ fi ṣe word and opposite ni àwọn tí yóò dá bá a bá sọ̀rọ̀ wọn àmọ́ máwọn tó dáa náà wà kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ò fi ọ̀rọ̀ mùsùlùmí àfi ṣàbòsí. ibi ẹtí ń kíjìmọ̀ yìí ni mo kọ́ ra ládùúgbò yìí ọdún tí ó tẹ̀lé táwọn afẹ́ dá skúlẹ̀ pásítọ̀ ọ̀rẹ́ mi tó wà ń bí lọ́ta bí fún mi pásítọ̀ òun ló ní sọ́ọ̀sì ń bì òun ló ní àkọ́yẹ́ kí sùkúù yín jẹ́lẹ́ ẹ̀sìn sùkúù yín sí àyín kí n ta fún yín ẹ̀yin àfa àlekè ẹ̀rí pé mímì rẹ̀ bá jáde tá a dúró tá sọ̀rọ̀ ní ń ṣe pásítọ̀ rẹ̀ mẹ́rin ṣe mọ́mú yá yìí ìjà kan ò ṣe kíni ńjọ́ mo ṣèyàwó ọmọ mi lọ́lé ọkọ òun náà múra wọ́n gbé báyìí ọwọ́ ọkùnrin rẹ̀ àjọjò kó lè ní gbogbo àwọn ọmọ rẹ̀ náà dádì wọn ń pè mí èmi rẹ̀ oníjà kankan láti jọ́ tó fi doni gbogbo àwọn kẹsàn-án àdúgbò yìí kò sí lèmi wọn jà nù abẹ́ gbórí ẹ̀yin tẹ́ bẹ́ẹ̀ bí ẹ gbórí àfi tẹ́ bá tó tó ní ẹ wá páàkì mọ́tò yín sí àyín pé ẹ̀yin tẹ́ wá jí mọ́tò ẹ̀ wá ẹ páàkì síbi ẹ páàkì síbi ṣé dárú nàyìn lẹ́wà ẹ páàkì síbi ṣé dárú nàyìn lẹ́wà ẹ páàkì síbi bí ilẹ̀ Yorùbá sì ti rí nu àbí mo gbọ́dọ̀ ni bọ́ ọba tó ẹbí ẹ̀ dáadáa kírísítẹ́nì kọ́ bẹ́ẹ̀ ẹ bá sàwádà wá láti lọrin ẹbí wo lẹ́tùlẹ̀ Yorùbá yìí tí bá wọn bá dé àbúrò yára oníjẹ́ kírísítẹ́ tí wọ́n sì ń sẹ́bí ìjáwó kẹrẹ àwọn jà. ẹ rí i pé ọ̀rọ̀ gidi lẹ́gbọ́n lẹ́nu bàbá ìṣùgbẹ́já wa lọ sí ọ̀dọ̀ àwọn oníjàgídíjàgàn ọ̀pọ̀lọpọ̀ wọn náà péjọ sí Ìbàdàn Musa ń wò náà wípé ní tó mú Sultan lọ sí wò wọ́n ló yà ń bàdàn náà mò ń wò pé nǹkan kan náà wàá ṣe kì í mọ̀ sóò nìkan Gumi Sultan àtàwọn bíi wọn nílẹ̀ Yorùbá wọn kóra wọn jọpọ̀ wọn láwọn ń ṣèpàdé ọ̀run mú ní kí ni ìpàdé wọn dálé lórí wọn ni lórí bí wọ́n ṣe ń ba mùsùlùmí lórúkọ jẹ́ mo ní wọ́n ṣèpàdé lórí bí wọ́n ṣe ń pa mùsùlùmí síbọn náà ń pa mùsùlùmí náà ìpàdé yẹn kọ́ náà wá ṣe ìpàdé pé wọ́n ń ba mùsùlùmí lórúkọ jẹ́ náà wá ṣe ń bàdàn bẹ́ẹ̀ náà mo gbọ́ tán ní Olúbàdàn tuntun náà sọ̀rọ̀ náà yin Sultan 9-10 wọ́n ní ó ní faradà ó kọ́ àwọn èèyàn jọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn dáadáa àṣekúrú kẹrẹ wọn rèé lolúwo náà ló fi the 10th anniversary ẹ̀ sígbà kan náà ẹ wo bẹ́ẹ̀ bá wora yín ràn nǹkan ó ṣe ilẹ̀ Yorùbá torí bí Trump ṣe ń pariwo tó
tán ti mọ̀ pé kìrìsìtẹ́nì lólùgbèjà náà ń ṣe kùrùkẹrẹ náà ń lọ. Gumi lẹ́ ń wò yìí, Gumi ti wà ní Nàìjíríà, kì í sì ṣe Nàìjíríà nìkan ló wà báyìí, ilẹ̀ Yorùbá ló wà. Bá a ṣe ń gbọ́ gan wọn níbẹ̀ ni ó sùnmọ́ jù lálẹ́ yìí. Ó wà nílẹ̀ Yorùbá. Sultan náà wà ń bẹ gbogbo wọn pátápátá. Sultan yà lọ́dọ̀ Olúbàdàn, tẹ́ ẹ bá gbọ́n tọ́jọ́ discourse, èmi tí ẹ̀rọ pọ̀ ń lò ní University of Ibadan ni mo detect nǹkan kan lé ní ẹgbẹ́ ọ̀nà àkójọpọ̀ ròyìn ẹ̀yin ọmọ Ìbàdàn, a ní ìdí yín o, a ní ìdí yín gidi gan. Mi ò mọ̀ pé ọwọ́ tí bàbá Olúbàdàn yọ̀ rẹ̀ o, mùsùlùmí náà lóòótọ́, ṣùgbọ́n àyà ló wá rán mi létí ṣé mo mọ̀ pé olóṣèlú náà òní ó mọ̀ ga o. Àwọn mùsùlùmí kóra jọpọ̀ wọn náà ń bọ̀n ló kọjẹ́, tá ń bọ̀n ló kọjẹ́, kúrúkẹ́rẹ́ ilẹ̀ Yorùbá àti àwọn Fúlàní yóò máa lẹ́yìn o. Ṣé ká gbọ́ díẹ̀ ń bẹ̀, torí wọ́n mẹ́nu bà ti eléyìí tó ṣẹlẹ̀ l'Ógbómọ̀ṣọ́ náà, wọ́n fẹ́ dìtẹ̀ mọ́ ọba Ògbómọ̀ṣọ́ kó tètè ya lọ múra dáadáa, kó dúró dáadáa ni wọ́n fẹ́ dìtẹ̀ mọ́ lórí èèyàn kan tó yọ kúrò ń pò tó fẹ́ fẹ́ lòmíì sí. Ẹ jẹ́ á gbọ́ díẹ̀ nù ìsọkúsọ tán náà péjọ sọ. Down without telling you what is raging because we want them. The man said that again. I started removing the man of the much. I want to tell you, without any fear of being contradicted, that if anybody supports what rubbish is doing, the man of God is not part of it. It was not at that meeting, according to me. And where was the chief of the man of God? I got Baba was not at that meeting because he was hosting the Sultan behind him. And as the chairman of the Muslim community, I want to tell you that no man can remove the imam of the mosque. What is trying to do is pure rubbish. Kódà ká má bàa pẹ́jù Abala Lerefe náà lẹ́tí gbọ́n yẹn bá ń dá sí o nínú abala comment section lẹ́yìn olólùfẹ́ wa. Nǹkan ń ṣe wọ́n náà ń pa wọn náà. Kìrìsìtẹ́nì sọ̀rọ̀, wọ́n ń tako kìrìsìtẹ́nì, wọ́n jáde ṣèwọ́de, wọ́n wẹ́ni tí ó gbèjà wọn. Kìrìsìtẹ́nì wẹ́ni tí ó gbèjà tiẹ̀ síwájú, àwọn wẹ́ni tí ó gbèjà wọn. Àwọn ń ṣe meeting ìpàdé ọ̀ràn pé wọ́n ń bà wọn lórúkọ jẹ́. Ta ló bà yín lórúkọ jẹ́? Wọ́n ń ba, tá a bá tiẹ̀ sọ pé wọ́n ń ba àwọn Boko Haram lórúkọ jẹ́, ṣé ẹ̀ ń gbèjà àwọn Boko Haram ni àbí kí ni eléyìí? Ilé ìlọ lábẹ́ òrùlé yín ní ilẹ̀ Yorùbá ẹ̀ mọ̀ ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ jáde airport eléyìí láfi káàdì Abala Lerefe ńlẹ̀. Ẹ bá ń dá ẹjọ́ yìí, arákùnrin tẹ́ ń wò yìí, wọ́n ní ó bùkún flight ni, ó sì ti gba pass ẹ̀, ìyẹn boarding pass wọ́n ti múlé lọ́wọ́, wọ́n ní ló bá jáde ló bá rí ìkírun bí ó fi dé plane ti lọ ẹ̀nà bá dìjà ló bá bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́ ní airport, ló bá bẹ̀rẹ̀ sí bà nǹkan jẹ́. Làwọn olùgbèjà rẹ̀ náà bá kún sórí ẹ̀rọ ayélujára, wọ́n ní Ọlọ́run ló yọ kó mọ̀ wulẹ̀ bà nǹkan jẹ́, bóyá Allah fẹ́ save ẹ ní òní. Ẹ gbọ́, ẹ bá ń dá sí. tó o bá fẹ́ ṣe bẹ́ẹ̀ omi ló máa lò ó. If you want cook soup na water you go use. Ó ti ṣú ọ̀jù torí bá gbóná omi lẹ̀rọ rẹ̀ o. Tú. If your head hot na water go cool am. Tí bọ́mọ bá ń dàgbà omi ló máa lò ó. If your child dey grow na water you go use. Terere. If water kill your child, na water you go use. Do. Bómi bá pamọ́ ẹ o, omi náà ló máa lò ó. Orin là ń kọ omi ò ní pamọ́ wa. Kò sóhun tó lè ṣe kó má lómi o. Kò possible. Kò sóhun tó lè ṣe kó má lómi o. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. If you fight unless you want die water. You no get enemy. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. Omi ò lọ́ọ̀ta water. You no get enemy. Ẹ̀la orin ẹ̀ yàtọ̀ sí pé àwọn òótọ́ ọ̀rọ̀ òdodo ọ̀rọ̀ òtítọ́ ọ̀rọ̀ pọ̀ ń bẹ. Àwọn ọmọ sojú abẹ́ kòkò rán èèyàn tiẹ̀ pẹ̀lú orin rẹ̀ ó fi ń ṣe activism. Bẹ́ẹ̀ náà ni fún àwa olórin tó rẹ̀ ti sọ mí lórin báyìí.
oríṣiríṣi a máa fi ṣe training ohun ẹ̀ orin rẹ̀ a máa fi ṣe training tó máa go from one pitch to another pitch tó máa change note tó máa skip note tó máa someone skip note ó dé orin mo fi kí yín káàbọ̀ ẹni kí ló bórin Fẹládé first of all orin legend wà ní ẹlẹ́ẹ̀kejì kò sí ní tá a lè ṣe lóòótọ́ mo wo orin yẹn ń dún lágbárí mi mo ní àyà wa ń bi mí pé ọ̀gá mi kí lẹ lè ṣe láìsọ mi lóòótọ́ ẹ jẹun ẹ mú mi ẹ fẹ́ rè tábà ẹ lò mí àbí tíṣù lẹ́yìn lò kò sí ní tẹ́fẹ́ dáná ẹ lò mí láìsọ mi nǹkan ò bá ti bàjẹ́ láìsọ mi sílé ayé gan lè mú ní àyà òòràn tí ni pé bíbélì ti wá sọ wípé Ọlọ́run gbé ilé ayé kalẹ̀ sórí omi ó láwọn onímọ̀ sáyẹ́ǹsì náà sọ bẹ́ẹ̀ pórí omi ní gbogbo ilé ayé wà mú ní ẹ̀hẹ́ omi ló sọ̀rọ̀ ń di ayé omi gan ló mékọ̀pù lájà percent gbogbo lẹ̀ ilé ayé inú omi gan nílẹ̀ ti jáde ó láwọn èèyàn nǹkan ọ̀gá mi ẹ̀ ń gbé mi rìn jìnnà mo ní já mi sí kà síwájú mọ́ọ̀mí òye ní àwọn ọ̀rẹ́ alújẹsàdà kà síwájú ó ní 50 to 75% àwa èèyàn mo ti fi kí ní sẹ́nu mi ó tó ti ń funfun mo ti lo lip gloss àbí kó wá máa dán mọ́ránmọ́rán ní báyìí ó ní 50 to 75% according to our age ni o ọmọdé ò rí bẹ́ẹ̀ o ó ní tá a bá ti ń dàgbà 50 to 75% olómìnira mo ní ṣe lóòótọ́ bẹ́ẹ̀ ni ó lè ṣe bẹ́ẹ̀ ti sọ́rí lórí ètò ẹ̀ mọ̀ sí bí alábòsínú òmìnira mo ní sọmọ omi wà gbogbo wa olóhùn ìsọmọ omi tó ń wo ohun ìṣèmọ ní ọmọ omi gbogbo everybody ẹ̀sìn ni ò jẹ́ ká mọ̀ what is what lóòótọ́ ọ̀tọ̀ làwọn tó ń bọ omi ọ̀tọ̀ ní àwọn iyemọja àwọn tán sìn tán bọ iyemọja kì í ṣe sísìn tán bọ ìyẹn wà spiritual ṣùgbọ́n tá a bá lọ just on scientific empirical formula ọmọ omi everybody Ọlọ́run ṣe rí the power of water Ọlọ́run dìídì fún ó fún ní agbára yẹn iná náà ní tiẹ̀ ṣe rí tẹ́ bá dọ́dọ̀ àwọn oní sáyẹ́ǹsì mọ́ oní spiritual tẹ́ bá ń ṣe lálàyé fún yín pàápàá jùlọ bẹ́ẹ̀ bá dọ́dọ̀ àwọn kan tán náà máa wo sẹ́tẹ̀yàn bá fẹ́ má rí Ọlọ́run ṣàánú wa ọkọ rẹ ni ìyàwó rẹ ni ẹ bára yín kalẹ̀ 90% bí ká ní 70% àwọn tán sọ bẹ́ẹ̀ fún wọn jọ wà pọ̀ mọ́ orí ọ̀fẹ́ ni kí ìgbéyàwó tó lè dúró bàbá Fákẹ́yẹ máa sọ fún wa ní sí ànẹ́sì nígbà náà wípé 20% nínú 100% ni kí ọmọ tọ́lé wòlíì lọ ẹ wò bó ṣe wá láàárọ̀ inú o a lè mọ́ra ìkíra wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn mi náà abẹ́ gbogbo kùndùsì gbogbo ọpẹ́ gbogbo òṣùbà fún Ọlọ́run tó ń bá wa ṣe ọ̀rọ̀ tí mò ń mẹ́nu ń bà lọ tó o bá fẹ́ fẹ́yàwó sórí gbogbo àwọn tọ́lé wòlíì à ń gbàdúrà sí à ń ṣe wọ́n ní 20% ni wọ́n ní 80% yòókù ó kù sọ́wọ́ rẹ àtìyàwó rẹ bẹ́ẹ̀ ṣe lò ó ẹ̀yin lẹ́ dìtàmì bóyá ìran tán rí sí yín bóyá ó máa wá sí ìmúṣẹ torí ẹ mọ̀ wá ara yín ìwọ wà máa jẹyọ ìwà ìsí ìfoníwàálẹ̀ wọ́n ní èéfín níwà bá adé mágolo yóò rù wọn ò mọ ìtọ́rọ̀ ìwà fún láàárọ̀ yìí ọ̀rọ̀ omi la bá débẹ̀ o nídìí èyí omi ń fẹ́ omi ní o omi fẹ́ omi sílé nígbà tá a bá jẹ́ 70% of water agbára omi náà sì rè kí agbára omi agbára náà agbára gbogbo ẹ̀ ṣùgbọ́n gbogbo agbára láyé àti lọ́run lọ́wọ́ Ọlọ́run ló wà ẹ káàbọ̀ sórí ètò Ìbàròyìn náà ní ibà gbé yín dẹ̀ mo gbé wọnú ẹ̀mí it's a critical thinking kì í ṣe spiritual it's a critical thinking Ìbàròyìn náà ní ibà critical thinking yín náà rèmi náà ní ibà ojoojúmọ́ là máa róye n ó tún fẹ́yàwó mi nù ìtumọ̀ rẹ̀ nù n ó tún fẹ́yàwó tuntun nù ìtumọ̀ rẹ̀ nù o bóyè bá ti dé àáfẹ́yàwó mi adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o bọ́lọ́n ṣe ń bá wa tó ṣùgbọ́n iná fẹjú tó there is fire on the mountain bàbá afẹ́lá àdúgbò yọ̀ọ́dà fún ìfúnrin yẹn ẹ̀yin lẹ́fi fún wa ní inspiration kọ́lọ̀mbà àfọ̀nkẹ́yìn is a great prophet táwọn èèyàn recognize there is fire on the mountain and nobody seems to be on the run there is fire on the mountain top no one is running àsálòkọ Nàìjíríà there is fire on the mountain àwọn olórí yín wọ́n sì ń wòran náà kì í sì ṣe pé wọ́n mọ̀ o ẹ gbàgbé o bẹ́ẹ̀ bá lọ ń ronú pé wọ́n mọ̀ àbí kíní ẹ kàn fi ìrònú Nàìjíríà ṣe ra yín léṣe ni o
èmi ti gbé ìrònú Nàìjíríà tipẹ́, mo ti gbé ilẹ̀ tipẹ́tipẹ́ torí mo ti rí òye, mo ti rí wípé Sunday Igboho ó jánà. Gbogbo àwọn tó ti bú tẹ́lẹ̀ ẹ́ rí pé gbogbo wọn náà ń padà báyìí. Gani sọ̀rọ̀ lánàá, ọ̀rọ̀ wọn dùn ó láàrin ẹjọ́ ẹ má jẹ́ ká fi pé torí pé àjọ sínú nítorí pé àjọ kọ́wọ̀rìn ẹ má àtáàkì wọn. Ọ̀rọ̀ tán sọ ó méjì sẹ́ náà ó ní kẹ́ mú wá nù ọ̀rọ̀ wọn, ṣùgbọ́n gbogbo wọn ti ń rí aláìsí ẹ̀ báyìí. 90% gbogbo ọ̀rọ̀ tí Gani sọ lánàá Yorùbá wọ́n ń sojú ayé, wọ́n ń ṣe ojú inú, Ọlọ́run ló nìyẹn lọ́wọ́. Ṣùgbọ́n gbogbo everybody ti rí aláìsí ẹ̀ wípé everybody ńlá ti dá dúró kó wà láàyè rẹ̀. Àwọn wá kán dá dúró ní Nàìjíríà, wọ́n wá restructure, wọ́n wá regional government, kan wá ká gbòmìnira ní tààràtààrà. Ó wà níkàáwọ́ Olódòdẹ bó bá ṣe ṣe sí ni. In fact, àyà sọ fún mi ó ní bí Olódòdẹ bá fẹ́ make history, the best history tó fẹ́ tayọ gbogbo àwọn olórí tó ti jẹ sẹ́yìn, ó ní kó jẹ́ the last president ńbẹ̀ ní Nàìjíríà. Kó wá mo ní sẹ́ fi ṣe the first president nínú Yorùbá nation, wọ́n láàjọ jíròrò rẹ̀. Ó bá jẹ́ ní tí ó jẹ́ ká ti ẹ̀kọ́ kó nú tí ó jẹ́ ká kó nú ìbáṣepọ̀ burúkú, márèèjì burúkú, bóyá tó ríran fún Nàìjíríà gbà náà tán lọ sọ àsopọ̀ ọ̀ràn, bóyá omi àti iná náà sopọ̀. Ọ̀rọ̀ márèèjì náà la fi bẹ̀rẹ̀, àtọ̀rọ̀ omi, agbára tọ́lọ́run fún gbogbo wọn. Wọ́n wá lọ́dọ̀ àwọn àfáà kan wá ní omi nìwọ, iná nìwọ, ìgbọ́dọ̀ fẹ́ra yóò torí omi máa sí kí ni máa paná ni, omi ní poró náà. Òjò wìrìwìrì àbójò wìtìwìtì ni òjò sálòjò ń jẹ́ ní poró ọ̀gbẹ́lẹ̀. Bọ́gbẹ̀lẹ̀ bá dé nígbà náà tọ̀ yẹ mú báyìí, ẹ mọ̀ kó kàtà sí àṣàn ìyá ẹmújà ayé àjùjàre. Tí mò ń gbìyànjú àti sọ náà ni wípé iná ti fẹjú tó ẹgbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lánàá. Gbogbo ilé ìtẹ́ bá pàdé inú Abala Lerefe, ó ti dàbí ẹ̀yìn tí kò ń fi sọ ayọjú lójú fèrèsé ni. Ẹjẹ́ àmọ́ wọnú àkórí ìròyìn kò sáàyè kíkìrà mọ́ torí ọ̀rọ̀ ìyànjú tá a fi wọlé yẹn àtúndà táìmù ní ta bá ń kíra wa àti kí Ọlọ́run. Mo ti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin èèyàn náà, ẹ̀kọ́ bá ń fòtélé ibà kéde fún Yorùbá nation káfàtà. Ẹ mọ́ wà gbàgbé òun hàn mi tó ní kí n mọ́ rántí sọ ilé pé bó o bá ti rẹ́ni tí ò rìn sàn pẹ̀lú rẹ̀, mọ́ fi òwe Yorùbá tó sọ wípé sàn láàrin ṣe o, ajé ní mo ní pẹ̀kọ̀rọ̀ ìwọ náà bá ṣe kí ni mọ́ rìn sí, ìwọ náà bá lo ìwà àyíníke tó bá gbé àyíní padà wà gbà. Wọ́n ní kò gbalé sí mọ́nà tán number 1 kó mọ́ bá gbalé sí mọ́ níyà. Mọ́ mi mo ti sọ ọ̀rọ̀ tẹ́ mọ́ fẹ́ gbọ́ ọ̀yà kò lè yẹ ẹ̀lẹ̀. Alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní ń tó fa mo kó mo rò mo mọ̀ pé ti rí fọ́nrán yìí, ṣùgbọ́n mo study fọ́nrán yìí, mo wà kíyèsí, mo tiẹ̀ ìbéèrè tó kọ́kọ́ jẹyọ lórí mi tó rátún fọ́nrán yìí lò gbogbo ibi tó wù kẹ́ ti rí. Mo mọ̀ wípé ìtara wípé wọ́n tún ti lọ àtáàkì àwọn èèyàn ní ṣọ́ọ̀ṣì náà ni gbogbo tá à ń sọ yìí náà ni, ṣùgbọ́n oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ń já lura wọn. Àwọn kan ní ó ṣe jẹ́gbà tí Trump sọ̀rọ̀ làwọn aráàbí wá ń yáná náà ń fẹ́ náà mọ́ náà wá ń àtáàkì ṣọ́ọ̀ṣì ní eruku ní Kwara àbí eruku sí ni, ẹ má bínú gbogbo àmì tí n bá fi lé ẹ bá ń dà bẹ́ẹ̀. Àwọn kan tún ní bóyá náà tún ní kán lè mú ọ̀rọ̀ wọn ṣẹ kí gbogbo ayé lè rí pé lóòótọ́ ni bóyá náà wà ń di ẹ̀mú ní tó bá wù yín kẹsọ̀ tí wá ní pé tó dá mi lójú gbàǹgbàǹgbà ni pé opportunity Nàìjíríà gbọ́dọ̀ lùsẹ̀ Ọlọ́run sì ti ṣe tán láti gba Nàìjíríà. Àwọn tó sì fẹ́ lò náà nù wọ́n sàn náà dáná rọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ kọ́lọ́run wá lóhùn kan wá pa náà wọn ó ti tà kó. Gani náà sì sọ lánàá wọn náà promise yín pàm gbé military base bọ̀, ipa yín ò ká, politics lẹ́ fi gbogbo àwọn èèyàn ṣe, èèyàn sì ń kú all the time. Ṣé kò wá ṣe é rí ẹ̀rù títí ń báyìí náà pé t'Amẹ́ríkà bá wá pé ọ̀rọ̀ rí propaganda táwọn mùsùlùmí àwọn oníjìádìsì tán push. Èmi ò tiẹ̀ mọ̀ wípé Sultan tún lọ Ìbàdàn, èmi ò mọ̀ tẹ́ bá rí gbogbo ọ̀rọ̀ tó sọ. Ṣé Sultan lọ ní University of Ìbàdàn ni? Ó yà lẹ́nu o, ìròyìn bọ́ mbẹ́ lónìí wọn lórí kí Olúbàdàn sílé. Olúbàdàn náà sì sọ wọ́n ní is a spiritual figure, is a religious figure, pé kó lè dá náà ni is a detribalized tribalism. Wọ́n ṣàṣe epo mo ní bàbá Olúbàdàn gbogbo èèyàn àgbàlagbà èyí diplomacy tẹ́ ẹ̀ máa play fún wa sẹ́yìn náà tó ti bẹ̀rẹ̀ rẹ̀ nù. Wọ́n ní ṣé mo ti gbàgbé pé politician ni bàbá ni mo lóòótọ́ wọn ni lónà wá ń sọ̀rọ̀ bí ẹni pé
dá University of Ibadan lẹ̀ ó ń dúpẹ́ lọ́wọ́ àwọn ará Ìbàdàn tán fáwọn ńlẹ̀ fún University of Ibadan. Mi ò tí ì gẹ́tì news yìí o, bóyá tá a bá jọ fojú wò ojú sùnùkùn bóyá yóò yé mi náà, torí ojú tí ò sùnùkùn ni mo fi wò ó múnú bí mi mo ṣe rí. Àyà lọ́dọ̀ tiẹ̀ náà, ṣùgbọ́n ti Kwara yẹn tá a mẹ́nu bà mo wá wò báyà ní bóyá ṣọ́ọ̀ṣì tó sì ti ṣẹlẹ̀ bóyá wọ́n ti pariwo orú kíní ilé tí wọ́n rí tọ́pọ̀lọpọ̀ wọ́n ti sọ pé kò sí tí ó ṣẹlẹ̀ lórúkọ Jésù, kò sí tí ó ṣẹlẹ̀. Ọ̀rọ̀ yìí ti kọjá pé ẹ̀kàn fẹ̀sìn ṣe, ọ̀tọ̀láyé àdúrà, ọ̀tọ̀láyé kéèyàn take action. Torí ẹ̀ la ṣe ń pariwo fún àwọn olórí ẹ̀sìn níbi tó dádé dúró yìí ní ìsìn ní kòríta tó dé Nàìjíríà yìí. Bàbá Adébóyè mọ́ ti sọ̀rọ̀, bàbá ẹ mọ́ sọ̀rọ̀ nínú preaching, ẹ mọ́ fi preaching sọ̀rọ̀. Ẹ̀yin náà ti sọ pé tẹ́ bá sọ̀rọ̀ nínú preaching àwọn ọmọ yín lẹ̀ ń bá wí, ọmọ yín làwa náà, bàbá ọmọ yín làwa náà. So nídìí èyí ẹ wá sọ̀rọ̀ sórí ọ̀rọ̀ yìí. Aṣímọlọ́wọ́ sọ̀rọ̀ lánàá, ẹ̀yin náà ẹ wá sọ̀rọ̀, kò sẹ́ni tí ó mú yín. Ó sì ṣe àti rí pé àárín yín gan dùn mọ́, kò dàn mọ́rán pẹ̀lú àwọn olórí gan bá ṣe ń wo yìí. So ẹ fi opportunity yẹn sọ̀rọ̀, à ń bọ̀ ń bẹ́ o, àmú yín dé Kwara. Ta ló kámẹ́rà kìíní yẹn? Kámẹ́rà yẹn dúró báyìí tán fi parí iṣẹ́ wọn ni. Kárákùnrin kan tó wá yọ kámẹ́rà yẹn arójú ẹ̀ ń bẹ́ kékeré, àwa rẹ́jẹ̀ ńlẹ̀, wọ́n pa èèyàn méjì, àwọn kan lé èèyàn mẹ́ta náà pa. Ṣùgbọ́n ìkìlọ̀ yìí ṣé ò tí ì tó? Gani sì sẹnubó tó lánàá bí ẹni tí ń ríran pé intelligence wà pé wọ́n ti fẹ́ wá àtàkì South West, nítàn fi lè ṣèyẹn tán mú jẹ. Àríbi tán ní èèyàn kan ti ń sọ pé wọ́n lé wọ́n dẹ́bùrú wọn àwọn sójà, bóò náà ṣe wá tún escape máwọn sójà lọ́wọ́. Wọ́n ní tírélà kan náà lọ hijack tó fẹ́ gbé wọn padà, wọ́n mìn pé wọ́n sáré migrate wá ní wọ́n fẹ́ sáré migrate padà. Ibo náà gbà wọlé sáwọn tírélà yìí gan-an. Yorùbá sùn kó rẹ̀ já kó ń bẹ̀. Irú eléyìí tó tún jọ àyà lọ́dọ̀ agbẹnusọ ààrẹ, alábàáṣiṣẹ́pọ̀ wọn, àwọn akígbémọ́rù wọn, àwọn sàbí Aso Rock, níbi tí Bọ̀dà Báyọ̀ ti dá olórí ẹgbẹ́ PDP tuntun lóhùn. Wọ́n ní is a treasonable offence tó fi ń nagun tó ń pe Trump níbi tí president wà, pé kó yá rè yí orúkọ Trump yẹn kó tún fídíò míì ṣe, kó pe ààrẹ olódódẹ wá ràn wá lọ́wọ́. Mi ò mọ̀ bá tún mọ́ rí múvì kọ́mẹ́dì wò nínú gbogbo bó ṣe síríọ́sì. Múvì táwọn wò síríọ́sì wọ́n tún fi kọ́mẹ́dì kún. Láwọn èèyàn bá wọn wá túwìtì wọn jáde ibi tí olódódẹ náà ti gbé kinní jáde tó ti ń sọ fún USA nígbà náà lábẹ́ ìṣèjọba Jonathan pé ẹ wá ràn àwọn lọ́wọ́, ẹ wá gbà wọn o, kán tó bá democracy, àwọn jagun democracy ni o, kán tó bá jẹ́ ohun tó wá mú ẹgbẹ́ PDP náà bó ti ẹ̀jẹ̀ pa àmọ̀ pé politics làwọn yẹn náà ń ṣe, ohun tó mú ọ wá lọ́gùn sí Trump. Bá mi Òkènlá Adédọ̀tun ni wọ́n sì máa pe Trump tí àwọn wọn bá fẹ́ bímọ, wọ́n bóyá tọmọ bàjẹ́ lára rẹ̀, ẹ̀wọ̀n olóṣì bí ẹran aṣẹ́wó. À ń bọ̀ bẹ́ẹ̀ gbogbo lórí ọ̀rọ̀ wọn merry-go-round ní ìròyìn tòní kò yé mi gan. Mo gbìyànjú àti tó tẹ̀léra wọn, ikọ̀ ìyọ́ bọ́rọ́bọ́rọ́ ni pé fi mí lẹ̀ jẹ́ ń tóra mi, ìròyìn tòní tóra rẹ̀ ní o. Bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán, a gbẹ̀yìn dé àwà já mọ́ Minister of Foreign Affairs tó lọ sọ́dọ̀ Piers Morgan uncensored program kan tó rí sí ń bẹ̀, tó padà wá sọ fún Piers Morgan pé kó mọ́ yọ nǹkan kan nínú recording ohun ẹ̀ ti rántí. Wọ́n ti gbé jáde, wọ́n ti gbé interview wọn jáde. Interview yẹn wá rè ní ìsìn tẹ́ bá rí arábìnrin kan tán ó sọ kò bá kún gbé ọ̀rọ̀, ó ló ní irọ́. Wọ́n bí túgà ní béèrè báyìí ìrálẹ̀ mú ni kò lè dáhùn. Gbogbo ohun tó sọ àmúbọ̀ lónìí náà ni kò ní dọ̀la o. Bẹ́ẹ̀ náà ni bàbá kó ń bẹ̀ tán, ibẹ̀ náà láti mú díẹ̀ nínú fọ́nrán Nicki Minaj, ẹnu la fi sọ lánàá, a mú bí tó ti sọ̀rọ̀ díẹ̀ wà lánàá làwọn Haúsá bá pariwo lé lórí pé gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà ẹ lọ delete music ẹ̀, àfẹ́gbọ́ music ẹ̀ mọ́. Ó ní ó ń bọ̀ wá báyìí, ó ń bọ̀ ní 30 December bá a ṣe gbọ́. Ẹ rò pé yóò sá fún yín ni? Ẹ rò pé ẹ lè fi ṣe nǹkan kan? Ẹ rò pé bẹ́ẹ̀ ṣe máa ń halẹ̀ máwọn ọmọ Nàìjíríà, àwọn Christian Nàìjíríà tó ẹ máa fi blasphemy pa wọn, ẹ rò pé yẹn ni? À ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là. Nicki Minaj tún ní ọ̀tá wọn báyìí, wọ́n ní àwọn ìkú kọrin tẹ́lẹ̀, wọ́n ní nígbà tó mọ̀ pé kì í kọrin nínú Islam tẹ́lẹ̀, kí ló wá ní kàn mùsùlùmí rè dílé ti orin rẹ̀ sí? Wọ́n bá ti ẹ̀ gbọ́ wo orin gan tó bá ráwọn mùsùlùmí tí ń gbọ́ orin, àfi mùsùlùmí tó jẹ́ wípé
ó ti wà exposed. Àwọn tí ó wà exposed náà máa ń jókòó sí di mọ́gbélé mọ́gbélé. Even nínú mu Kristẹni náà, exposure ní gbogbo kìíní, religion ọ̀tọ̀, exposure ọ̀tọ̀. Ṣùgbọ́n lọ́dọ̀ wọn ọ̀pọ̀lọpọ̀ exposure ẹ̀ṣẹ̀ ni. Over religion láàpẹ̀ ti Nàìjíríà yẹn. Bàbá tí wàá kó ń bẹ̀ tán, á dé ilé ìgbìmọ̀ aṣòfin níbi tá a ti gbọ́ wọ́n sọ wípé àwọn rẹ́ẹ̀pù mẹ́ta bó ní kí ni sí mò ń lálàá ni. Wọ́n ní àwọn rẹ́ẹ̀pù 24 náà ti ṣe mítìn ìdàkọ́ńkọ́ tán sì ti kọ lẹ́tà sí ààrẹ olódòdẹ wípé kan fi Kánú lẹ̀ mú ní wọ́n ní bẹ́ẹ̀ ni 44 member of House of Representatives mo ló dáa bẹ́ẹ̀ o. Àbí bóyá wọ́n ní ṣe ìgbẹ́jọ́ Kánú mọ́, bóyá wọ́n máa discontinue ẹ̀, wọ́n sá ti discontinue tàwọn kan rí tán láwọn ò bá ṣẹjọ́ olórí àwọn yìí ti àlọ́. So kí ni fi ń ṣe yìí. Bàbá tí wàá kó ń bẹ̀ tán, àádọ́dọ́ arákùnrin kan analyst ní oníbi tó ti ń sọ wípé Nigeria lacks capacity to secure the entire country. Mo ní tá mọ̀ tí mo ọ̀rọ̀ yìí. Mo fẹ́ kẹ́ ẹ bá ń farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ arákùnrin. Bàbá ti dénú àkójọpọ̀ ọ̀rọ̀ yìí. Ó ní Nigeria government or the whole Nigeria lacks the capacity. Capacity yóò gbé charisma yóò gbé alábẹ́ orin tó ń kọ federal government yẹn. Pé capacity yóò gbé láti dáàbò bo gbogbo Nàìjíríà. Mo wá wo ọ̀rọ̀ rẹ̀ lọ nú ẹ̀mí. Mo ní ṣètùmọ̀ náà ni pé Nàìjíríà geographically àbí by population ṣé Nàìjíríà ti pọ̀ jù fún wọn, fún àwọn olórí yìí. Kò sọ́pọ̀lọ́ ohun tó wà nú agbárí wọn ò gbé láti dáàbò bo Nàìjíríà, láti secure Nàìjíríà. Bọ́dà ó sílẹ̀ báyìí ní títí gbalaja tẹrútọmọ ní wọlé tí ń jáde, ilẹ̀kùn ògiri Nàìjíríà lanú lẹ̀ báyìí ní alápàndẹ̀dẹ̀ aláǹgbá àwọn orin wọn gbogbo wọn ìjòlá wọn kórí bọ̀bẹ̀ ni. Ẹ gbọ́ kí ni tí wọ́n ti ń sọ kò tí yé yín náà. Ẹ wo ọ̀nà tẹ́yìn wà tèmi náà wà, ọ̀nà òmìnira yìí tí Sunday Igboho tí tọ́lọ́run tó ń lò fún wa. Ẹ wo ọ̀nà òtítọ́ àti ìyè ni, ọ̀nà tóóró ọ̀nà iye. Mo fẹ́ kọrin sí èsì ó ń gùn mí. Ẹ má jẹ́ kán fi Sátidé gba Sunday lọ́wọ́ yín. Wọ́n mọ̀ tán ṣe o. Ẹni tó tán rò pé òun mọ̀ tí ń ṣe báyìí òun náà wà ní wọ́n padà wà bá lójú náà. Bàbá tán bá ní Nàìjíríà ti fẹ̀ jù láti secure. Kí ni tán sọ? Ẹnìkan yọ̀bẹ̀ tì bí kéèkì. À ń bọ̀ ń bẹ́ẹ̀ àmọ̀ràn rẹ̀ wà fọ́nrán rẹ̀ wà. Bàbá ti wá kó ń bẹ̀ tán àádọ́dọ́ ọjà dá sí politics díẹ̀ gbogbo wàhálà rògbòdìyàn tó ṣẹlẹ̀ ní ẹ̀kọ́ta àwọn PDP lánàá tá a ti rí wọn owó àbù tán fún owó àbùsàbù lálejò, owó mẹ̀kúnnù, owó orí, taxpayers money tán fi ń ra mọ́tò dẹ̀ndẹ̀dẹ̀ndẹ̀, bulletproof. Ẹ wò wọ́n ṣe wà lánàá tí Wike wà nù ẹ̀, ẹ wò wọ́n ṣe fi fọ́ géètì. Wọ́n mọ iye rẹ̀ náà, wọ́n mọ iye ẹ̀ bó jẹ́ pé wọ́n ń bù ú bó ṣe wù wọ́n ni. Ṣùgbọ́n àwọn ẹgbẹ́ PDP náà ti faction sí Mákindé. Pressure sì wà lé níbàdàn sí Mákindé ń tiẹ̀ lórí àwọn tí ń ṣe protest yìí. Ṣùgbọ́n politician ni politician ọmọ jẹ́ wọ́n ti ẹ̀nà ríran sí pé bí ò bá sọ́ra ìrọ̀lẹ́ gọ́ọ̀mẹ̀ntì ẹ̀ ó lè já sí polówó já sí kòtò. Wọ́n ní wàhálà àti ẹ̀nu àbí problem ti ẹ̀ nìyẹn. Ẹ jẹ́ àmójútó ti a. Àdébẹ̀ ìkànnì wọn sọ̀rọ̀ wípé ká ní Wike nìkan ni àgbàgbò làwọn fi fìyà jẹ pé ajá rẹ̀ lẹ́yìn ló ṣe ń ṣe gàràgàrà ló ń pọ̀ bọ́. Mo sì rántí ìgbà kan tí Dr. Abati nígbà tí ààrẹ olódòdẹ tán kọ́kọ́ grant media chat wọn tí ì ṣèmí lẹ́yìn ìgbà náà tán bí wọ́n pé Wike gbogbo bí ṣe ń tẹ̀lẹ̀ gàlégàlé ń tójú lẹ̀ mọ́lẹ̀ yọ́ bá gọ́ọ̀mẹ̀ntì yín jẹ́. Wọ́n ní Wike dá Wike yìí sí pé kò gbàjọ gọ̀dì láàyè ni pé àwọn èèyàn wọ́n wà complacency wọ́n sàn ṣe èbò pé Wike lacks a project man. Mo ló dáa yóò tó yín tí à ń bọ̀ mẹ́ o. A wàlẹ̀ dìde ọ̀dọ̀ arákùnrin níbi tó ti tẹnu àbùkù bá Wike. Bẹ́ẹ̀ náà ló sọ ó ní àwọn kọ́lá ọ̀kọ́lọ́pàá wa o. Oníkọ́rin ìbéèrè lọ́wọ́ Wike bá ti wá kó ń bẹ́tàn àfẹ́ pẹ́ rárá. Ẹ já wá lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé. Ẹ já sáré délé bí máa ṣòfin lórí ọ̀rọ̀ insecurity náà ni wọ́n tí ẹ̀ tí ìgbọ́ ti Kwara tán kan tó sọ̀rọ̀ ìbóyá tó bá tún máa dùn ní báyìí bóyá wọ́n sọ̀rọ̀ á gbọ́rọ̀ lẹ́nu Kanu, á gbọ́rọ̀ lẹ́nu Sẹ́nitọ̀ Orji Kalu Uzor àti lẹ́nu Òsì Ọmọlẹ̀
níbi tó ti sọ wípé ẹ̀rù ń bá ọmọ Nàìjíríà pé àwọn ò lágbára láti dáàbò bò wọ́n, pé ẹ̀rù ń bá àwọn ọmọ ní ẹ̀rù obẹ̀yìn ṣé ẹ lè pòwe ẹ̀rù òbodò ẹ ń fẹ́ kán lodò lẹ̀rù ń bà. Ibẹ̀ náà ló ti sọ ó ní wọ́n ti sọ security di bísínẹ́ẹ̀sì. Mo ní lẹ́nu ọjọ́ mẹ́ta ẹ̀hùn tó ọ̀rọ̀ ń jẹyọ lẹ́nu sí ọmọlẹ̀, ṣùgbọ́n àti ọgbọ́n wa náà sì ni wípé listen to their message but don't believe the messenger. Àmọ́ méjèèjì bọ̀ nífẹ̀rẹ́ jogi pápápá láti bí tá a ti ń sọ yẹn lọ́wọ́ náà láti gbọ́ wọn ní wọ́n ti ń fún Fáyọ̀sé jẹ from left and right, front and back, up and down. Wọ́n ti ń fún Fáyọ̀sé ń gbà àzùrùsùn ní Fáyọ̀sé. Mo ní ta ló fún gbàgbọ́ wọ́n ní kan náà àwọn ọba ní Ogun State ló sọ fún bàbá Ọbásanjọ́ pé ẹ mọ̀ dáhùn ẹ jẹ́ kàn bá yín dá lóhùn wípé ọmọ ọdún mélòó ni Fáyọ̀sé nígbà tí bàbá kọ́kọ́ máa di ààrẹ. Wọ́n ní ọmọ 16 years, ìwọ ọmọ 16 years nígbà tí bàbá tó ń bá wí ti di ààrẹ orílẹ̀-èdè, ìwọ ń sọ̀rọ̀ sí Ọbásanjọ́. Wọ́n lé bọ́mọdé ò bá bátàn yóò bá àrọ̀bá ń bá bátàn. Àwọn sọ ọ̀rọ̀ tí ọmọ ilé ti gbọ́ fún ọ. So rò pé gbogbo gàlìgàlì bọ́ bá ń fi politics ṣe gbogbo nǹkan mọ́ ṣe dọ́dọ̀ bàbá àwọn bó ṣe rí bàbá ìfín gbogbo Ogun State ló ti rí fi mú ní ẹgbẹ́ ọgbẹ́ ẹ̀yọ́ ọmọ Ogun State. Ó dá mọ́ mbẹ̀ á sáré fi tó yín létí bàbá ti wá kó mbẹ̀ tán á dọ̀dọ̀ presidency níbi tán náà ti sọ pé wọ́n dẹ̀ kìlọ̀ wọ́n ṣe kìlọ̀ wọ́n fáwọn ní intelligence wípé àwọn bandit fẹ́ lọ attack ní Kebbi, kí ló ṣe yín. Presidency ló fẹ́nu ara wọn sọ wà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni àyàn létí yín kò ní dọ̀la bẹ́ẹ̀ náà ni kò ní jù báyìí lọ kò sí bẹ́ẹ̀ náà ni kankan wọn kò ní jù báyìí lọ nínú gbogbo àwọn àkórí ìròyìn kàmọ́ pẹ́jú ní pápá àpẹjá wọnú abala tí ó mọ̀ tẹ̀lé Abala Sanawole, ẹ lè pè ní abala news flash, ẹ lè pè ní flash news bí ta ti mọ̀ ya fọ́tò wa ta ti mọ̀ ṣe àfipàkà mọ́ mi ibà ya pé óyá o ẹjẹ́ àsùpọ̀ ẹjẹ́ àkórajọpọ̀ ká ya picture wa picture ayọ̀ ni ọdún lọ sópin ẹ̀mí wa ò ní bá lọ láti Ọlọ́run Èdùmàrè. November tún kó angara rẹ̀ lọ́nu ó ń bá tiẹ̀ lọ́nu kọ́ máa lọ yàmíya sàtáàní kò sí bí oṣù ṣe lè fáìn tó bóyá o make owó nú ẹ̀ ní bóyá o ṣe oṣoríire nú ẹ̀ ní tí ó wà jẹ́ o fẹ́ràn oṣù tó nífẹ̀ẹ́ oṣù débi wípé yóò wà dágbére fún ọ pé ohun tí ń bá tó ń lọ o wá ló fẹ́ tẹ̀lé Ọlọ́run ní yóò ṣẹlẹ̀ sí ọ kò ní ṣẹlẹ̀ sí mi náà o bẹ́ẹ̀ ni kó o make 100 billion nínú oṣù yìí kó wá dòpin oṣù kó lóun ti ń lọ tó ń juwọ́ sí ọ wá ló fẹ́ bá ó ní bá lọ èmi náà ò ní bá lọ láti Ọlọ́run Èdùmàrè àti ní bọ́dún lọ ó yẹ já ya picture wa tó bá dénú o ẹni happy new year ẹni ṣe mò ń sùn ni mi ò sùn àwọn project ilẹ̀ ni a ti ń dúpẹ́ ọdún tí ń bọ̀ 2026 ilẹ̀ ni ẹni 2026 àfi ẹni 2026 àjọmárì ni nínú àlàáfíà ẹ̀mí gígùn àìkú baálé ọ̀rọ̀ owó tó pọ̀ rẹpẹtẹ more money more chieftaincy more wives for Bobby pàkà mo ti yà kẹ́ tó bínú pé èwo tó ní more wives. Alákọ̀ọ́kọ́ nú Abala Sanawole ẹ já lọ tààràtààrà sí ọ̀dọ̀ arábìnrin kan tá a gbé wá fún yín láìpẹ́ bàbá àgbọn sì kìlọ̀ fún wa arábìnrin kan tó ní certificate of sponsorship pé ọkọ òun yọ̀ ń kúrò ń bẹ́ẹ̀ tó wà ní UK irọ́ ló pa wọ́n ní irọ́ ló pa òun gan ló kó bọ́kọ rẹ̀ òun gan play díẹ̀ bẹ́ẹ̀ ṣùgbọ́n jẹ́ sáré gbé yín níbẹ̀ kì í sí láláyé ó wá ń sunkún lọ́jọ́ sí bàbá kan ní ká fílẹ̀ ká mọ́dá sí o ní ẹ̀jẹ̀ àràn lọ́wọ́ wọ́n ní mi ò mọ kúlẹ̀kúlẹ̀ wọn bá mi wọ́n ní bí ọmọdé bá gégi nígbó àgbà ló mọ ibi tí ó wò sí kágbà pẹ́ lórílẹ̀ ó ti wó sí ibì kan báyìí ibi tó wá wó sí náà rèé o wọ́n lòun ló lọ fẹjọ́ ọkọ rẹ̀ sùn níbi iṣẹ́ tó fi sáàkì ọkọ rẹ̀ wá bọ́ta ó ń ṣe gelegele ó ń sunkún musa wò pé lọ́jọ́ tí ń sunkún yẹn náà kò sọ ìdí àwa náà wá ìmọ̀sán náà Nàìjíríà a sì fi àwọn wò pé ká help ẹ̀ ní ṣùgbọ́n wọ́n ní kó lọ Scotland asóhun ló lọ fẹjọ́ ọkọ rẹ̀ sùn tí wọ́n fi sáàkì ọkọ rẹ̀ ń bí iṣẹ́ òun ti wá gbàgbé wípé bá lọ àbọ̀ ọkọ òun tán sáàkì yẹn kò wọ́n sí ó máa affect certificate of sponsorship ẹ̀ nígbò jẹ́ pé ibi iṣẹ́ tán ti sáàkì ẹ̀ náà ibi iṣẹ́ yẹn náà ti fún ní certificate of sponsorship
kí ni kó àwọn dúró ṣe ní ìlú èbò wọn lọ́kọ rẹ̀ ti padà Nàìjíríà ló ṣe wá jáde ní tiẹ̀ pé ó ṣe ìwà sọjú ó rántí nígbà náà ló ṣe ìwà rántí pé dependence lòun lórí ìwé ọkọ òun tó bá ti affect ọkọ rẹ̀ bọ́rọ̀ lóyìnbó ṣe rí nìyẹn kankan ló fa nǹkan kan tí nǹkan kan bá ti ṣẹlẹ̀ sí ṣọ́ọ̀ṣì tó fa nǹkan wọ́n ní tí gbó bá fa dùrù náà ó fàdó ó ti gbàgbé pé bára bá rokùn lára tó lè rọ adìyẹ bà lókùn ara ò rokùn ara ò ra adìyẹ okùn ti já báyìí adìyẹ wa ó ń fi ẹ̀ fò kìí sí iṣẹ́ tó lè last long láti fò ó ń wábi tí ó bá sí lọ́rọ̀ kan ọkọ rẹ̀ náà ti wá sọ̀rọ̀ àríyànjiyàn lórí TikTok báyìí tí ká lo díẹ̀ ń bẹ̀ ká gbọ́ a fẹ́ lò tán kẹ́ tó mọ̀ kókó tó ní mí nítorí wọ́n ń pariwo léra wọn lórí ni ẹ bá ń tẹ̀sí ni ẹ jẹ́ àgbọ̀ díẹ̀. He was sacked because he traveled to Nigeria. Immediately police were released. He traveled to Nigeria and stayed. He was sacked because taking advantage of her. What are you saying, man? He was sacked. Listen, stop. He was sacked. He wasn't sacked because I called them because I later called the company back to ask them. You called the company and said, hang on, stop, hang on. I called after everything was going on, my manager called me where I worked before. I don't know they said the video. They called me. They asked me to call the company. I called them and I asked them, I've not been seen because they want to know where he is. I've not been seeing this man. Like, and he's not this man. You've not been seeing this. Yes, you are this man. Yes, you are, because for the fact you do what you do, you are this man to me. Yes, I'm not, you are this man. So I told them that I've not seen him. What do you need from this man? What do you need from? I don't, oh God. I called them that I've not seen him. That is he still working? They said he stopped work. I said, why? He said he's not around. Stop muting me, please. They said he's not around. When they said he's not around. Stop muting me. Stop muting me. Stop muting me, please. Okay, please. Let me respond while I read time. See, okay. Stop muting me. Okay. You caught them. Everything you said. I have everything, man. Where's my other phone? Let me make screenshots. They personally told me that this is what she said about. Remember, police called them. Don't tell that I called. Excuse me. Stop it, man. Anybody that has iCrit, anybody that knows iCrit healthcare, go there and said you need to know what happens between Frederick and the wife. They said to you, iCrit healthcare. What are you telling me, man? You caught them, and they've not come here. Who is muting him? No, not muting him. You caught them. You personally caught them. If it has been a police issue between me and you, I don't have any issue, man. You called my work people. It's the same work people that gave all the CEOs that are crying over. I called your work people. Okay. I did not. I called my work people. I called your work people. I did not. ẹ wo ọ̀rọ̀ àárín wọn lágbára bẹ́ẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ lọ́kọláya pàápàá jùlọ àwọn tó ṣẹ̀ múùfù lọ ìlú èbó ń tó ṣẹlẹ̀ rèé ó ní ó máa ń fi gbogbo ìgbà ṣe fídíò pé kí ló dé tí máa ń rìkọ́ọ̀dù òun ìyẹn ìyàwó wọn ló máa ń fi gbogbo ìgbà ṣe fídíò ọkọ rẹ̀ nù lé pé ebó ọkọ rẹ̀ ni ó ṣe wáá jẹ́ fídíò wọn ló sọ pé ó fẹ́ pa òun ó tiẹ̀ níbì kan tó ti mú ọ̀bẹ jáde ó fi ọ̀bẹ hàn àwọn èèyàn lórí TikTok pé ibi tó ti fẹ́ pa àwọn ọ̀bẹ tó fẹ́ lò rèé o àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ ó wá ní òun fura sí ni pé torí ọkọ òun náà ó máa jágbe mọ́ òun ó máa wà violent àti wípé bóun ṣe fídíò gan tó bóun ṣe ń fura sí tó pé lóòótọ́ ni òun fura sí bóun ṣe máa ṣe fídíò tó wípé ó tún lè parọ́ á sọ wípé AI ní fídíò yẹn pé nígbà tóun ti ń fura sí ṣùgbọ́n ọkọ rẹ̀ náà jáde wípé ọ̀rẹ́ rẹ̀ kan ní tì í wípé kò mọ̀ múnú bínú lé ṣùgbọ́n kóun ti ga kámẹ́rà sílẹ̀ so that òun á lè fẹjọ́ ẹ̀sùn ìjọba pé kò ní tó ẹ̀rí tó pọ̀ lọ́wọ́ nínú kámẹ́rà pé torí ẹ̀ níbo lọ́kọ̀ àtayọ̀ ó sì mọ̀ gbénu létí ẹ pé ẹ wà mọ̀ ga fídíò fúnra yín kọ́nà tẹ́ẹ̀nì mọ̀ pé ń rékọ́dù ara yín pé ọ̀rọ̀ lásán wọ́n lè fi mú pé tán máa fi dìpọ́ọ̀tì ẹ̀ tán bá dìpọ́ọ̀tì ẹ̀ ní ìsìn ó ti dìpọ́ọ̀tì ara ẹ̀ fúnra rẹ̀ ló lọ sí Nàìjíríà lẹ́yìn ìgbà tán lé ń biṣẹ́ bọ̀bọ́ ẹ̀ náà lè ní tiẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n ìwọ ìgan ẹkún efele ló wá ń sun lórí TikTok. òun náà lẹ ti gbọ́ yẹn o gba CSO lọ́wọ́ ọkọ rẹ̀ orí ìfẹjọ́ rẹ̀ sùn wọ́n lé ibi iṣẹ́ wọn sáàkì ẹ̀ kò lọ́pṣàn mi ibo ni ó ti bẹ̀rẹ̀ ó yá akẹ́rù rẹ̀ kágára rẹ̀ ó gba Nàìjíríà lọ ìwọ wá fẹ́ dúró níwọ̀ tán mú wá ó sì wà ń sáré CSO ń sáré ó lè lé bá ó sì ralé fún o ọkọ yẹn lòun ralé fún ìgbà tóun kọ́kọ́ ní òun ti bẹ̀rẹ̀ sí sanwó lé ó ló sọ pé láyé òun ò lè kó Boston ibi tó lọ ralé sí yẹn ibo ló wà ralé sí òun mọ́yé tó ń ta lé ń Boston ìyẹn rè múlé sí bóyá countryside kan níbi tí ó ti rówó san dáadáa
òun ló sì ń sanwó rẹ̀ ó ní 1,000 kìíní kan lòún gbà ó ní owó tóun sì ń san òun san bíi 3,000 something lóṣooṣù kò bí ohun ibi tóun ti ń rówó ó sì padà ibẹ̀ náà ló wá ń gbé báyìí ló ti ń sunkún torí kò lọ́pṣàn mọ́ báyìí kò wá fẹ́ padà Nàìjíríà torí kò sí nítorí kò sí tó lè rọ̀ mọ́ láti dúró ní UK àṣírí rẹ̀ sáà sì tú. ó dá àwọn ẹja àtẹ̀wájú nínú Abala Sanawole mi ẹja lọ tààràtààrà sínú ìròyìn tí mò ń wò yìí níbi tí dádì wa tí wọ́n ṣe kọ́mẹ́dì ìyẹn Mr Macaroni níbi tó ti ganu sí máìkì tó ti sọ̀rọ̀ sókè wípé Nigerians are waking up to yet another terrorist attack on a church in Kwara State. We have a tone-deaf president pé tí president àwọn di a callous and irresponsible government surrounded by the worst set of àwọn wèrè whose sycophancy and deception have made this country unbearable for the people. Ṣé ẹ rí bọ̀bọ́ ilé mọ̀ ṣe kọ́mẹ́dì kó mọ̀ ṣe skit lóòótọ́ ṣùgbọ́n nínú gbogbo àwọn celebrity Nàìjíríà mo gbé fún un. Àná láti sọ̀rọ̀ celebrity wípé ó ṣe wá jẹ́ ní Minaj ló ń bá wọn gbóhùn sókè. Ẹ wá wo Macaroni nígbà àtàyè ensars náà ó ṣe bẹ̀bẹ̀ ó ṣe good méje yọ̀ọ̀yọ̀ mẹ́fà. Ní àwọn wèrè ló yí ààrẹ yín ká àwọn sycophants àwọn òpùrọ̀ ẹlẹ́tàn tán ti sọ Nàìjíríà di unbearable for people apariwo títí ariwo ò dá nǹkan kan wọ́n gbégbèsè irọ́ propaganda wọ́n ti láwọn ìwé ìròyìn tán máa pákéjì irọ́ fún àrígbèsè tẹ́ ń gbé bẹ́ẹ̀ bá fẹnu sọ gbèsè ó yẹ kí ara action náà tún wá rí èèyàn tó fẹ́ mú action wá ẹ tún fi propaganda ààbò kò ní yẹ yín ntí Macaroni sọ nìyẹn ẹ jẹ́ kó ń bẹ pàápàá ẹ jẹ́ á lọ ní ìròyìn tí ọmọ tẹ̀lé ẹ já lọ́dọ̀ Wike níbi tá a ti gbọ́ tán sọ wípé ó ti bá orílẹ̀-èdè Turkey mo ní ìwò kí ló kàn pẹ̀lú Turkey ṣé ìṣebi tí Gumi sá lọ nìyẹn wọ́n ní yes wọ́n ní wọ́n jọ lájọṣepọ̀ lórí wọ́n ṣe máa fún àwọn ọmọ Nàìjíríà visa pàápàá jùlọ àwọn businessmen láti Nàìjíríà mo ní businessmen náà náà target sáàlẹ̀ embassy Nàìjíríà tẹ́lẹ̀ ni wọ́n náà ní wọ́n wá ní new consulate náà tó fẹ́ dálẹ̀ wọ́n ní wàhálà orí wọn nù kán máa dálẹ̀ àwọn businessman wọ́n fẹ́ kán máa kówó lọ sí Turkey wọ́n fẹ́ máa fún wọn visa láìsí problem ní wàhálà yín nìyẹn eléyìí ò sínú tẹ́lẹ̀ fún afisakara pé ẹ ṣiṣẹ́ orí Wike àti ìkànnà àwọn ambassador wọn náà Mehmet Poro náà pè mo ní ó dáa orúkọ rẹ̀ gan yóò tó rò sọ́dọ̀ yín. ẹgbẹ́ adọ́ọ̀dọ̀ ìkànnà àwọn abániṣiṣẹ́pọ̀ ààrẹ olódòdẹ tórúkọ rẹ̀ ń jẹ́ Dàda Olúṣẹ́gun wọ́n ní níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí kó àwọn picture tó ti lò rí ní orí ẹ̀rọ ayélujára nítorí wọ́n ń bú àwọn ẹgbẹ́ PDP ní ìsìn wípé kí ló dé tí wọ́n ń pe Trump wípé àbọ̀nbẹ̀nú àkójọpọ̀ ọ̀rọ̀ ẹ̀ bọ̀dà Báyọ̀ Ọ̀nànúgà ló sọ̀yún kó wà treasonable wọ́n ní àwọn ọmọ Nàìjíríà ti wá bá wá àwọn kinní rẹ̀ jáde nígbà tí ọ̀rọ̀ Chibok girls ṣẹlẹ̀ tán jẹ́ àwọn Chibok girls lọ níbi tí àwọn ẹgbẹ́ tán wà ní ẹgbẹ́ APC ní ìsìn tán ṣèjọba tí wọ́n ti sọ̀rọ̀ nígbà náà wọ́n ní àwọn ará bíi tí ààrẹ Tinubu tán kó síṣẹ́ yìí wọ́n ti ń bá olódò dẹ́bọ̀ tipẹ́ o ṣùgbọ́n nígbà náà ń jọ bí ẹni wípé ṣe rí Dàda tó ń pera rẹ̀ ní DO yìí kò tí ì gbà kó gbá tí olódò dẹ́ ń gbà náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tí ò gbà tó olódò dẹ́ náà wá gbà fún báyìí only this is very disingenuous. Ẹ̀gbọ́n Káyọ̀dé, the reason for this picture you are posting was that the PDP JEG administration insisted that the abduction of the Chibok girls was a lie. This administration immediately swung into action and the military are on the trail of this terrorism. Easy with the force equivalence to sound objective. Èèyàn kan tó ń jẹ́ Káyọ̀dé Ògúndámísí ló gbé kíní síta pé bring back our girls sharply. Bọ́lá Ahmed Tinubu ìyẹn ó fi orúkọ Bọ́lá Ahmed Tinubu sí. Ọgbẹ́ni oúnjẹ ọbẹ̀ ni pé ó sì ń bá wọn opposition ìṣèǹgbà náà ló sì wá ń dá lóhùn ní ìsìn táwọn èèyàn wá ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ti Kẹ́bì èyí wá ń bínú èsì tán fún wọn lọ́jọ́sí náà ni wọ́n wá ń fẹ̀yìn tó ń bí inú báyìí kí ló ń ṣe ẹgbẹ́ APC náà èsì tẹ́yìn ti ṣe rí fáwọn kan wọ́n máa ń ṣe é fún yín padà ó wá ń dùn yín ṣé rí ẹni tó bá ń ṣe bí láyé yìí ọ̀nà kan ṣoṣo tẹ́ ẹ lè fi kọ́ tẹ́ ẹ bá rí tí mo máa ń tẹnu mọ́ wípé ẹni tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀ ìṣèyàwó ìṣọmọ ìṣe ọ̀rẹ́ ìṣe arábi iṣẹ́ ẹni tí ò bá ti rìn sàn pẹ̀lú rẹ̀
tó o bá ṣe mistake tó o nítorí pé ojú lòdòdó tó o rè rìn sàn pẹ̀lú ẹ̀mí orí inú bíbélì o, bíbélì kan ni mo fi ń sọ̀rọ̀ yìí o, orí mi ni mo ti mú o. Tó o bá rè yìí sòdodo pẹ̀lú aláìsòdodo ó jẹyàn rẹ̀ sùn. The only way tó lè fi kọ́ aláìsòdodo ní òdodo ni wípé irọ́ tó bá ń gbé wọ́n mọ́jì ó kọ́ ọ nírọ́, mọ́jì ó kọ́rọ́ tiẹ̀. Mi ò ní kó o lọ kọ́ irọ́ lọ́dọ̀ rẹ̀, n ò sì sọ pé kó o parọ́ fún un, ṣùgbọ́n lo àyíníke fún un, torí àyínípadà ló gbé o. Ṣùgbọ́n lo àyínípadà fún un, àyíníke ni ò dáa. Sórí response àyíníke ni àyínípadà, sórí àyíníke ọgbọ́n ẹ̀wẹ̀ ni, ṣùgbọ́n àyínípadà ni pé kó o da gbogbo ẹrù ọgbọ́n ẹ̀wẹ̀ tó fẹ́ lò fún ọ kó o dálé lórí. Ẹni tó bá yín ọ léèkánná ẹyọkan má sọ pé ó ti tó náà ọ̀hún, kò ní tó, ìwọ náà yín méjì. Bẹ́ẹ̀ ni n tó lè fi mọ̀ nìyẹn pé ìkánná tó ń yín ọ yìí bó ṣe rí rèé. Wá yín ọ léèkánná wá ní fọwọ́ pa wá ń fàtẹ́gùn sí i, kò ní mọ̀ píìnì tó ń feel pẹ̀lú ìkánná tí ń yín ọ. Àbò fi píìnì gún ọ, píìnì ẹlẹ́yọkẹ lẹ́nu kan, ìwọ safety pin, ìwọ wá píìnì tó máa fi dènà pín ìwọ náà fi gún. Kò kọ́ níkà kò sọ́ dìkà, kó fi mọ n tó ń ṣe. Bó ṣe máa kọ́ àwọn oppressor nìyẹn o, n ló wá ń bí àwọn ẹgbẹ́ APC mú ní ìsìn. Ẹ tí a kúrò lórí ọ̀rọ̀ wọn. Ó dáa ká tó wá kúrò nínú Abala Sanawole ẹjẹ́ á dé ọ̀dọ̀ ìkan náà àwọn agbẹnusọ ààrẹ níbi tó ti ganu tí máìkì ó sọ̀dí tí ààrẹ Tinubu ò fi lọ sí South Africa mọ́ ní G20 wọn boycott ẹ̀. Bẹ́ẹ̀ náà ní ibi tí wọ́n rán igbákejì wọn lọ, bẹ́ẹ̀ náà ló sọ processing tí ìkéde nípa ètò ààbò tètò ààbò bá mẹ́hẹ̀ tàbí tí nǹkan kan bá fẹ́ ṣẹlẹ̀ tàbí tí nǹkan tiẹ̀ ti ṣẹlẹ̀ gan bí irú eléyìí tó ṣẹlẹ̀ ní Kebbi àti ti Kwara lánàá wípé wọ́n gba process, wọ́n gba time káàrẹ tó lè sọ̀rọ̀, torí ìròyìn yẹn wọ́n fẹ́ kọ́ǹfàmù ẹ̀ láti ọ̀dọ̀ àwọn ọ̀gá ológun. Ẹ jẹ́ àjọ gbọ́ bóyá ẹ fi yẹ́sì sórí ọ̀rọ̀ rẹ̀ àbẹ́ ṣe no. Often when you rush to judgment or you rush to provide information that is incorrect, it might even exacerbate the situation. But let me say the response of government to any of these developments, attacks, kidnapping, has never been slow. It's just that most of these responses are often not in the public space, because when it comes to security issues, they are sensitive and you must carry out these activities off the radar. And what we have seen in the response of government in this instance is typical of what we have seen since President Bola Tinubu took over. And let us not forget, there's a context here. Since 2013, 2014, we have seen the level of insurgency, kidnapping, the Boko Haram issues coming up repeatedly over 3 presidencies. I hear you clearly, but there's also the question of why Mr. President hasn't visited yet. Is it something Nigerians should expect, or is it also part of a strategic plan? Absolutely. You know, Nigerians can expect that, but also as president, you have the powers to delegate, and we have seen how swiftly he has delegated some of these assignments. As we speak, the vice president, Kashim Shettima, is rounding up his visit. We'll be briefing the president tonight. Just today alone, I know the president has received several security briefings. When you look at the letter and the spirit of his reaction and the statement today, he called them heartless terrorists, and he said it is time to put an end to this. Apart from beyond empathy, we saw in his reaction a firm resolve to make sure that this is eventually defeated in whatever form. Ó náà lẹ́tí gbọ́ lẹ́nu agbẹnusọ ààrẹ yìí o, question sì ń bọ̀ ó tán máa bí wọn o, torí wọ́n ní intelligence wà nípa àtáàkì tó ṣẹlẹ̀ ní Kebbi, wọ́n ní wọ́n fún wọn ní intelligence, kí ló dé tán gbégbèsè lórí ẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tá a tún gbọ́, wọ́n ní ọ̀gá ológun tó ṣẹ̀ gba ipò ní ìyẹn tó jẹ́ chief of army staff, wọ́n lòun náà ti ṣèkìlọ̀, ó ti fi ohùn ránṣẹ́ ohùn líle. Mo ní bò ló ṣe le tó wọ́n ló sọ wípé gbogbo àwọn agbésùmọ̀mí nínú Nàìjíríà àti outside tí wọ́n bá wá kó nǹkan ìjà alẹ̀, nǹkan ogun ọwọ́ wọn kán wá kólẹ̀ kán wá káwọ́ sókè pé yóò le koko bí ojú ẹja, àwọn ọjọ́ tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà. Mo yá gbé ọ̀rọ̀ mi mì, mò ń wò wọ́n báyìí pé ṣẹ́ẹ̀ṣẹ̀ ń halẹ̀ ni. Ó dá wà ní ìrìjú báyìí lọ́nà Abala ti Sanawole ní pápá àpò ajẹ́ ìfẹ́ìtì àyà káyà gbọ́n adébẹ̀ nù Abala èèyàn olólùfẹ́ wa Abala comment section àròjọ́ mùsùlùkùn ẹnìkan ìjáwàdé gbogbo ala ní pàtàkó lórí ìkànnì yìí nínú ìdílé aláyọ̀ yìí. Ó yà àyà ọ̀rọ̀ kan gbé ohùn àwọn olólùfẹ́ wa sókè kí n máa gbọ́.
ẹ mà káàbọ̀ sínú abẹ́lẹ̀ yẹn olólùfẹ́ wa abala comment section at Fẹ́mi Josiah Akínrebí ọ̀hún ní Ìwó is gone abẹ́ẹ̀rí mo rò títí ẹ wò àṣẹ mọ́kọ́lọ̀ olúwo ní nísìn. Mọ́ọ̀mí Oyèmí Sàlá wọn ní àwọn Mr. Mukumeko ẹ̀ ń pe Trump àwọn Kìrìsìtẹ́nì kò jọ yín lójú ẹ̀yìn àwọn ẹgbẹ́ PDP tó ń pe Trump wọ́n gbẹ́nu òkè wọn ní kí Trump wá ẹ̀pọ̀ àwọn ẹ̀ tí mọ̀ kankan. Gbóhùn aninilára ni wọ́n náà sún adé pé ibi tí Nàìjíríà wáyé bẹ́ẹ̀ náà ni Àbọ̀sẹ̀dé Ògúnsànyà àwọn ní Ọ̀gbẹ́ni Bobby Àtàyẹ kó ọ̀rọ̀ ìlú o tí ìlú bá ti ń dún ládùnjù yíya ni yóò ya o ìlú Wike ti ń dún ládùnjù dundun rẹ̀ gan ńlá tájù ó sì ti ya ẹ̀tẹ́ ló kù fún o kò sí ìròyìn kan tó mú inú èèyàn dùn ní Nàìjíríà mọ́ Oòduà Nation nìkan ní ọ̀nà àbáyọ ire o ẹ̀kẹ́ àyà o àyà náà ń kí yín o ó ní ẹ lówó ẹ bímọ ó ní ẹ ṣòwò kẹ́ ẹ jèrè kẹ́ ẹ fèrè jẹ̀kọ́ o ó sì ní bẹ́ẹ̀ bá jẹ̀kọ́ tán ẹ rántí da ewé rẹ̀ fẹ́ràn jẹ bẹ́ẹ̀ náà ni bá mi Akínyẹmí ò ní wọ́n ní ẹ̀lú ọ̀rẹ́ mi Obi mo máa kẹ̀dẹ̀kẹ̀dẹ̀ fẹ́ jọyìn ẹgbẹ́ olórin ẹ yìí o èlò èlò lẹ́hùn máa fún mi lójoojúmọ́ ẹ̀ sanwó bẹ́ẹ̀ fẹ́ jọyìn ẹ fẹ́ mọ́ dówó ojoojúmọ́ ẹ kúlé gbogbo ará ìlú yìí o a máa pàdé láyọ̀ Akínyẹmí ò ní from USA ó dà bá mi ẹ sá gbogbo ọgbọ́n tẹ sáfẹ́ fi gbà àwọn ìyàwó mi lẹ̀wọ̀n ẹ tún fẹ́ dọ́gbọ́n jọyìn elégbè ó dà bẹ́ẹ̀ ni at Truth Questions wọ́n ní na wá for all your Naija journalists una dey ask Gumi the wrong questions. I haven't seen one journalist ask Were Gumi to make comment on why Saudi rejected him entering the Holy Land. Holy my fools. Gbogbo eléyìí tán bí náà so make sense ni ìdáhùn rẹ̀ so make sense. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọn ní Bobby ohun tó ń ṣẹlẹ̀ yìí ni yóò fi òpin sí Nàìjíríà ní 2026 wàhálà ń lọ ní Àbújá Tinubu ó ní kí Sẹ̀tìmà lọ gba àwọn tí ó defect to APC ní Kogi ní Democrat wọ́n ti yọ kíní ẹ̀ kúrò. These terrorists are not Nigerians ó lè ní Tinubu Gumi is ruling. Mọ́ọ̀mí Olúfúnkẹ́ Fájímọ́lú mo jíṣẹ́ yín bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Jẹ́mílà Àgbájé wọ́n ní my brother mo kí yín ẹ kú ètò ẹ kú ìyànjú Ọlọ́run lẹ́ ń kí o kì í ṣàwá o Ọlọ́run ní tò. Bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Dọ́lápọ̀ Wikins wọ́n ní Mr. Obi this is getting serious Nigeria is getting bad o I pity all those girls how are you doing jare my brother I'm doing fine wọ́n ní Dolly from Dallas Texas ire o my brother peace unto you too Mọ́ọ̀mí o. Mọ́ọ̀mí Jẹ́mílà Àgbájé wọ́n ní àwọn olóṣèlú àwọn ọ̀tá Ọlọ́run àwọn àṣebí. Mọ́ọ̀mí Mary Odunu ìtèmi nìkan wọ́n ní Obi ìtèmi nìkan àtàyà ìbáṣojú abẹ níkò ẹ̀pọ̀ ọjọ́ mẹ́ta àwọn tó ń sọ̀rọ̀ tí wọ́n ń gbé bandits lẹ́yìn fi hàn wípé àwọn ni olórí bandits kí wọ́n yanjú gbogbo wọn ní láìkó ẹyọ kan nínú wọn tẹ lọ́ọ̀sì àti nǹkan panu Yorùbá Nation going back ire o kí Trump sá wà ìyẹn ní kókó bẹ́ẹ̀ náà ni Bámilájà Lawal wọ́n ní ó Bobby ọ̀rọ̀ Ọbásanjọ́ àsọtán àti àsọjù ti pọ̀jù nínú ọ̀rọ̀ ẹ̀ ẹni tó bá ti ń sọ ọ̀rọ̀ jù yóò sọ ìsọkúsọ asọ̀rọ̀sọ bótò àgbà tó so àgbàdo mọ́dì ó ti dá láwàdẹ díẹ̀ ó dá bàbá sọ àgbàdo mọ́dì débi báyìí ni mo rí lọ́ọ̀fù tẹ̀tẹ̀ ṣá at Mọ́ọ̀mí Abọ́láńlé Ògúndọ́là wọ́n ní Obi ẹ̀ káàbọ̀ sórí ètò jàre Mọ́ọ̀mí ẹ̀ ṣeun báwo ni àyà àti gbogbo ilé àlàáfíà ní owó lẹ́yìn náà ìjà lòdì tó rin dòwe láàrin Fáyọ̀ṣe Ọ̀ṣọ́kọ́mọlẹ̀ àti Ọbásanjọ́ àbí Òṣókó dòdòdò rédò Òṣókọ́mọlẹ̀ ok Mọ́ọ̀mí mo wọ́n gbádùn rẹ̀ sí wọ́n fà mí lẹ́kìnní kì í ṣe àmì gúgù Mọ́ọ̀mí Adébádé Mọ́ọ̀mí Morún Adébọ̀dé mọ́ fi àmì gúgù sórí Yorùbá wọn. Ok dòdòdò rédò Òṣọ̀kọ̀mọlẹ̀ àti Ọbásanjọ́ wọ́n ní Ọbásanjọ́ ló na ọwọ́ Fáyọ̀ṣe sókè nígbà tó kọ́kọ́ fẹ́ ṣe gómìnà ní ìpínlẹ̀ Èkìtì bàbá àtọmọ ni wọ́n nígbà yẹn I witnessed the ceremony at Adó Èkìtì adìyẹ ń jẹ fún ara wọn bàbá onílò kòsò lówó ní balùwẹ̀ wọn kọrin mo fi sí o wọ́n ní ẹ fi wọ́n sílẹ̀ love from Amadola wọ́n tẹ love sí Amore wine. Àbúrò Fáyọ̀ṣe ti sọ pé aláìmoore lẹ́gbọ́n òun bẹ́ẹ̀ náà ni Mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọn ni cheese Mushin olóòṣà àbòsí àfẹ̀yìnpa wẹ̀ẹ́dẹ̀ àti wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ mú kí gbogbo ilé aláyàkú ìfẹ́ àjọṣepọ̀ gbogbo wa ò ní bàjẹ́ ayọ̀ wa ò ní di ìbànújẹ́
láṣẹ Elédùmarè àmín. Bẹ́ẹ̀ náà ni ẹja lọ tààràtààrà sọ́dọ̀ àmọ́ mi mẹ́rin odò ní wọ́n ní bọ́bí mi ìjọba ò sọ̀rọ̀ àbí nítorí àwọn ni wọ́n bí bandits ó yé wọn bó ṣe ń lọ ó ń dùn mọ́ wọn bí wọ́n ṣe ń pa àwọn ènìyàn àṣírí wọn ò ní bò ìdájọ́ wọn ti dé tán Trump tètè dé kó wá yanjú ìyà àti gbogbo àwọn ọmọ òfò tí wọ́n bí wọ́n tẹ lọ́ọ̀fù sí Yorùbá Nation Ogbeni àyà kò ní bàjẹ́ fún yín láéláé àmín. Bẹ́ẹ̀ náà ni at Bobo B wọ́n ní Wike is one of the head Asimolowo is talking about. He distresses people, take their houses, demolishes and give the land to new people. Wọ́n ní agbésùnmọ̀mí ni o, it constitutes to genocidal issue. At Cecilia, wọ́n ní Ìwó is captured. Ó dẹ̀yàn méjì tí ó sọ o. Wọ́n ti mú Ìwó, ọwọ́ ti bá Ìwó. Ó dà odidi 1 billion. Okay now. Yóò yé wọn lọ́la. A ṣẹ̀ṣẹ̀ wà rí dán ní báyìí. Torí yóò fẹ́ ṣe iṣẹ́ míì tí yóò fi gbàjú bẹ́ẹ̀ lọ next time. Yóò sì ṣe iṣẹ́ ṣe ẹ mọ̀ wò yóò ṣe so kọ́lọ̀ rẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni ẹ̀jẹ̀ adọ́dọ̀ ó sì dá time tó fẹ́ so kọ́lọ̀ rẹ̀. Amẹ́ríkà ń bọ̀. At Ademola Samuel wọ́n ní Sir Bobby ẹ̀kú iṣẹ́ ọmọ Odùduwà ẹ̀mí ọgbọ́n ìmọ̀ àti òye Ọlọ́run á túnbọ̀ máa jogún rẹ̀ fún yín ní orúkọ Jésù àmín. Wọ́n ní olórí orílẹ̀-èdè wa mùsùlùmí nìyẹn ló ṣe ṣòro fún láti kojú ìjà sí gbogbo tí wọ́n wà nídìí àwọn agbésùnmọ̀mí ní Nàìjíríà. Olúwa adájọ́ Odùduwà nation làwa ń fẹ́ o. Olúwa yóò gbà á fún wa o. From Providence, Rhode Island, USA ayọ̀ ní o ayọ̀ rẹpẹtẹ. Wọ́n kúkú ti sọ tẹ́lẹ̀ náà wípé El-Rufai ó ti sọ pé Muslim ticket àwọn ọmọ ṣe débẹ̀ ni. Bẹ́ẹ̀ náà ni wọ́n Gumi wọ́n lè mú Nàìjíríà. Bẹ́ẹ̀ náà ni àtìlájàlá wa wọ́n ní ráyé wọn lóde àwọn ọ̀dọ́ tí wọ́n fẹ́ tún Nàìjíríà ṣe nìyẹn o. Àsọtẹ́lẹ̀ ọ̀rọ̀ ló fẹ́ ṣẹ lórí ìṣe yìí. Wọ́n ti sọ pé ìjọba rẹ̀ kò ní gúnlẹ̀ síbi ire o ó sì ń wo ohun òra rẹ̀ ràn. Okay now. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Tóyìn Adéoyè wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ti àìbá kéde ìròyìn fún gbogbo Yorùbá Nation káfátà Yorùbá Nation Ogbeni kí bá ganú sí bá bò sí mọ́mí wọn ń kì mí délẹ̀délẹ̀ ni. Ibà gbé wọn débẹ̀ ó kàn kú kẹ́ wá onílù. Ibà reportedly and allegedly orí mi ń wu. Ọlọ́run yóò máa ṣe àtìlẹ́yìn fún yá aṣẹ́ wá. Ẹ bá mi kí àyà ń gbọ́ o. Mo kí gbogbo àwọn ẹbí ilé aláwọn náà kí gbogbo yín o. Ibà Fayọ̀kọ́ tí ẹ̀mí gbé kùndùsì fún yín wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ire o èmi náà gbé kùndùsì fọlọ́hun. Bẹ́ẹ̀ náà ni àti Bobo B wọ́n ní Papa Adeboye will not come out because he will not have space anymore to park his jet or he might have to pay more. Àárín wọn gan ògùn kí bàbá kan jáde kan sọ̀rọ̀ báyìí bóyá mi ò tí ì darí bàbá. Bẹ́ẹ̀ náà ni at Bobo B wọ́n ní wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Wọ́n ní lots of love for you brother. Ẹ ṣeun love you too. At Michael Jr. wọ́n ní èmi ní Tóyìn Michael also known as Hallelujah láti Surulere ibà gbọ́n má bí wọn o. Ṣé bí mo ti sọ fún yín wípé ìkà ni bàbá Tinubu àwọn Haúsá ò jẹ̀bi wọ́n gbèjà àwọn èèyàn wọn ni. Ṣé bàbá Tinubu ò tiẹ̀ jáde rí lọ́jọ́ kan láti gbèjà Sunday Igboho? Tó bá jẹ́ Yorùbá ni Gumi ìjọba á ti jù ú sí ẹ̀wọ̀n tipẹ́ wọ́n á ti gbé. Bẹ́ẹ̀ ni ìjọba bàbá Tinubu kò lágbára lórí Gumi rárá àfi Ọlọ́run ló máa mú un ga o. Atakeredolu Gbenga wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby you are great God is greatest bami. Wike is a political thug. One party simply means no democracy. Àwọn yẹn yà kégbàjarì síta. Mọ́ọ̀mí fún mi lọ́lá bẹ́ẹ̀ ló wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà bọ́ba jíròrò ayọ̀ àti àlàáfíà ni mo fi kọ ìwé mi yìí sí yín. A ó fẹ́ jọ ìwé ìfẹ́ tá a mọ̀ kọ ní primary school. Sálàáfíà ni ẹ wà gẹ́gẹ́ bí èmi náà ṣe wà ní bẹ́ẹ̀ ni àlàáfíà ni ó bí ọdún yìí ṣe ń lọ sí òpin ẹ̀mí yín kò ní pin tọmọtọmọ tẹ̀bí tààrà àti àwa ìdílé aláyọ̀ yìí àmín. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run máa ṣẹ nínú ayé yín àmín. Èmi tí ní tòótọ́ ó dìgbà kan náà ìpàdé wa bí oyin o ẹ̀ka àyà love wọ́n tẹ love àti nǹkan ìpanu mọ́ mi love letter tẹ kọ sí mi love letter ayé àtijọ́. Thank you so much. I love you too. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ bá mi Fọlọ́runṣọ́tà ní Mọ̀lá wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Wike tó da ẹgbẹ́ PDP rú ṣùgbọ́n gbogbo wọn ti wọ agbádá ikú ọjọ́ ọ̀la Wike yóò burú ṣùgbọ́n a máa fi wọ́n pa wẹ̀ẹ́dẹ́ ni ó jà sí lọ́dọ̀ wa. Ẹ má bàa kẹ́dùn gbà náà tó bá ṣẹlẹ̀ sí o. Wọ́n tẹ love sí àti nǹkan panu.
At Truth Questions, one of the politicians are only for themselves. See political rulers. Same Wike with the PDP, but working for APC, making PDP weak. Wike being expelled from the party now. How dare he return? Our principality and power Lembawi. Atoluyemisi Abegunde wọ́n ní ẹ̀ka alẹ́ òbí wọ́n ní kò sí ìròyìn rere ní Nàìjíríà. The country is full of sorrows. Look at the people scooping Nigerians money chanting ole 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 àbí ẹni tán bá pè lólè tó náà ń pèèyàn lólè. Nigeria is a gunner. Mo bá yín restructure ẹ̀ ní o. Nigeria is gunner kọ́ o. At Martins Wale Mark wọ́n ní Wike end is near. Yorùbá nation no going back. Wọ́n ní ọjọ́ ẹ̀san Wike àti òpin rẹ̀ wọ́n ló sún mọ́lé ó kù sí dẹ́dẹ̀. Bẹ́ẹ̀ náà ni mọ́mí Elizabeth Oyeneya mọ̀mọ́ mi Lújẹ̀ṣà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby rẹ̀ I'm here early today. Bẹ́ẹ̀ ni mo tètè rọwọ́ inú kọ́mẹ́ǹtì lánàá lórí èmi náà dúró mo ju news tán báyìí mo lọ dúró inú kọ́mẹ́ǹtì. Wọ́n ní more grace ojú lásán kò ṣeé ṣe òṣèlú o. Bàbá Ọbásanjọ́ ti mọ ohun tí ó fẹ́ ṣe fún Ayọ̀ ṣùgbọ́n ó yẹ kí ó fi ọgbọ́n ṣe àti wípé kò sí ìfẹ́ nínú ìdílé wọn àwọn Fáyọ̀ṣe wọ́n tẹ love sí her from Dallas, Texas. Odua nation no going back. At Samuel Oluwasegun wọ́n ní Odua nation no going back together we move. At YT me wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò alárinrin ti ọjọ́ ìṣẹ́gun tòní kí Elédùmarè bá wa sọ̀lùdẹ̀rọ̀ ní Nàìjíríà. At Isaac Strongtower wọ́n ní so Trump is the solution to everything at last. What a joke. So sovereignty is no more a pride. Mbo Nàìjíríà ti ju sovereignty wọ́n ti jù nù tipẹ́tipẹ́. Àwọn èèyàn tó ní sovereignty lọ́wọ́ wọn fojú wọn gbolẹ̀. Ìkà ní àwọn olórí wọn ìkà. At Josephine Fadirepo wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀ka alẹ́ kú iṣẹ́ takuntakun. This officer is sick. Nigeria ti wọ one chance multiple chance lẹ́fẹ̀ẹ́ kọ́. He is only God that will deliver Naija. Thank you Obi for taking us there. Wọ́n fi nǹkan panu ránṣẹ́ o ẹ ṣeun ṣeun mọ́mí Josephine Aláwìyé nǹkan òun ò gbúrò wọn lẹ́nu bí ọjọ́ mẹ́ta yìí. At bá mi ni o bá mi òkè ńlá Adédọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olùkọ́ mi ẹ kú ètò Ọlọ́run ní mọ̀ ń tò wọ́n ní ẹlẹ́rẹ̀gbẹ́ Wike ní ọjọ́ tiẹ̀ bí ọmọ burúkú àwọn PDP lack crisis management techniques bí bẹ́ẹ̀ kọ́ ń ṣe ló yẹ kí wọ́n múra láti bá èṣù jẹun pọ̀ pẹ̀lú long spoon. Wike nìkan ló ń dá manage ọ́fíìsì wà dátà yẹn nígbà kan tí ó ń san sálárì àwọn staff nígbà tí ọ̀pọ̀lọpọ̀ wọn abandon secretariat yẹn ṣùgbọ́n àṣejù Wike pọ̀ jù ẹ máa bí tó bọ̀ ẹ ń bá lọ ló bá kú ẹ sírun kírun jàre. Bá mi Kẹ́hìndé ó ṣe ní Sàlímọ̀ ṣe ti gbọ́ pé ọba yín ti gba 1 billion gbogbo yín pátápátá ni ó lè gbéwìrì ọ̀jẹ̀lú 491 tún ju 419 lọ. Wọ́n lẹ́yìn pé àwọn kan ló lè gbéwìrì gangan ní gbogbo yín pátápátá o wọ́n fò lórí burúkú sí wọ́n fi bá wọn sáìnì ẹ̀ wọ́n ní gbogbo wọn pátápátá korogodo láìsẹ́kù. Mọ́mí Ahana Nsu wọ́n ní pọ̀ Odua nation no going back wọ́n fi love tẹ̀ ló ń tẹ̀ àti nǹkan panu. Mọ́mí Victoria Badejo wọ́n ní ibà ìfẹsowápọ̀ Wike ti ya wèrè aláṣọ ọjọ́ òní ò wá yaṣọ lára wọ́n ní Tinubu ti sọ democracy di yẹ̀yẹ́ á fi gbogbo wọn pa wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ ṣé àwọn tí wọ́n fẹ́ darí Nàìjíríà nìyí ó lé ní gbogbo wọn àti Tinubu Odua nation no going back kíre o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́mí Victoria Badejo mo jíṣẹ́ yín o. At Toyin Nori wọ́n ní wẹ̀ẹ́dẹ́ wọn ń ṣe press up lọ́wọ́ ní àwọn imbeciles pé gbogbo ilé ìta ti ń ṣe press up là ń ṣe lọ́wọ́ ó dáa àwọn àti ìmọ̀ kankan. Àti Olúyẹmísí Abẹ́gúndé wọ́n ní the northern government funded nurture support sponsor worship protect defend give order to and put the terrorists on payroll. Wow. They raise lions that are devouring the Nigerians. Shameless things. Victory in Jesus Adetiba wọ́n ní they don't care about those cars because it's not their money. Owó wọn kọ́ náà fi rà á owó aráàlú ni but the money they supposed to use for the citizen God will not forgive them. Àmín from the top to the bottom. Àmín Emmanuel Adéoyè Sotiwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ọ̀rọ̀ màálù ṣé bí ìjọba sọ wípé àwọn máa ṣe ètò fún àwọn tí wọ́n nífẹ̀ẹ́ láti sin màálù ṣé bẹ́ẹ̀ gbọ́ lẹ́nu bàbá yẹn tó náà ti sanwó ẹ̀ tó ní àròrí àrìlú ọmọ Yíbò tí wọ́n ṣe kọ́mẹ́tì yẹn tí wọ́n bá ṣe ìrànwọ́ yìí a máa sin màálù lọ́nà ìgbàlódé tí kò nílò kán máa fi màálù jẹ oko mọ́ modern grazing
bá mi sàn tán tún ayé àwọn èèyàn ṣe èèyàn náà máa tún ayé ẹranko ṣe. Mo rí gbogbo èso tẹ́ fi ránṣẹ́ sí a o ṣeun yọ yẹ n kò ní yẹ ẹ̀lẹ̀ àgbàdo ṣé àgbàdo òjọ́ ni ìbẹ́ òní ni ó dáa. Bẹ́ẹ̀ náà ni àti Richard ọmọkànramọ́ wọn ní ibà ilé aláyọ̀ mo dúpẹ́ fún Elédùmarè o mo lẹ́kan ní ọdún ìní 19/11/2025 ẹni gangan ni Yorùbá nation no going back ibà wẹ̀ dẹ́ from Tripoli Libya wọ́n tẹ lọ́ọ̀fù sí àwa ló yẹ ká tẹ lọ́ọ̀fù sí ó dáa kó owó lọ́ọ̀fù tẹ̀tẹ̀ sí àti nǹkan panu àkópọ̀ àwa náà wàá dájọ́ lọ́ọ̀fù fún yín nínú ẹbí aláyọ̀ yìí torí ara wa ní Richard ọmọkànramọ́ bàbá mi dáadáa ìgbà ọdún kan wà ní wáyé tì ẹ pẹ́ ẹ tọ́ ẹ ní kú láéláé ní dànù bí omi ìsanwó o àlékún owó àlékún ọmọ àlékún àlàáfíà ata ikú baálé ọ̀rọ̀ kò mọ̀ jẹ́ tìyẹn bá ń wíṣì bàbá mi ẹ bá ń kanra wíṣì wọn ní happy birthday we wish you long life and prosperity. Bẹ́ẹ̀ náà ni at Amazing Grace wọ́n ní has the devil ever changed his ways? May God punish all enemies of our homeland. Amen. Which bandits are changing? We need rolling style for all corrupt and supporters of these evil men. Ogbeni Bobby ẹ ṣeun gan ni tí ẹ̀ ń gbé wa débẹ̀ regularly. Wọ́n tẹ lọ́ọ̀fù sí màmá sójà mi àgbà láti Canada. Jelly Rollins ó pọ́n silently ni. Ó pọ́n silently ṣùgbọ́n bí jelly ò bá ṣe tí ò sí jelly ní Nàìjíríà Ọlọ́run ó mú rolling wá láti ta. Bá mi rí Ọlọ́run rí ìsọ́ni Ibascotech ẹ ṣeun tí ẹ bèrè wá ọ̀rọ̀ Nàìjà ló tojú sú mi o torí mo ro gbogbo ẹ̀ papọ̀ mo rí pé ẹ̀jẹ̀ ènìyàn kò jọ ìjọba Tinubu lójú torí tí a bá kà á adìẹ tí wọ́n ti pa ṣe kéré sí láti ọdún 5 sẹ́yìn kò tó ènìyàn tí wọ́n pa ní ọdún kan ní Nàìjíríà bẹ́ẹ̀ rí a tún wá ń sọ Tinubu tún ní ọ̀rọ̀ Ekéremàdú ló jẹ òun lógún àti ìdìbò tó ń bọ̀ lọ́nà ọ̀dájú olórí ni Oríọlá Orísun bàá mi bínú tán o àlọ́ tún ti já ṣé ìṣe South Africa náà ló tún gbà lọ wọ́n sì pa àwọn èèyàn rẹpẹtẹ ní Kwara lánàá. Mọ́mí Esther Sosanya wọ́n ní ọkùnrin Ọlọ́run yìí Ọlọ́run wọ́n ní kò mọ nǹkan tó ń ṣe wọ́n ṣe mistake kọ́ ní kí iṣẹ́ Ọlọ́run náà fẹ́ kọ́ ó ti yẹ kí wọ́n mú Gumi òkè ọkùnrin olóòórùn okay what is saying nígbà tí ọmọ Gumi ti wọ àmì ó lè sọ ọ̀rọ̀ dẹ̀ lẹ́nàá ṣùgbọ́n mo mọ̀ wípé bí Ọlọ́run ti ń bẹ gbogbo wọn yẹn Ọlọ́run máa mú o ẹ bá wa kí àyà Ọ̀gbẹ́ni Bobby wọ́n tẹ lọ́ọ̀fù sí abẹ́ náà ni mo rí nǹkan pàánù ẹ ṣé mọ́ mi yọ́ yẹyin kò ní yẹ ẹ̀ lẹ̀. Bàbá mi òkè ńlá Adédọ̀tún wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby olùkọ́ mi tó bá yá àwọn politicians á fẹ́ lè ké pé President Trump kí ó wá gbà wọ́n nítorí oyún tí ó bàjẹ́ lára ìyàwó wọn tàbí tí ata bá sápá wọn lórí nídìí oúnjẹ àwọn ẹlẹ́rẹ̀gbẹ́ amómitayín pé ètò jàre Ọlọ́run ní tó bá àmì ẹ̀ sámọ̀ ẹ̀ sírun kírun. At Fiona wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby àtàyẹ́ akó ètò Ọlọ́run ẹ̀san yóò gba ẹ̀san gbogbo àwọn aláìṣẹ̀ tí wọ́n pa àṣẹ yóò gba ẹ̀san òun ní ara gbogbo wọn ìkà àfi ẹ̀mí ṣòfò ní orílẹ̀-èdè Nàìjíríà ní àṣẹ Elédùmarè Ọlọ́run yóò dúró ti gbogbo wa ní agbára Ọlọ́run oyin mọ́mọ́ o ètò wa yìí àdúrà yóò gbà ilẹ̀ Yorùbá ní kíákíá o Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀ sí amúrí nǹkan ọ̀panu rẹpẹtẹ pineapple yẹn ní kẹ́ bí mi mú. Mọ́mí Alájà Mọ́dínà Solomon wọ́n ní wẹ̀ẹ́dẹ́ àti wẹ́dẹ́wẹ́dẹ́ bẹ́ẹ̀ ni mọ́mí bú sẹ́rìn. Bẹ́ẹ̀ náà ni Àtàbíọ́dún Òsínáwọ̀ wọ́n ní ṣé Gumi tó lọ kó àwọn bandits wá láti ìlú Ìbìrà ló ní kí wọ́n máa fún wọn ní owó oṣù wọ́n tún kó wọn sínú iṣẹ́ ọlọ́pàá àti inú iṣẹ́ sójà Olúwa kó ayọ̀ Ọ̀gbẹ́ni Bobby àtàyà ààyè yín kò ní rẹ̀ yín o àmì o bí ẹ ti ṣe ń já wa sí i wọ́n tẹ lọ́ọ̀fù ṣe àti nǹkan panu. At Kemo Blonsky wọ́n ní gbogbo ẹ̀yin politician Nàìjíríà ẹ ò ní sinmi àṣẹ́gun láti òkè wá kó yí padà Jésù Olúwa wa àmín. Mọ́mí Juliet Ayẹni wọ́n ní Trump should please go to Nigeria to save us and let us divide Yorùbá to go apart. Àwọn ọmọ Haúsá náà mo gbọ́ pé wọ́n ti sọ pọ́n náà fẹ́ yapa. At Fọláṣadé Abíóyè wọ́n ní nígbà tí Buhari ti ṣe president láti kẹran mérò Ààrẹ Ọ̀nà Kakanfò ti sojú abẹ́ǹkó kí wọ́n kọ́kọ́ gbé gómìnà kí ààrẹ náà dìde Ààrẹ Ọ̀nà Kakanfò àwàlà náà dìde lọ́jọ́ sí wọ́n ti dìde wẹ́ ó yá kọ́ àwọn ọmọ ogun dà sínú igbó
wọ́n sì béèrè owó. Bẹ́ẹ̀ náà ni Àtàlù Olúkáyọ̀dé Hamzat bá mi ní Òṣòkòmalẹ̀ ọmọ bàbá Olúwayọ̀ ṣe ní CAC Babalọ́lá oríta challenge Ìbàdàn màmá dáadáa ni màmá wọn wá o wọ́n ní màmá àwọn Fáyọ̀sé dáa ni o wọ́n ní àdúrà làwọn gbà pé Ọlọ́run wá bá wọn dá sí ẹbí wọn o nípa ọ̀rọ̀ poultry nígbà tí bàbá dé ilé sí adìyẹ yẹn bàbá sọ pé sí adìyẹ tí wọn kì í yàgbẹ́ abẹ́ẹ̀ rí wọ́n lọ kó adìyẹ jọ wọ́n fi ṣe representation project bàbá tú àṣírí Fáyọ̀sé ń gbà náà àbí ó bá jẹ́ ìwọ ló ní poultry tó sì jẹ́ bẹ́ẹ̀ lẹ́ ti sin adìyẹ ṣé kò yẹ kó rùn kò yẹ kó ìgbẹ́ wà ń bẹ̀ àgbẹ̀ sí ní bàbá yìí lóòótọ́. mọ́mí Stella Odele wọn ní Ọ̀gbẹ́ni Bobby ò ti tọ́gbà ní haúsá ìsọ ṣùgbọ́n ta la rí bá wí o àjàlá ta ń nà ṣé bí àwọn northerners yìí ni wọ́n kó agbésùmọ̀mí wọ̀lú wọ́n tẹ lọ́ọ̀ sí a nígbà tó ń kó wọ̀lú nígbà náà wọ́n lajú lẹ̀ kíta lùbọ̀ ojú wọn inú wọn ń dùn pé mùsùlùmí ni mùsùlùmí náà tán kó àwọn mọ̀ pé àwọn nìyá rẹ̀ ó jẹ́. Advikayo Victor wọ́n ní àyà is Gumi above the law? No. What is going on in Nigeria? Àbí Nigeria government is using citizens to play politics? Bẹ́ẹ̀ni, please Oga Trump don't wait for 90 days again. No. There is fire on the mountain. Wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Ṣé 90 days ni Trump lóun ó wait ni? Wọn ò rí gbọ́ o. Mọ́mí Janet Adégbẹ̀dẹ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ikú sẹ́takuntakun mọ́mí olúwa ní ṣiṣẹ́ rẹ̀ wẹ́ẹ́dẹ̀ ti bẹ̀rẹ̀ fún àwọn olóṣèlú gbogbo nǹkan tí ń dàrú bọ̀ ẹ gbọ́ kí ló ṣẹlẹ̀ sí Fáyọ̀sé àti ọkùnrin àti obìnrin ẹ jẹ́ kórí yín pé o wọ́n ń búra wọn ni mo rí àǹtí wọn kan náà tán lu gbogbo mú lu gbogbo ẹnu báyìí wọ́n sọ̀rọ̀ burúkú sí Fáyọ̀sé tábàárà yà á lò díẹ̀ ń bẹ lónìí. mọ́mí lújẹsà mọ́mí Elizabeth oyè níyàwó ní Ọ̀gbẹ́ni Bobby ìrìà àwọn tí wọ́n ń sin màálù ní ilẹ̀ Yorùbá wọ́n wà ní Iléṣà kà síwájú irú nǹkan náà ní gbogbo wọn Olúwa máa fi gbogbo wọn sí ẹ̀sìn àmì ẹ tún ti rí kà síwájú ẹ ti rí mú. ó dáa káàbọ̀ padà èmi náà ti ń lóde yìí ẹ wá nǹkan fìdílé pápápá ẹ wá nǹkan ìpanu bẹ́ẹ̀ náà ní kẹ́ wá nǹkan olómi ọsàn ẹlẹ́rìndòdò ní kẹ́ mú lónìí natural ni o kẹ́ mọ́ fi sọ̀rọ̀ àjìjà kí wọ́n mọ̀ gbé níbẹ̀ gbogbo bí tá a ti mẹ́nu bà á ní pẹ́ pápápá ni no dulling moment ó sì ti bá sinimá dé chapter by chapter làwọn wò season by season scene by scene. ó dá o alákọ̀ọ́kọ́ ní ìròyìn tòní báyẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yẹn já lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ ẹgbẹ́ House of Rep ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin níbi tá a ti gbọ́ tán sọ wípé wọ́n ń ṣe close down meeting lórí ọ̀rọ̀ Kánú wọ́n ní kì í sì san ọmọ Ìgbò nìkan wọ́n ní Yorùbá wà nù wọn wọ́n láwùsá wà nù wọn wọ́n ní wọ́n jọ foríkorí fikùn lukùn wọ́n sì jọ fìmọ̀ ṣọ̀kan lórí ọ̀rọ̀ Kánú wípé bọ́n ṣe ń wo ọ̀rọ̀ Kánú ràn yìí pé ó yẹ kí ààrẹ Tinubu lè fojú àánú wo bó ti ẹ̀jẹ̀ pé sòrò rẹ̀ ní kán mọ̀ tọrọ àánú fún wípé kán túlẹ̀ ní pé ẹ̀tọ́ rẹ̀ ni wọ́n ní lẹ́tà tán wá kọrí o 44 nù wọn mo ní mélòó gangan ni gbogbo wọn lè gbèmọ̀ aṣòfin wọ́n bá wá àyàn kúnra kan pọ̀ sí wọ́n mọ̀ pọ̀ díẹ̀ wọ́n ní dear president wọ́n ní following a strategic closed door meeting involving lawmakers committed to strengthening national peace and stability and after broad consultations across political divides and ethnic backgrounds we jointly present this resolution on the continued detention of Mazi Nnamdi Kanu motivated by the urgent need for national healing and reconciliation wípé bọ́n ṣe máa ń reconcile àkáǹtì iye báyìí mo ná ní gbogbo oṣù yìí oṣù mẹ́fà mo fẹ́ reconcile ẹ̀ pẹ̀lú iye tí mo pa wọlé wọ́n níbẹ̀ ní kẹ́ ẹ ṣe reconcile ọ̀rọ̀ Kanu wọ́n níbẹ̀ bá ń wòran bó ṣe ń lọ yìí wọ́n ní yóò lè o pé àwọn ń bẹ̀ yín nítorí ẹ̀bẹ̀ làwọn ń bẹ̀ òṣìkà wọ́n ní àwọn South East láti 2015 ní security tó ti ń búrẹ́kẹ̀ sí ní ọ̀dọ̀ àwọn lọ́hùn tó ń wọ́sìn sí títí di 2021 ó ní we believe time is right for a decisive political approach pé ẹ mú Kánú kúrò lórí ọ̀rọ̀ ẹjọ́ ẹ fi political will kẹ́ fi yanjú ẹ̀. ó ní we also take into account various domestic court rulings and international tribunal decisions that have called for Kanu's release. In light of the growing nationwide support for halting this prosecution we respectfully urge your excellency to direct the Attorney General of the Federation to discontinue the case against him and initiate an inclusive political dialogue that can deliver a fair and lasting solution. Ṣé lẹ́tà àwọn make sense gbogbo ọ̀nà láti ṣàyẹ ọmọ wọn ṣe rí wípé àwọn ará bí wọ́n fi àwọn ará wọn ṣeré
gbogbo kàtígórì táwọn ọmọ wọn fọ́ọ̀lù sí wọ́n fi wọ́n ṣeré Yorùbá nìkan. Abájọ tí mọ̀mọ́ wa kan fi sọ pé àwọn ò láìkí bí Sunday bó ṣe ń bẹ àwọn ọba ìkiri wọn ní gbégbèsè wọn kàn mọ́ tàn wá ní à ń ṣiṣẹ́ lọ lábẹ́lẹ̀ wọ́n ní iṣẹ́ kí náà ń ṣe àfipá tí sáà kàn mọ́ bọ́wọ́ sáà sẹ́rímọ́nì sáà. Mo ní ẹ̀mọ́ ti jẹ́ àsọ̀rọ̀ ẹjẹ́ àwò wọn ràn díẹ̀ sí i tí ó ta wọ́n gbọ̀ngbọ̀n náà ló ti kanlẹ̀kùn wá bá wọn nú léyìí ṣé bá ń sọ fún wọn tẹ́lẹ̀ pé ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ wọn dẹ́ nǹkan kan dé wọ́n dẹ́ nǹkan kan dé ó sì ti wá abẹ́ẹ̀rí wọ́n ṣe àwọn tó wá àwọn bandits àwọn agbésùmọ̀mí ẹ̀rí wọ́n ṣe act lánàá nínú ṣọ́ọ̀ṣì yẹn kò sí ọlọ́pàá kankan tó lè dán dúró VG ti sọ̀rọ̀ ó ṣe o ibẹ̀ mo ti rárábìnrin kan náà ibi tí ẹ̀ kọ́kọ́ rò pé àwàdà lọ̀rọ̀ rẹ̀ bí kérúbù aṣọ kérúbù báyìí ló wọ̀ ló ń sọ ó ní nínú ṣọ́ọ̀ṣì òun wọ́n bá ti kọjá aago mélòó kan lálẹ́ kò sí fídíò ẹ̀mí ò gbọ́dọ̀ gbé ọ lálẹ́ ń bí yìí o torí àní kò síbi tá a fi ọ sínú ṣọ́ọ̀ṣì kò sẹ́ni tí ó wà pẹ̀lú rẹ̀ bí Fúlàní bá wá jí ọ gbé ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àfirẹ́rìn. praise the Lord. mo lọ́nu ẹ̀mí ọlọ́jọ́ mẹ́ta ọlọ́jọ́ méje mi ò ráyè sọ ráyè táyọ̀ jókòó tí ọ inú gbọ́dọ̀ sí wa má jẹ́ wo di ọgbẹ́ o má ka ọwọ́ báyìí pé ọlọ́jọ́ méje lọ fẹ́ lọ kò sáyé o lọ lóòrùn kó o sì jíṣẹ́ tó jẹ tán kó lọ jókòó èmi ló pé ẹ̀mí Ọlọ́run alààyè kò nílò debate sá àwọn èèyàn sì ẹ̀mọ́ tí jẹ́ ẹ̀mí mímọ́ gan ni ẹ̀mí tó mọ́ tí ọ̀là bá wọn ọmọ ju aṣọ white gan lọ ṣùgbọ́n àkàkú praise the Lord wọ́n pé alóore fẹ́ gòkè ẹ̀mí o ìwọ ló kù tó gòkè báyìí sọ́lọ̀ ni wọ́n wá sọ di méjì èpè nì ìtànjẹ lágbájá ti gòkè ẹ máa rẹ rúbọ wọ́n wo ló ṣe ẹ̀ráyè tó gòkè ń bì tó nígbàṣẹ́ náwó rẹ̀ sókè ọkùnrin wo ló ń dáráyè ń bíbí sẹ́sẹ́ ni mìíràn gómìnà èjìnà gómìnà góńgó míà ìwọ wo lọ ráyè góńgó míà kọ́ wá tẹ́ níbi kò sùn akéèké ọ̀tọ̀ tọmọ sáríká ńgbọ bá yá lórí pé àwọn Fúlàní ti kọjá bí ìgbèrí ẹ. ó náà nu o à ń bọ̀ lórí ọ̀rọ̀ yẹn lórí ti Kwara tó ṣẹlẹ̀ lánàá ṣùgbọ́n lórí ọ̀rọ̀ ti Kánú ẹ gbọ́ gbogbo àwọn aráàlú wọn náà ń bẹ̀bẹ̀ fún yìí wọ́n jáde tán àwọn House of Rep ìgbà míì mo máa ń rò pé ṣé ọmọ Yorùbá wà ní ilé ìgbìmọ̀ aṣòfin torí lórí ọ̀rọ̀ olódò ẹnìkan láti máa ń dùn wọn lórí ọ̀rọ̀ àwọn aráàlú security kò kàn wọ́n délé ìgbìmọ̀ aṣòfin sọ̀rọ̀ Sunday Igboho rí ẹ mọ́ sí rò pé gbogbo àwọn tó ń gbèjà Kánú yìí nínú ọmọlẹ́gbìmọ̀ aṣòfin wọn kì í ṣe Ìgbò nìkan o èyí tó jẹ́ Ìgbò nú wọn gan kì í ṣe gbogbo wọn ló gbà fún Kánú o ṣùgbọ́n wọ́n máa ń unite pé wọ́n ti marginalize àwọn tó ṣùgbọ́n Yorùbá ẹ̀tanú ti báyé wọn jẹ́ ẹ̀tanú tí ò ṣe náà máa bá kiri àsìkò tolúwa náà $1 billion yóò mọ̀ lára tí yóò lè sùn sáà wọ́n náà ti gẹ́ẹ̀tì Ìwó pátápátá wọ́n ní Ìwó is gone Ìwó is gone mo ní Ìwó ní kankan yóò kó bá yín lẹ̀ Yorùbá ẹ bá ń pariwo títí ó dáa o ẹ jẹ́ á kú ọ̀nbẹ́ o ẹ jẹ́ á wá lọ tààràtààrà sí orí ọ̀rọ̀ ti Nicki Minaj ààrẹ tí mú fọ́nrán ẹ̀wà fún yín lánàá ibẹ̀ náà lágbàdé ọ̀dọ̀ ti Turga tó jẹ́ Minister of Foreign Affairs níbi tán ti dójú tì ní orí program tó lọ tó ti lọ ń sẹnu belebele arábìnrin kan ọmọ kékeré kan ló nà bolẹ̀ ń bẹ́ gbogbo ń tọ́mọ yẹn sọ a kà fún yín ni a ní orí ọ̀fẹ́ láti lo fọ́nrán rẹ̀ ṣùgbọ́n ẹ jẹ́ á lo fọ́nrán ilé ìta lórí ọ̀fẹ́ àti lò ìyẹn ti Nicki Minaj tó ń bí àwọn Haúsá nú wípé kí ló dé tó ń gbèsè Kristẹni lẹ́yìn ẹ sì mọ̀ pé Gumi wọn náà sọ ọ̀daràn pé wọ́n ṣe ń gbèsè àwọn Kristẹni lẹ́yìn pé yóò tún fi jẹ́ káwọn máa rí Kristẹni Nàìjíríà gẹ́gẹ́ bí ọ̀tá àwọn ni o ọ̀rọ̀ wọn ti ń ṣe wọ́n pọ̀ gan o irú Gumi pọ̀ o irú Gumi pọ̀ o kò kàn sí ṣé ìkìlẹ̀ yóò kọ́ wọn ní wọ́n pọ̀ nílé Haúsá gan ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu Nicki Minaj káwá sọ tí ọmọ Haúsá yẹn sọ á kà fún yín ni. Thank you, Ambassador Waltz, for this invitation. It is an honor to stand on this stage with you and the other distinguished speakers here today to shine a spotlight on the deadly threat faced by thousands of Christians in Nigeria. I would like to thank President Trump
for prioritizing this issue and for his leadership on the global stage in calling for urgent action to defend Christians in Nigeria, to combat extremism, and to bring a stop to violence against those who simply want to exercise their natural right to freedom of religion or belief. I stand here as a proud New Yorker with a deep sense of gratitude that we live in a country where we can freely and safely worship God regardless of one's creed, background, or politics. Ó dẹ̀ káàbọ̀ padà ọ̀nà lẹ ti gbọ́ yẹn o. Ẹni tí ọmọ Hausa ń sọ náà ni wípé as a Muslim kí ló kọ rẹ̀ náà? Fares ló kọ rẹ̀. Ìdí táwọn èèyàn ti ẹ̀ ṣe gbórúkọ rẹ̀ náà ni wípé tán ṣe ka ọ̀rọ̀ rẹ̀ sí ni wípé lórí ẹ̀rọ ayélujára X yẹ wọ́n verify yẹ. Only as a Muslim, you have no business listening to music. Lálàkọ̀kọ́, especially pàápàá jùlọ from someone like Nicki Minaj. But even if you do, now is the right time to delete everything concerning her from your life. Ìtumọ̀ náà ni wípé òun gan máa ń gbọ́ orin Nicki Minaj. Mo wá wò pé ìlú wo ló ti wá. Wọ́n ní Nàìjíríà ní ṣùgbọ́n UAE ló wà. Àbí Palestine. Flag ẹ̀ tí mo rí tó gbé síbí wọ́n fẹ́ jọ ti fa Palestine. Ó fẹ́ jọ ti Palestine. Ó ní kan cancel Nicki Minaj náà bá fi sí hashtag cancel Nicki Minaj mo lẹ́ẹ̀tanra yín. Mùsùlùmí èlò ní gbórin Nicki Minaj tẹ́lẹ̀. Ẹ sáàmọ́ fẹ́ sọ̀rọ̀ sókè kán lè rò pọ̀rọ̀ yín ta ọ̀rọ̀ yín ò ta àgbá òfìfo ní ẹ̀kàn dún yànmùyànmù ni. Bí ta ti wá sọ yẹn lọ́wọ́ làyá ní kí n mọ́ gbàgbé ti túgà náà gbogbo tí ọmọbìnrin yẹn sọ kí n bóun kà síta o. Wọ́n ní tọ́mọ yẹn fi bẹ̀rẹ̀ ni pé shame on you. Ó sọ fún túgà bẹ́ẹ̀ ẹ mọ̀ wo fídíò yẹn ibi tán ti ń sọ ṣùgbọ́n èmi ni wọ́n fẹ́nu sọ tán sọ ń bẹ̀. Ó ní shame on you for lying. You are a disgrace. Ó pe túgà bẹ́ẹ̀ odidi minister of foreign affairs. Ó ní mọ̀ ń ṣàṣojú Nàìjíríà àti olódòdẹ ọ̀gá rẹ̀ ní gbogbo orílẹ̀-èdè tó bá ti yẹ̀ lẹ́yìn Nàìjíríà outside Nigeria. Ó ní shame on you. Ọmọ kékeré ni. Only a Canadian politician clash in a heated Piers Morgan interview. Canadian lọ́mọ yẹn ṣùgbọ́n ìlú tó ti wá gangan originally Iran ni. Only a tense exchange unfolded on Piers Morgan's show as Yusuf Tuga, Minister of Foreign Affairs in Nigeria, traded barbs with Goldie Gamari, former Canadian member of Parliament. Ṣé ẹ̀rọ àwọn tán bá Nàìjíríà tẹ̀sẹ̀ bọ̀ ṣòkòtò kan náà? Ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí kò pẹ́ yìí náà ní Canada tán pé ẹgbẹ́ méjèèjì ẹgbẹ́ PDP àti APC tán ní terrorist group nìyẹn. Wọ́n ní over allegation of Christian persecution in Nigeria, Tuga appeared on the show which aired Tuesday to challenge the claims, clarify figures, and tẹ́nìkan mú figure wá. Mo rí ibi tí Piers Morgan ti sọ fún wípé ṣẹ́rù ń bọ̀ àti dé bá àti dáhùn ìbéèrè òun ni. Èèyàn mélòó Kristẹni mélòó náà ti pa, ṣọ́ọ̀ṣì mélòó náà ti jó ní bá ń wà tamátàmọ̀. Ó kàn bẹ̀rẹ̀ ni èèyàn kan ti ìdáhùn fún ló bá ní òkè òun ti rí ó bá bẹ̀rẹ̀ sí sọ ó ní 100 and something ní ṣọ́ọ̀ṣì kan ti jó ó ní ṣùgbọ́n láwọn region kan ní síbi tó ti fẹ́ máa bo irọ́ náà láṣìírí rẹ̀ ti ń tú ọmọ Nàìjíríà tún yàbò wọ́n kàn dọ̀tí ara wọn káàkiri. In the first 16 minutes of the interview, Morgan presented figures from the International Society for Civil Liberties and Rule of Law Inter-Society claiming over 50,000 Christians ni wọ́n ti pa Nàìjíríà since 2009 and 18,000 churches destroyed láti 2009. Fígọ̀ Nàìjíríà mélòó náà ti pa wọ́n sẹ̀ wá tì sí èèyàn kan ló fún lórí ìjọ yẹn. Wọ́n ní Tuga dismissed the figures as inaccurate and challenged the religious premise, saying only the government does not tally with the death of faith in views of all its victims. Ṣùgbọ́n arábìnrin ó pè ló kọ́ o. Nígbà tó wá sọ̀rọ̀ ó ní 102 churches in the last 5 years náà ti jó ó ní 177 Christian ni wọ́n ti pa in the last 5 years. Onírọ́ ilé ìtàn pa ní Yéwátà nìkan èyí tán pa ní kíní ńkọ́ ní Ọ̀wọ̀ èyí tán pa ń Kàdúná wọ́n tó ṣe pa àwọn kan lára ń bọ̀ mbẹ̀ ó dójú tì gan bẹ́ẹ̀ bá ráàyè ẹ lọ sórí Piers Morgan uncensored lórí YouTube lórí ọ̀fẹ́ àti lo voice yẹn ṣùgbọ́n ó dójú tì gan expression obìnrin yẹn ó ní you are a liar olónírọ́ ni ó tún sọ̀rọ̀ nípa muslim ticket wọ́n fẹ́ bá Nàìjíríà tọwọ́ bọ̀ gidi ni pé represent Christian mbẹ́ muslim ticket yẹn ẹ fi ń pa àwọn Christian jihadist government ó ṣe pé government Nigeria ni ó ní ìṣe jihadist government. Àwọn èèyàn wọ́n ran Nàìjíríà lọ́wọ́ o
ṣé ẹ rí bọ́lọ̀ ń bá fi lè jáwọ́ lórí ọ̀rọ̀ Nàìjíríà tó ẹwà àwọn alágbára tó rán sí yín tí ò bá fi lè lójútùú pẹ̀lú eléyìí tẹ́ ń fi propaganda ìsọnù tẹ́ fi ń cover up is a go ní Nàìjíríà. Ẹ já lọ ilé ìgbìmọ̀ asòfin, mo yún orí fún wọn, ó yún ni mo dọ́gbọ́n yún. Ẹ já lọ ilé ìgbìmọ̀ asòfin, ẹ já kọ́kọ́ dé ọ̀dọ̀ Uzo Kalu níbi tó ti ganu sí Mike lórí ọ̀rọ̀ insecurity náà ni nígbà tán jí àwọn èèyàn lọ ní Kebbi. Ó ní hold your governor responsible, not the president. Mo ní láàkó yìí ẹ bá rẹ Tinubu lónà lè ṣe, ẹ bá rẹ Tinubu náà ló ń kówó fún àwọn gómìnà, ẹ kàn mọ̀ fẹ́ fojú ọmọ Nàìjíríà gbolẹ̀, ẹ ń kówó tán save tẹ́ torí ẹ̀ fìyàjọ ọmọ Nàìjíríà tẹ́ yọ subsidy, ẹ wá ń kó lé àwọn tẹ́ mọ̀ pé wọ́n à ní ṣe fún wọn, ẹ kó lé wọn lọ bí ìgbà tó jẹ́ wípé èèyàn báyàn gba pákéèjì kan láti Amazon tó wá mú lé ọ̀tá rẹ̀ tó mọ̀ pọ́njọ́ ń gbé ládùúgbò, ó wá mú lé ọ̀tá rẹ̀ lọ́wọ́ nígbà tó wá deliver pákéèjì wípé kó bọ̀ deliver ẹ̀ fún un torí kò sí ilé, sọ́ọ̀tá rẹ̀ ó fún un táàrí olódó dẹ́ ń ṣe fún ọmọ Nàìjíríà nù. Ẹ jẹ́ agbọ́rọ̀ lẹ́nu ẹ̀ from there a bọ̀ sọ́dọ̀ sí ọmọlẹ̀ tó sí ọmọlẹ̀ yẹn make sense ju tiẹ̀ lọ ṣùgbọ́n ẹ jẹ́ agbó tiẹ̀ náà. Mr. President, I think my heart goes to the government and people of Kebbi State on what happened yesterday. The issue is that most state executives are not putting enough time in pursuing security. Security is not only federal government issue. We have many people that were governors here. I would like this Senate to discuss with the governors forum, because most governors have not put in enough energy upon the kind of money they are receiving to pursue internal security. Security is not only the job of federal government. I was governor from 1999 to 2007. I know what I did and borrowed to other states to secure our area. We went out of every blame is on the federal government. No, I never blamed Obasanjo for one day as a governor. I took the challenge in my hand to face out all criminals out of Abia State. And I went to help Anambra State. I went to help other states around that area. I believe our governors have a lot of input to do in this. Not only the military. The governors should support the military. Thank you very much. Thank you. They should support the military, not only in fund debate, keeping our gears. Thank you. Time is off. The time is off. The message is gotten. Thank you, Senator Ome. You have the floor. Ó rẹ̀ káàbọ̀ padà ọ̀rọ̀ rẹ̀ fẹ́ mọ́ mú mi ká lòlù díẹ̀ díẹ̀. Ó sí ọmọlẹ̀ wọn ganu sí Mike ó náà fi insecurity ṣe business ní mo láti gbọ́ rí. Ó ní ká gbìyànjú ká gbọ́rọ̀ ọ̀hún mo láti gbọ́ rí. Ẹ kàn máa ń tàn wá ní energy burúkú, ẹ máa ń fi energy burúkú sí ọ̀rọ̀ sísọ. Action nìkan lẹ́ti kúrẹ̀tẹ̀. Ó ní tó ń sọ náà ni wípé àwọn ará bíi òun rí ẹ̀rù lára àwọn ọmọ Nàìjíríà pé àwọn ti fèèlè ọmọ Nàìjíríà. Mo ní yes, ọ̀rọ̀ lásán ò lè àwọn ní kí n jẹ́ kó ń sọ ó dẹ̀ bá ń tẹ̀sẹ̀ já fún ní 1 or 2 minutes kó fi sọ̀rọ̀ torí tí wọ́n bá ń sọ̀rọ̀ tó yóò tọrọ ní jáde lẹ́nu wọn. Ẹ má gbàgbé o, believe the message but don't believe the messenger. Bóyá tí wọ́n bá sọ̀rọ̀ àwọn tí wọ́n jáde ní lára gangan ẹ̀ wọ́n máa tètè gbọ́. Ẹ bá ń tẹ̀sí torí ẹ̀ láti lu ọ̀rọ̀ rẹ̀. Floor of the Senate and outside the Senate, and even during the electioneering campaign. But the size of the Nigerian army is exactly what it was. So my prayer is this. The additional prayer is that time and time again to have gone. Yes. Urge the Senate time and time again to do what? No, urge the Nigerian armed forces and the commander-in-chief to recruit additional 1,000 men into the Nigerian army so that we have enough men and women in uniform to cover the entire country. And number two, that we probe the amount disbursed in the name of Safe School Program. How much was spent? Who collected the money? What did they do with it? Because now we have seen, Mr. President, as additional prayer, people have turned security to a business. So we should not monetize the debt of people by those who are living by appropriating funds in the name of protecting schools. And as we know now, the schools are not protected. What happened to the money? So your prayer 3? Yes, sir. Is that we should urge them to continue by ensuring the no, sir, not to continue. The recruitment. No, to probe what has happened to the money. No, you have 2 legs. One sir, is that it's a question of 2 legs. One is
to recruit additional 1,000 men and women into the Nigerian army. You have 2 legs. You have 2 legs. You have 2 legs. Yes, sir. I have 2 legs, sir. Left and right. You have 2 legs to your contribution. One is that we should enhance the safe school program by immediate recruitment of at least 1,000 additional personnel. No, 100,000. Or 100,000 additional personnel to ensure the protection of schools. That is army. Because the chief of army staff said they have 177,000 men. I think we should have at least 100,000 more to make it 277,000. This point will be captured in our prayer that we want additional 100,000 men and women to be recruited and trained and equipped and well kitted in the Nigerian army to be able to cover the increasing number of population and the fact that we now have more schools than we used to have in 1960, in 1970, in 1980. Every year, our population is growing at 3%, and therefore our armed forces numbers should increase in addition to the deployment of appropriate tracking technology. So, of the armed forces to immediately ensure the recruitment of at least 100,000 personnel into the armed forces. Ó dẹ̀ káàbọ̀ padà ọjà wá sáré dé ọ̀dọ̀ ọba tó fún mo ti ní ìròyìn eléyìí olùpọ̀ ní olùmọ́ra wọn nítorí kò tiẹ̀ tí yẹ kí n lọ sí ọ̀dọ̀ ọba yìí náà ṣùgbọ́n ẹjẹ́ àdébẹ̀ pàpà rọ ẹjẹ́ àkọ́kọ́ mú ti presidency wọn lórí ọ̀rọ̀ àwọn ọmọ tán jí tí presidency sọ wípé wọ́n dẹ̀ kìlọ̀ fún yín o wọ́n fún yín ní intelligence wọ́n ní the president Bola Tinubu has dispatched Vice President Kashim Shettima to Kebbi State to meet with grieving families of the school girls abducted from a boarding school in Maga. Meanwhile, ibòmínà kọ́kọ́ rán o Kogi náà rán tẹ́lẹ̀ o torí wọ́n láwọn kan fẹ́ defect sínú ẹgbẹ́ APC kó lè represent àwọn ń bẹ̀ wọ́n ti kọ́ sórí ẹ̀rọ àgbàgbé wọn pápápá lárí tán delete ẹ̀ wọ́n ní mọ́wùlẹ̀ lọ́ọ̀bẹ̀ mọ́ kò bá mọ́jẹ̀ kan fọ̀rọ̀ yìí kan tó fi wá ẹ̀sùn sàn ní ọ̀run ààrẹ Tinubu náà sì ń lé o mo gbọ́ pọ́n lọ sí South Africa kan náà tún gbà lọ a ti ẹ̀wọ̀n òwe àwọn sọ̀rọ̀ lórí ti Kwara torí bá ti ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá bá wọn kì í sọ̀rọ̀ ẹ mọ́ yé àwọn èèyàn tán ti pa Kwara Kogi ni wọn kì í sọ̀rọ̀ mo rí fọ́nrán kan náà níbi tí wọ́n ti ń sọ̀rọ̀ ní Yagba tó ti ní ẹ̀yin lé gómìnà lóní káwọn padà sí ìlú àwọn débẹ̀ báyìí wọ́n tó ti bẹ̀rẹ̀ sí jí àwọn gbé ìlú tó ti dáwọ́ ẹrántí ìlú tí mo mú àfihàn tán ló ti dáwọ́ arákùnrin kan ló ṣe fídíò yẹn tí ń bá rí àálò wọn ò bóyá àyà rántí lò nú Abala Lerefe lọ́rọ̀ kan wọ́n ní he also promised that the government is working to ensure their safe and swift return àti ẹ̀gbọ́n wọn lọ́mọ míì tó ti escape nù wọn ó ti di méjì ó ní ó wá ń ṣe ààrẹ ní kàyéfì wípé abduction yìí pé ó sì take place pẹ̀lú gbogbo intelligence àti warnings tán sọ wípé there could be a possible strike. In a statement issued on Tuesday by Special Advisor on Information and Strategy, Bayo Nanuga, the president also extended condolences to the military over the deaths of several soldiers and Brigadier General Musa Uba tí wọ́n pa tààmúwa fún yín. Wọ́n sọ wípé he noted that the abduction occurred despite intelligence warnings of a possible strike by the bandits, while commending Kebbi State government and Governor Mohammed Nasir Idris for the efforts made to avert the kidnapping. Efforts will not make that tẹ́lẹ̀ ti wọ́ọ̀nù wọn. Ẹ mọ̀ pé ẹ rántí pé wọ́n wọ́ọ̀nù wọn lóńdó náà aṣáàdùpẹ́ àti ìgbò tó ń dò wóyá kò sì ṣẹlẹ̀ wọ́n ní wọ́n náà wọ́ọ̀nù wọn Kebbi náà. The president has also confirmed that the Kebbi abduction happened despite intelligence warnings of a likely attack. That raises a very serious question. If intelligence existed, who failed to act on it? Well, you see, when you come to and I'm not a security expert, but at least I have some grounding in intelligence. Oftentimes you don't get 100% intelligence, even from the advanced countries of the world. But you leverage on the level of intelligence you get. Also, you need a level of coordination and transmission when that intelligence falls on your table. I think it is important to know that at least the intelligence signals caught what was happening and the process started. Unfortunately, the kidnap occurred before they were able to protect the girls. But I think what's important right now is the fact that you have a president who is in situ, a president who has shown leadership in this circumstance. Ṣé a rí wípé fúnra rẹ̀ náà ni ó ń kọ́ ló ń parẹ́ ó yínra rẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀ ń bẹ̀rùn pẹ̀lú ọ̀rọ̀ tó sọ ó ní òótọ́ ni wọ́n provide intelligence bó tẹ̀ jẹ́ pé òun yìí ṣe security expert ṣùgbọ́n ó ṣe ní láàánú wípé kán tó gbé ìgbésẹ̀ lórí intelligence tán fún wọn àwọn ará bíi ti ṣáájú wọn gbé ìgbésẹ̀ ń tóun ọmọ náà ni wípé a jẹ́ pé àwọn ti ọ̀tá yẹn náà apá kejì àwọn opponent àwọn opposition wọn àwọn náà ní intelligence nìyẹn nígbà tí ẹ ti gbọ́ intelligence pé wọ́n ń bọ̀ àwọn náà máa dẹ̀yìn ni ẹ wà tètè gbégbèsè ta ló ní failure ń tí mo fi ní ó yin ara rẹ̀ ń bọ̀ lẹ́sẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ nìyẹn o
pé ẹ̀yin lẹ fẹ́ẹ̀lì ó wá bí ìgbà tó kàn wá ó wá accept níta gbangba wípé ẹ̀yin lẹ fẹ́ẹ̀lì wọ́n fún yín ní intelligence ẹ̀ wá kò sí ìgbésẹ̀ àwọn yẹn tún ṣáájú yín kí wàá ní láríjà intelligence àbẹ́ ìmọ̀ tó mọ intelligence ni kí ni láríjà ẹ̀. bẹ́ẹ̀ tẹ́ ń wọ̀nù wọn náà kí ni tẹ́ àbí kò sí kì í ṣe iṣẹ́ DSS iṣẹ́ àwọn ọlọ́pàá ni. Only I urge community leaders and our compatriots across the country, especially those in the theatres of operation, to share useful information. Your cooperation is crucial. Ṣebo ni Sahara reporter sí àlànà àjẹta kó tó di wípé wọ́n pa ọ̀kan ológun yẹn tẹ́ ń bú tẹ́ ní òun ló tú àṣírí òun ló lọ sínú WhatsApp. Ṣé ẹ̀yin rò pé WhatsApp wá bò ní WhatsApp tá ń lò yìí? WhatsApp tá ń lò yìí. Àní mò ń bọ́ ọmọ mi sọ̀rọ̀ níjẹta. Ó ra fóònù kan. Ó wá fún mi sáìtì ibi tó ti rà ọ̀rọ̀ ní o à ń sọ̀rọ̀ orí fóònù mi kọ́ ló ti tẹ̀ o ó wá fún mi ó náà fẹ́ wá dìlíva ẹ̀ o kí n bó ń gbà o àfi tí n bá wo orí fóònù báyìí the first advert tí mo kọ́kọ́ rí kò tiẹ̀ pé 5 minutes the first advert tí mo kọ́kọ́ rí advert sáìtì yẹn ni ló ṣe wà ń kọ́ mi wípé àdáàdì ẹ̀rì yọ máìkì yín wà ní kinní kan ẹ ti fún máìkì yẹn ní permission nínú kinní kan ló ṣe wà ń bá mi wò mo ní mo rò pé mo mọ̀ ọ̀rọ̀ tá à ń sọ ní ilé gan ògiri létí n tán pè bẹ́ẹ̀ rí fóònù tẹ bá ń gbọ́ pé ògiri létí n tán pè bẹ́ẹ̀ lélẹ́yìí fóònù wọn á ní WhatsApp ó dá owó sàtúntì bọ́ kẹ́dùn o wọ́n àánú òwò bẹ́ẹ̀ bá wọn ti Kwara náà kẹ́dùn èèyàn méjì náà pa ọlọ́pàá ló sọ bẹ́ẹ̀ àwọn kan lé èèyàn mẹ́ta àmúbà ń bọ̀ ń bẹ̀ lónìí náà ni kò ní dọ́là ẹjẹ́ wa lọ sí ọ̀dọ̀ ti ọba tó dá Fáyọ̀sé lóhùn tán náà fẹ́ gbèjà bàbá Ẹbọra Òwu wọ́n ní ọmọ ọdún mẹ́rìndínlógún ni ẹ́ nígbà tí bàbá Ọbásanjọ́ di ààrẹ orílẹ̀-èdè tọmọdé bá lásọ bí àgbà ní sólè lákìsà bí àgbà pé ọ̀nà kan ló bá wáyé bó o bá ti ẹ̀ ní bàbá láyé mọ́ ó sì fọwọ́wọ́ bàbá rẹ̀ látara bàbá yìí. The Olú of Orílẹ̀ Kẹ́ńtà ní Ogun State ọba Adétòkunbọ̀ Tẹ́jú Oṣó ló sọ bẹ́ẹ̀ lọ́jọ́ Tuesday ó làǹbáàsì Fáyọ̀sé over what he described as an insulting and abusive thank you note sent to former president Baba Olusegun Obasanjo, who was the special guest of honor during Fayose's 65th birthday. Mo ní ẹ kìlọ̀ fún bàbá yín náà, ẹ kìlọ̀ fún bàbá yín, gbogbo ọ̀rọ̀ kọ́ léèyàn máa ń sọ. In a statement titled A Royal Rebuke to Fayose, Royal Rebuke. When Tẹ́jú Oṣó criticized Fayose, describing his recent thank you message to the former president as unguarded and uncultured and unwarranted. Fayose ó sì sọ̀rọ̀ sí ọba yìí o, ó lè wo orí adé ńlẹ̀ o, ó lè wọ́ ńlẹ̀ o. Náà ká ní gómìnà sí ni tó sì jẹ́ tó bá ti ẹ̀jẹ̀ lábẹ́ ká ló ní gómìnà Ogun State ṣé yóò lè sọ̀rọ̀ ẹ̀ ó ti adé ti kó lórí rẹ̀ nù wọ́n ti ṣí adé lórí ẹ̀ kó tó sọ̀rọ̀ ìgbà tó ti ń sọ̀rọ̀ yẹn gangan kò sádé lórí ẹ̀ mọ́. When the statement reads in part, Mr. Fayose, your recent message to Baba Obasanjo was not courage. It was simply reckless and unguarded noise. It's a confession of your own moral confusion. Like Baba rightly said at the event, making your 65th birthday, there is a total difference between being courageous and being foolhardy. The latest action of yours was the restless echo of a man who forget that elders are the pillars of our civilization. You dare speak to a general while standing on the ground that his service, his sweat, his discipline and sacrifice helped secured. You throw stones at a colossus while standing barefoot on a hill he built. You spit towards the sky, forgetting that the heavens you insult today will send the rain back to you. Mr. Former Governor, your mouth did not even tremble when you called the old man such names. Wèrè pé inú gbó ló yẹ kí bàbá kan fi bàbá sí ọ̀rọ̀ yẹn dùn bàbá yẹn tí bàbá yẹn bá lọ ké tó mi bá lọ jábọ́ lójú wọn àbí bàbá ké ni. Mr. Former Governor, wọ́n ní ọmọ òṣèrú ẹ̀ fún wọn náà your word shows your bravery, but you were only 16 when Baba became head of state. You had not even tasted the soil of responsibility when Obasanjo. Wọ́n ní ọmọ àgbékọ́yìn lọ sóko. Wọ́n ní ọmọ àgbékọ́yìn lọ sóko ní ọ́. Ńgbà náà ò tí ìjà lẹ́nu ọmú o.
ó sì ń lé àwọn ọmọ ìsìn wẹ́wẹ́ káàkiri àdúgbò ńgbà náà o, yet you now want to challenge the legacy of such legend. Mo ní ti ẹ̀dá bẹ́ẹ̀ wọ́n fóònù náà jẹ inú wa dùn kó gbọ́dọ̀ tán síbẹ̀ o kí Fáyọ̀ṣe padà jáde o tí sísítà rẹ̀ tó sọ̀rọ̀ láti ìlú èbò tán náà kó gbogbo kíní sí kíní báyìí wọ́n PS Morgan kankan lẹ́yìn káwọn pè PS Morgan náà dá Fáyọ̀ṣe lóhùn ṣùgbọ́n kò kàn wá á nílùú kọ́mọ waste time wa. ẹ já wa lọ tààràtàrà sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé o níbi tí a ti gbọ́ tán sọ pé ọ̀rọ̀ tí the new chairman of PDP sọ lánàá tó ní jọ come and help us tó ń ké pe Trump ó ń wo àgbélébù USA pé Trump you are the only one that can help us come and help us. It is not only Christian that are being genocidal. It is not only Christian in Nigeria. Tó sọ pé it is not only Nigerian Christian ni wọ́n ń pa o pé wọ́n ti fẹ́ genocide politics àti democracy máa wọn lọ́wọ́ come and help us. A ti sáré ṣe drama. Ẹ fi ẹ́ kò sí lọ́kàn ẹ jẹ́ báyìí sí. Come and help ẹ kò wọn nù àwọn arìbípa àwọn amùsùà ẹ mọ̀ nǹkan kan kò sí èyí tó jáde nínú wọn sọ̀rọ̀ láti bàtà tí ń pariwo genocide Christian genocide wọn jáde sọ̀rọ̀ bàlá wà lẹ́yìn ẹ̀ bàlá tó láwọn là ń sílẹ̀kùn fólè kò jáde sọ báyìí ọmọ Fúlàní ni pé Christian genocide wà lóòótọ́ ṣùgbọ́n òun náà lérí pé lóòótọ́ ni ó tún kọ́ ẹni tó ń sọ̀rọ̀ ẹni tó máa sọ àwọn amùsùà ọ̀gàmùà àwọn màmàpùpùà mo fọ́ọ̀mù ọkọ̀ fún ọ ni ẹni kí àwọn tàǹtàlòpòpò ó dùn mí ni ó ní Báyọ̀ Ọ̀nànúgà ni wọ́n ń dá lóhùn ó ní we shall never forget this video arákùnrin ni o the day a Nigerian politician committed high treason for calling for a foreign invasion of Nigeria, all because of intra-party disputes. So ní kí Trump wá invading. You can call for help. Kí lẹ lọ ṣé odidi orílẹ̀-èdè gan ìkọ́ ààrẹ Tinubu ìbéèrè fún help ni. Ebe ń yáwó kiri kí lẹ rò pé lọ ń ṣe níbi tẹ́ ti ń yáwó kiri ẹ ń tọrọ fún help ni odidi orílẹ̀-èdè. Ọmọ Nàìjíríà ní ẹ̀yìn gan ló commit treason. Ẹ ṣe dá dúró kẹ́ mọ́ need kẹ́ mọ́ béèrè help lọ́wọ́ anybody. Ó béèrè help ni. So ní kán wá gbàjọba orílẹ̀-èdè òun ni. So ní kan kólógun wá ni. Ó ní kán wá ràn wọ́n lọ́wọ́ ṣé ẹ lè fi democracy yín wé ti Amẹ́ríkà. Ẹ ń bá ti jùyàn lọ́lẹ̀ yẹn mọ́ sáàtì ra wọn ni. Wẹ̀ẹ́dẹ̀ alias wẹ̀ẹ́dẹ̀. Ẹ jẹ́ àpò lórí ọ̀rọ̀ ti Báyọ̀ àbọ̀dá náà ti dàgbà o àgbà ti dé ó dàpọ̀ wọn ju Fáyọ̀ṣe wọn lọ àwọn náà ṣe báyìí dé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí àbẹ̀gbẹ́ nìyẹn. Ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wá ní ẹ̀rí wá o níbi tí Tinubu náà ti ṣe the same thing tó ti pe orí USA kán wá gba àwọn o ìtàjẹ̀sílẹ̀ nígbà tán jẹ́ àwọn Chibok girls náà lọ wọ́n láàrẹ Tinubu náà wà lára àwọn tó pe USA pé kọ́ máa help us sí o pé kí ló wá ń bà yín lẹ́rù tó bá pe USA léyìn lórí kí ló ń já yín láyà. Ó dá o ẹjá tẹ̀síwájú ẹjá wá sáré débàdàn níbi tá a ti gbọ́ ní Sultan Sokoto yín wọ́n ló bá Olúbàdàn lálejò mo wá ń wo discussion wọn mo ní irú discussion wò lélẹ̀ pàápàá jùlọ lórí ti University of Ibadan. Wọ́n ní di Olúbàdàn of Ibadan Ọba Rasheed Ládọjà wọ́n ní àwọn náà gbóhùn sókè lẹ́yìn ìgbà tí wọ́n gba Sultan lálejò wọ́n ní Sultan tẹ̀ ń wò yìí wọ́n ní is a detribalized leader wọ́n ní kì í ṣe ẹlẹ́yàmẹ̀yà wọ́n ní ó sì wà committed to religious tolerance pé ó fara gba ìwọ̀sí lórí ọ̀rọ̀ religion ó wà tolerance ṣé mo gbà ó ní sùúrù ó ní ìfọkàntán ó ní kéèyàn wà tolerance sùúrù nìkan kọ́ ni tolerance torí ọ̀tọ̀ ní sùúrù tolerance tún jẹ́ another level of sùúrù náà ni ṣùgbọ́n another level ó ní ìfaradà wọ́n ló ní ìfaradà ó fẹ́ sápá mi lórí tolerance ó ń tolerate yín ni o mo ní lẹ́nu Olúbàdàn wọ́n ní bẹ́ẹ̀ ni
Olubadan o. Olubadan bá wọ níkà kì í ṣe bẹ́ẹ̀ bàbá ẹnì kọ̀ọ̀kan. According to the statement issued by High Chief Press Secretary Chief Ayoade Olugbemiga, wọ́n ní Ládọjà made the remarks on Tuesday during a courtesy and solidarity visit. Mo rò pé nígbà tó kúrò lọ́dọ̀ Olúwo ló yà lọ́dọ̀ Olúbàdàn náà. Wọ́n ní the Olubadan described the Sultan as a military officer, diplomat and religious leader groomed in Ibadan. Ibadan lọ ní ó gbé ńgbà kékeré rẹ̀. Adding that his exemplary tolerance should be emulated by all religious leaders. Wọ́n ní kẹ́kẹ́ gbogbo àwọn religious leaders yín pé kán wá fi ti ẹ̀kọ́ ìfaradà. Ẹ bá ń pe gbogbo àwọn religious leader. Wọ́n ní kán fi ti Sultan kọ́ ìfaradà. Yàrá àwọn bàbá ìgbà mi. Mo rò pé wọ́n máa kọ àwọn kinní fún wọn ni. Mi ò pé bàbá Ládọjà ka kinní fúnra wọn. Èèyàn kan ló kọ́ on his behalf. Wọ́n ní Ládọjà also appreciated the Sultan's prayer for long life and successful reign while commending him in his capacity as Chancellor of University of Ibadan. So the Chancellor in the University of Ibadan, Abalajo tí ìròyìn ṣe fẹ́ rú mi lójú ń bẹ̀. Ó ti yé mi o. For facilitating the appointment of the first Ibadan indigene, Professor Kayode Adebowale as Vice Chancellor. Wọ́n lòun ló jẹ́ kí ẹni Vice Chancellor tó wá láti Ìbàdàn since the institution was established in 1948. Wọ́n ní òun lòun wá ń di bí wọ́n ṣe sọ Nàìjíríà di 6 geopolitical zone pé òun sì fi favour Ìbàdàn ni. In order to pay homage to the Olubadan and also to express gratitude to the people of Ibadan for providing the land on which the University of Ibadan was built. Kí ló kàn bẹ́ẹ̀? Tó bá fẹ́ build university sílùú kan tẹ́lẹ̀ kì í ṣèlú ni ó provide ẹ̀ ni. Kí ló wá ń dúpẹ́ lọ́wọ́ wọn fún? Ṣé wọ́n ló ní? So ó ní chancellor, ọ̀tọ̀ ní vice chancellor, ọ̀tọ̀ ní chancellor. But ṣé òun ní chancellor ni máa ní university ni? Wọ́n máa ń yàn wọ́n bẹ́ẹ̀ ni. Only we are here on a solidarity visit to our chief landlord. Said Bobanwo. Chief landlord tó yá wọn lẹ̀ tó fún àwọn lẹ̀ tó gbà wọ́n mọ́ra. To express our gratitude for not only giving us the land on which the university was built, but also providing us the enabling environment, he said. So now the University of Ibadan ni. Ẹ̀yin ará Ìbàdàn ẹ pèsè èsì fún wa ọ̀rọ̀ yìí ò yé mi o torí mi ò tí ẹ mọ̀ before now pé òun ni chancellor kì í ṣe vice chancellor the chancellor pro chancellor òun ni pro chancellor Ìbàdàn university tìfẹ̀ náà emir kan ní tìfẹ̀ wá ṣe o. Ìyẹn jẹ́ kó rẹ̀ mí sọ́gọ̀ mo fẹ́ ṣiṣẹ́ ìwádìí lórí ẹjọ́ ẹ dáríjì mi ibi tí mo bá dé yẹn mo kọ́ tẹ abruptly ni a ṣiṣẹ́ ìwádìí lórí ẹ a gbé yín débẹ̀ ẹ já lọ sọ́dọ̀ arákùnrin níbi tó ti sọ pé ká ní Wike dárìn ni àwọn ò ti fìyà jẹ àwọn ò ti fojú ẹ̀ gbolẹ̀ pé ó léèyàn lẹ́yìn ta ló wá ní lẹ́yìn tó fi ń fojú yín gbolẹ̀ bá ń tẹ̀sí ilé abẹ́rẹ́ já gbọ́ lẹ́nu ẹ̀. The issue is outside the PDP. It is the voice of Jacob and the hand of Esau. Yes, Wike is not acting independently. If he's acting independently, we'll have dealt with him long time ago. But there is a greater force that is working with him. And who is the greater force? Well, I don't want to mention names now. Well, you're alleging. You have to tell us. Yes, when I'm alleging, I don't want to say who I'm alleging, but there is a greater force. Let us leave it at that. Now, that greater force that has said at the National Assembly that he is particularly pleased that we are in disarray. So I will take it that you are referring to the president. Perhaps if you add that name, it is not misplaced. But he has already said he is pleased that we are in disarray. And he has given Wike the weapon to ensure that we are in disarray. He is the only minister of the Federal Republic of Nigeria who is not in the TSA policy. He is the only minister who is not the Minister of Information, who addresses the press every week. The Minister of Information is supposed to be the one addressing the press every week, telling the Nigerian people what is happening within and around the government. But another person is doing that. And in that press briefing, he is not only addressing achievements of the FCT, he is using it as a political weapon to intimidate, harass, and abuse political opponents. The police had always been at Botata House since the last incident. They had sealed the place.
Now, we have made an overture. I have a letter where we wrote to the Inspector General of Police, and we held a meeting with him, and the Inspector General of Police promised to open the secretariat for Damagum-led NWC to continue work. But no such thing happened. So yesterday, day before yesterday, we just saw a notice that Anyanwu Group are holding a meeting. Now, within the constitutional provisions of the PDP, the only person who can summon a meeting is the national chairman. The national secretary has no power to summon any meeting. He can only be directed to issue notices of meeting, but he cannot summon a meeting. Where the chairman fails to summon a meeting, 2/3 of the members of that meeting will now sign a document insisting that a meeting should take place. If the NWC wants to hold a meeting, there are 21 members. If the chairman refuses to call a meeting for NWC, 2/3 of the members signing and agreeing that there will be a meeting, that meeting stands. 2/3 of members of NEC, if they sign and say we are holding a meeting, it stands. But secretary has no power to call for any meeting. So for a secretary to call for a meeting, he was only calling for chaos. And so the national chairman had to now make wider consultations within the party. And it was agreed that there should be a stakeholders meeting where those type of issues should be discussed. And it was scheduled for 10 o'clock. Their meeting was for 11 o'clock. Ours was for 10 o'clock. No. So we don't know who invited the police. The police were there. ẹ jẹ́ wá lọ sínú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé oúnjẹ bẹ́ẹ̀ ni pé àti we have done justice to all the news ti Kwara nìkan ló pé já lọ Kwara ìjà àjọ wo fọ́nrán ẹ̀ mo mọ̀ pé ti rí ṣùgbọ́n mo fẹ́ fa nǹkan kan yọ ńbẹ̀ èmi náà mo ṣe narration kan sí lórí lánàá ṣùgbọ́n mi ò lè lò mọ́ lánàá time tó jáde àti ju ròyìn ẹ bá ń tẹ̀sí ilé agbára ká tó wá sọ̀rọ̀ lé lórí. ó dá o inú ṣọ́ọ̀ṣì náà lẹ̀ ń wò yìí o wọ́n sì ń pe prayer point lọ́wọ́ àwọn arúgbó gbogbo àwọn arúgbó tẹ̀ ń wò yìí arákùnrin kan ti jáde ó ní méjì nínú àwọn mọ̀mọ́ yìí ó nílùú òun ni ó ní méjì nínú àwọn mọ̀mọ́ yìí ó ní ẹbí òun ni wọ́n jí wọn gbé lọ wọ́n pa èèyàn méjì báwọn ọlọ́pàá ṣe sọ àwọn aráàlú léèyàn 3 náà pa bẹ́ẹ̀ náà ni ìkan náà àwọn pásítọ̀ tá a ti ń retí tá a ti ń pariwo lé lórí tẹ́lẹ̀ pé káwọn náà sọ̀rọ̀ síta lórí ọ̀rọ̀ Christian genocide àwọn díẹ̀ nù wọn àwọn pásítọ̀ gbàlódé àwọn díẹ̀ nù wọn tó sọ̀rọ̀ wọ́n condemn wọn ní kò sí ti ń jẹ́ Christian genocide ìkànnù àwọn pásítọ̀ wọn náà ní Lazarus Olúfẹ́mi òun náà ní kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀ ṣùgbọ́n wá yanilẹ́nu wípé ẹni tó jẹ́wọ́ tó wá jẹ́ pé ìlú rẹ̀ náà ni pásítọ̀ Adétóyìnbó ti Kózà ẹ ti rántí rẹ̀ ìlú rẹ̀ rèé òun náà ganu sí máìkì ó lo kándù ó finá sí lórí bígbà tí èèyàn bá ń bá èèyàn kẹ́dùn ó lóun báwọn aráàlú òun kẹ́dùn òun náà ṣe wà ń sọ̀rọ̀ ó ní kán bóun gbàdúrà fún wọn mo ní ìgbà ilé àárọ̀ yín ṣé ẹ̀rù pàdúrà lè ṣe gbogbo nǹkan ni gbogbo ń tàdúrà lè ṣe inú ẹ̀mí ni ó ti ṣe bó o bá ń gbàdúrà fún iṣẹ́ ní ìsìnkú òun wáṣẹ́ tó gbàdúrà tọ́lọ́run sí lóun ti gbàdúrà rẹ̀ tó sì ń fún ọ ní ìmísí wípé rìn jáde lọ́jọ́ Monday ó pàdé ẹni tí ó fún ọ ń ṣẹ́ tí wọ́n wá jókòó lé pé o ti gbàdúrà ẹni tí ó bá fún ọ ń ṣẹ́ kó wá bọ́ ọ́nú lé ẹ fi action sí i Bíbélì gan sọ ó ní ìgbàgbọ́ láìsí iṣẹ́ òkú ni irú ìgbàgbọ́ bẹ́ẹ̀ ó ti gbàdúrà ó ti nígbàgbọ́ ìṣe bí wọ́n ń pray bí náà ni ebi orí prayer náà ti bọ́n ṣùgbọ́n Bíbélì mi ní àwọn èèyàn mi ń ṣègbè nítorí wọn ò ní mọ̀ níbi tí ọ̀rọ̀ dádé dúró yìí ní ìsìn ẹ di ara wọ ṣọ́ọ̀ṣì ni kò sọ̀rọ̀ pé ẹ di ara wọ ṣọ́ọ̀ṣì torí àwọn kan ti ń bú wọn wípé ṣé Ọlọ́run ò lè gbà wọ́n ni ṣé ẹbí Ọlọ́run náà ń gbàdúrà sí ṣé Ọlọ́run ò lè àwọn tí ọ̀wọ̀ lọ́jọ́ sí ṣe bínú ṣọ́ọ̀ṣì náà ti pa wọ́n oníkálukú náwọn èèyàn mi ń ṣègbè torí wọn ò ní mọ̀ á fi ìmọ̀ kún àdúrà tá à ń gbà ni o ìmọ̀ á fi ìmọ̀ kún ọ̀pọ̀lọpọ̀ àwọn pásọ̀ tí ò wá lè sọ̀rọ̀ sókè wọ́n ti ń pariwo níyàn lórí báyìí o wọ́n sì ti sọ wípé kí bàbá Adébóyè náà jáde sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí kán mọ́ fi ṣe preaching nìkan pàápàá jùlọ Bishop Oyedepo wọ́n nítorí pé ìlú wọn ní Kwara ni bàbá ti wá Kwara náà ti wá wọ́n ní kán sọ̀rọ̀ sí ọ̀rọ̀ yìí kán náà jáde kán kọ̀ndẹ́mù ìjọba kán fẹnu sí ọ̀rọ̀ wọn pé wọ́n ń pa Kìrìsìtẹ́nì torí ẹ bá wúra yín ràn kò mọ̀ sí èèyàn kankan tí ó wà gbá èèyàn kankan lẹ̀ àwọn èèyàn tó wá ń sọ̀rọ̀ lórí fídíò tán ṣe yìí kì í ṣe CCTV ta ló wá lè mọ̀ ṣe fídíò sí èèyàn kan ti lọ àárín wọn tẹ́lẹ̀ tó ń fún àwọn ará bíi lọ́wọ́ ni ẹ jẹ́ àjọ wo fídíò yẹn ń tẹ̀mí rí lórí torí fídíò yẹn dá dúró ní bígbà tó wà lórí stand káwọn ará bíi tó ya wọdé wá dàbí ẹni pé èèyàn kan pé fóònù yẹn
tó fi ń ṣe fídíò èèyàn kan pé ó ring ní wèrè kan nù wọ́n tó mọ̀ wípé àṣẹ wọ́n ń ṣe fídíò àwọn kan ní àbára wọn ni ibẹ̀ náà ẹ̀ rí ní ìsìn ibẹ̀ náà láti rẹ́jẹ láti rí pé wọ́n ti pààyàn ń bẹ̀ nílùú tó lọ́ba tó níjòyè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti sọ̀rọ̀ o Don Jazzy náà fẹnu sọ̀rọ̀ yìí wípé sáà sì ní olórí Nàìjíríà sá kí ló dé tẹ̀ ń wo àwọn ará àwọn tó yẹ kẹ́ ẹ máa pa tó yẹ kẹ́ ẹ gbẹ̀mí wọn ẹ̀ ń fún wọn lámnẹ́stì ìkànnù wọn ti ẹ̀wà tán ní tán fẹ̀sùn kàn láti ìgbà tí ọ̀rọ̀ yìí tó ti dìran tó náà ni wọ́n ní ṣé ẹ̀mọ̀ kan fẹ̀sùn kàn wọ́n wípé ẹ̀wọ̀ náà nù ẹ̀wọ̀ jẹ́ ńlẹ̀ Ọ̀gbẹ́ni yẹn nìyẹn ló lọ yọ fóònù yẹn. àwọn kan náà wá ń ta o tán náà ń ṣe rìkọ́dìn torí wọ́n ń gbọ́rọ̀ òbọ̀n ọ̀tọ̀ níta àwọn tí ṣọ́ọ̀ṣì ní ìṣètàn ń sá kíjokíjo ẹ jẹ́ agbọ́lẹ́nu kan nú àwọn tó dúró ń ta tán lè súnmọ́ bẹ̀ tán ní agbègbè ibi tí ṣọ́ọ̀ṣì yẹn wà làwọn náà wà. Everybody has found out. Say everybody in the bush. See, they are shooting. Can you hear the gun? They are shooting. So everybody has to vacate town. Please come and help us. Come to our rescue, please. Police, vigilante. We're all in trouble. Everybody is in the bush. Everybody. bẹ́ẹ̀ náà ni nínú fọ́nrán mi tí mo wò wọ́n ní àrídájú wà pé àwọn mẹ́ta náà pa in fact àwọn mẹ́rin gan nìbọn bá wọ́n ní wọ́n sì bá èèyàn kan nú ṣọ́ọ̀ṣì tí ó ti kú tán ṣùgbọ́n ohun ìyàlẹ́nu ló jẹ́ nígbà tí ìsàdédé tárábìnrin kan ṣe fídíò tán sọ wípé ó lóun rí ìkéde kan tí ìyàwó Abdulrahman tó jẹ́ gómìnà wọn fi léde wípé àwọn ọlọ́pàá ló sọ fún wípé báyìí bó ṣe sọ pé irọ́ náà pa fún o mo ní bọ́n ṣe máa parọ́ fún wọn nìyẹn ṣùgbọ́n ṣé ìyàwó gómìnà náà kò rí wọn pín fọ́nrán ìdọ́dọ̀ ẹ̀ kì í lọ sórí ẹ̀rọ ayélujára tán bá tiẹ̀ ń parọ́ fóun náà pé ń tán ń parọ́ fún Obama ẹni tí ń parọ́ fún èèyàn náà ń kọ́ kódà ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu arábìnrin. The First Lady of Kwara State this morning regarding the bandits attacking Eruku. My name is Oluwabukola Grace Awoyemi. I'm from Eruku Town, Ekiti Local Government, Kwara State. Ma'am, the information you got from the Kwara State police is false, ma'am. And because this involves my people directly. This has to do with my people. It was a successful attack. It was an attack, not an attempted attack, ma'am. We all saw the video. They were streaming live while the church program was going on when the bandits came in, and a lot of people were abducted. I'm so much pained when I saw the release that it was an attempted attack and nothing happened to anyone, and some people are in the hospital right now. 3 people are dead now, right now. I've spoken to a lot of people from my town, my cousins, my uncles. Presently, my cousin, like 3-4 of my cousins are in the bandits' den. They are there right now. They've been abducted. Evangelist Titi Balogun, she's right there. She's my mom's younger sister. Ebenezer, I know, he's presently there. That's my cousin's son. So it was a successful attack. It wasn't an attempted one. I'm so pained right now. This is not a happy video. Because if something like that happened, and what is the direct opposite of what happened is what is being reported. It hurts me. Everybody is crying in my town now because we can't find them. We don't even know if they'll be found dead or alive. So it will be very painful if we are seeing what I saw on your page, ma'am. Please, ma'am, that report is false. It totally contradicts what actually happened. So everybody wants so what you rush about the security wa fún mi ban be nko títí àwọn yìnbọn yẹn sí àwọn yìnbọn yẹn tí àti wá yá bí àgbébọn yẹn wá dọ́wọ́ wá pé everybody máa sùn lẹ̀ àtọ́ tẹ̀lé wọn ní church àwọn adúlé church náà bẹ̀rẹ̀ sí àgbọn aláàjọ abẹ́rẹ́ sí yìnbọn bàtà yìnbọn yẹn títí everybody tá à ń sá wọn tá à ń ṣe àwọn tó ń lọ sórí pin wọn lọ sábà mọ́jú ẹ̀ wọ́n lọ fà wọ́n jáde báwa tó kù sí ń sá nìyẹn ní láti sá lọ tó àwọn tó wá yẹn mo fẹ́ tó 30 ń pọ̀ gbogbo àwọn tó wọlé ìwé kò sẹ́ńtì ó gbé pọ̀ sí gbọ̀n ló gbé pọ̀ tó bá ti rí nìyẹn wọ́n pa àwọn mẹ́ta ẹnikẹ́ni àti ìmọ̀ alfa so àwọn tó gbé oúnjẹ 35 èèyàn náà kó lọ báyìí wọ́n ti kó wọnú igbó káàkiri ìgboro wọn rárá wọn àdẹ̀ tí pé up to this time up to this time àti ìpè wọn pẹ̀lú ọ̀dà àwọn létí àwọn ọlọ́pàá gan kàn ní tí àgàsí ní wọn wá àbí iṣẹ́ kẹ́sì fún wa wọn kàn ní tí àgàsí ní pàtàkì tó kó òbí ká fẹ́ wọn lọ ní àríná so àwọn ọ̀dẹ tó fẹ́ jáde tí àgàsí yẹn náà fẹ́ fi gbúdọ̀ disturb wọn kálukú wá sá sẹ́yìn so wọn àdéhùn wọn àdéhùn àwọn lọ́wọ́ lálẹ́ àná yẹn fún àwọn wọn fẹ́ everybody fi túká so àwọn tó kù yẹn táwa lọ àwọn ẹnìkan wà ní òsì àwọn méjì àti sin àwọn méjì
báyìí ní wọ́n báyìí tó tá a bá ní parọ́ alẹ́ tó bá lè 100 bẹ́ẹ̀ ni torí wọ́n sá lọ́pọ̀lọpọ̀ kódà ọkùnrin kan jókòó fẹ́ẹ́. bó ṣe máa ṣe nìyẹn àwọn onípropagandist sọnù ebi kan náà ní gbogbo wọn. Ìgbésẹ̀ wo ni gómìnà ọkọ rẹ̀ gan gbé tó ń fi wá jáde tó fi ń sáré sọ tó fi ń sọ ntò náà bá sì sọ náà lọkọ rẹ̀ ó sọ torí wọ́n ní tán bá fọ́n sínú fèrè ní fèrè fún jáde irú fèrè wo wá ní fòfòkó fún kiri àwọn ọlọ́pàá wo náà ń gbégbèkúgbè fún wọn nǹkan ṣẹlẹ̀ fídíò gan wà àwọn èèyàn torí ẹ̀ ni wọ́n ṣe ní àwọn bandits máa ń jí òkú àwọn ará bíi lọ o àìmọye òkú náà máa ń jí gbé lọ o àìmọye ni o ìwọ sì ní gómìnà sóòrí pé o fẹ́ẹ̀lì ṣùgbọ́n kán lè pààtì ẹ̀ kán lè sọ nǹkan kan ṣẹlẹ̀ séèyàn kankan attempt kínní ni imagine fídíò táwọn èèyàn rí a ní ẹ bá ń ṣàdúrà fẹ́ni tó ṣe kámẹ́rà lẹ́ẹ̀kan sí ara tó ń dun Sultan of Sokoto nìyẹn tó ṣe nìkan regulate social media torí béèyàn bá ya fídíò tán ní ìsìn ẹ wá tún wá bá ń ṣàdúrà fẹ́ni tó ṣe social media tó ṣe íńtánẹ́ẹ̀tì náà torí láì sí íńtánẹ́ẹ̀tì àwọn fídíò yìí ò bá mọ̀ tí mọ̀ kò bá mọ̀ tí mọ̀ rí báyìí àbámọ̀ wo bóyá NTA làbámọ̀ wò dọ́là àbí BCOS ibi tí nẹ́tíwọ̀kì yín bá dé láàrin ìlú yín náà sì ní ẹ rí dé òótọ́ mẹ́hẹ̀ ń gbà náà ẹ̀gbọ́n tárábìnrin yẹn sọ fún kinní lára tó sọ fún Minister of Foreign Affairs lánàá ni ó ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ní kò sóhun tuntun lábẹ́ ọ̀run mọ́ ó ní jihadis ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀ ó ní ṣùgbọ́n wọ́n under report ẹ̀ nítorí pé kò sí kámẹ́rà ńgbà náà ó ní ṣùgbọ́n ní ìsìn gbogbo irọ́ tán bá fẹ́ pa òótọ́ ń dúró dè wọ́n lórí ẹ̀rọ ayélujára òótọ́ ń dúró dè wọ́n ń dùn wọ́n gan o láwọn alágbára yẹn o torí wọ́n ti mọ̀ pé kò síbi tán fẹ́ ṣáṣí imagine ìyàwó ẹgbẹ́ gómìnà àwọn èèyàn tán jí gbé lọ àwọn èèyàn wọ́n sì ń ké wọ́n ń sunkún wọn mọ ọ̀nà tán fẹ́ gbé gbà sówó náà fẹ́ gbà ní ṣé wọ́n wà live ṣé wọ́n ti pa wọ́n sáwọn ará abíyá fi wọ́n lẹ̀ àwọn wo gan ló kidnap wọn àwọn wo ibo náà ti wá wọn lè sọ nígbà tán tiẹ̀ wá ṣiṣẹ́ yẹn tán ṣé kò sí kinní lójú títì mò ń gbọ́ tán sọ pé wọ́n pàdé àwọn àmì kan pé wọ́n àìjáàkì tírélà kan tí wọ́n fẹ́ fi padà síbi tán ti ń bọ̀ tán fẹ́ fi ṣe ó sì jò lórí you are a failure níbi tó lóò ti ń sọ lórí. ó wá ń dàbí ẹni pé gbogbo wọn ti wọ ẹgbẹ́ ìmùlẹ̀ kan náà wípé ẹjẹ́ àwọn wò wọ́n ran ẹjẹ́ agbábọ̀dé fún wọn wá níjọba wà complicit ẹ wá ní ìjọba wà complicit ẹ wò ní ìsìn ara àròyìn míì tá à ń gbọ́ ìkan lára wọn tá a fi hàn yín lánàá àbíjẹta rìn tán sọ wípé ara àwọn iswap ní iswap wọn náà ti jẹ́ẹ̀lì ẹ̀ báyìí torí ara propaganda náà rè wípé wọ́n ń wòran látijọ́ ìwọ̀n jẹ́ẹ̀lì ẹ̀ o wọ́n ti wá jẹ́ẹ̀lì ẹ̀ wọ́n fún 20 years náà ọmọ Nàìjíríà bá pariwo ta iswap terrorism ẹ̀ fún 20 years ṣé kì í tún ṣe treasonable offence mọ́ ni èèyàn ṣe terrorism ẹ̀ fún 20 years ọgbọ́n kó lè sá lọ kí jailbreak láàrin ọdún kan sóṣù mẹ́fà ní ìsìn ẹ̀ gbọ́ pé jailbreak kan ṣẹlẹ̀ wọ́n á láwọn èèyàn rẹ̀ ti wá gbà á ṣé ìdájọ́ ẹ̀wọ̀n ni wọ́n máa ń fún àwọn ní terrorism ni àbí ìdájọ́ ọkú náà tó yẹ kí ẹ yanjú ilé-èdè yìí bó ló wá dà báyìí tó ń ṣẹlẹ̀ strange wọn ò rí rò ẹ mọ̀ kí nǹkan máa ṣẹlẹ̀ kéèyàn mọ́ lè rò ó ṣe àwọn pé tí nǹkan bá difficult láti rò o sì lè jókòó tì kó o pa àwọn tí ọ̀jọ̀gbọ́n ó ti sọ àwọn ọ̀jọ̀gbọ́n ẹ ń bá ro Nàìjíríà dé tó ló yé òun tó ronú lórí ọ̀rọ̀ Nàìjíríà tó sì ló yé òun ẹ yé onítọ̀hún wò nǹkan kan ti ṣe nǹkan kan ti ṣe ẹnu onítọ̀hún kó má jẹ́ wípé ó rò pé ó yé òun ni ọ̀rọ̀ Nàìjíríà ìwọ̀n rẹ̀ ń tó yé àbòyé ẹ̀yìn ni bẹ́ẹ̀ náà ni àwa ń fàsìkò yìí sọ fún gbogbo ṣọ́ọ̀ṣì kò kàn yín ẹni tí ò bá ìkàn ẹ wò ó mọ̀kànmọ̀kàn lóye kàn nǹkan bí òní kàn wá o ṣùgbọ́n ká tètè gbé ìgbésẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ rò pé irú àwọn tó wà ń bí náà ní ìsìn gbogbo ariwo tá à ń pa látijọ́ ní ìsìn lórí ọ̀rọ̀ kìrìsìtẹ́nì wọ́n ń pa kìrìsìtẹ́nì wọ́n lè mọ́ kà sí pé ẹ jẹ́ ká mọ̀ sin Ọlọ́run wa lọ ẹ wò bó ṣe wọ́n mọ̀ pé àwọn ló máa kàn wọ́n mọ̀ pé àwọn ni the next person chọ́ọ̀chì àwọn tán bá tiẹ̀ ní wọ́n ń lálà sí gbogbo ṣọ́ọ̀ṣì gan wọ́n lè ní nígbà tí ìṣe pé pásítọ̀ àwọn páàkì jíìpù síta ṣùgbọ́n àwọn ará bíi kì í ṣe yẹn náà ń wò wọ́n fẹ́ rán ró gidi ni intelligence tàn gbọ́ ni wípé Trump ń bọ̀ pé kó tó wá pa wọn kó tó ká wọn mọ́lé kàn náà pa wọn bá tán bá lè pa imagine láìṣẹ̀ láìrò
wọ́n sì méèyàn 4 balẹ̀, ìkan jakoro lọ́wọ́ báyìí, òun ló mọ bí ara rẹ̀ kù sí, 3 nù wọ́n ti kú. Àwọn ọlọ́pàá wá lọ ń rìpọ́ọ̀tù nǹkan míì. Ẹni tó bá ń parọ́ fún náà sójú ẹ̀ fọ́, ojú rẹ̀ fọ́ lọ́rùn rẹ̀ nínú agbárí rẹ̀ kò rí fọ́nrán yìí. Ìròyìn tó kù inú abala ẹ̀ ń bára yìí láti lò ìròyìn arákùnrin ẹ̀ káàbọ̀ padà lórí ọ̀rọ̀ ti insecurity náà ni. Tárákùnrin sọ wípé Nigeria lack capacity to secure entire country. A lò nínú abala ẹ̀ ń bára yìí, ẹ má bínú. Ìròyìn pọ̀ gan lónìí, afẹ́ lójú gan, ṣùgbọ́n lórí ti Kwara yìí ẹ rí wípé nǹkan kì í ṣe ìràgó wọ̀rọ̀ tá à ń sọ látijọ́ iná rèé o. Mọ̀kànmọ̀kàn lóye kan ó ti wá dé bá àwọn ọmọ Yorùbá o, torí wọ́n ní sáìdì ti Yorùbá ló ti ṣẹlẹ̀ o. Ṣọ́ọ̀ṣì náà tún lọ yìí o, ọ̀rọ̀ tí Trump sì ń já ìrìn yìí o, ṣùgbọ́n àwọn kan tún gbègbèkúgbè kiri. Wọ́n ní Trump Amẹ́ríkà náà ló wà ń díẹ̀ nítorí wọ́n fẹ́ jẹ́ kí ó sọ kedere pé lóòótọ́ wọ́n àtàkì ṣọ́ọ̀ṣì. Mo láyé yín ti ba jẹ́ wọ́n mọ̀ dílé ẹ̀ ní kó lè strong dáadáa, ayé wọn ti bà ó bàjẹ́. Torí báyé èèyàn bá bàjẹ́ ní mọ̀ ń ṣe báyìí sọ̀rọ̀. Àwọn ará bíi ti ń àtàkì ṣọ́ọ̀ṣì ti pẹ́, Ọlọ́run tó fẹ́ tú wọn láṣìírí ni lọ́dọ̀ tèmi. Ẹ wo ti Kẹ́bì náà, ṣé ẹ tún sọ wípé ìjọba Amẹ́ríkà ló wà ń bẹ̀, tíjọba tún sọ pé àwọn fún ìjọba ìpínlẹ̀ yẹn ní intelligence, ó sì pàpà ṣẹlẹ̀. Ẹ ṣe máa wá àwáwí àtàmọ́ báyìí ní tó fa Nàìjíríà sẹ́yìn dé díbi tá a dé rè. Èmi ò tí ì gbọ́ nǹkan kan lẹ́nu gómìnà wọn bóyá sọ̀rọ̀ o. Só wà ṣé fún wọn síbi tó ti sọ̀rọ̀ wà ní àyà ní ká má wọ̀rí àyà mọ̀ lò ní. Àbí kí la fẹ́ gbọ́ lẹ́nu wọn ju kan bá wọn kẹ́dùn náà, ju àwa nǹkan ṣe sí, ju àgbà wọn lẹ̀. Ọlọ́run ló táwọn ti Kẹ́bì yẹn 2 la gbọ́ pé Ọlọ́run ti yọ́nú wọn. Ọlọ́run ló wọ́n sì sá ni wọ́n sá àwọn ọmọ yẹn smart. Ẹ wo bọ́n ṣe ya fídíò ti Kwara, wọ́n sì gan kámẹ́rà tí kámẹ́rà yẹn gan ló ṣe mí kàyéfì jù, torí kì í ṣe CCTV kámẹ́rà ìwò bẹ́ẹ̀ kì í ṣe àgbò tó ti máa ń mú nìyẹn. Ó dúró báyìí ni ó dúró, ẹni yẹn ń jọ bí ẹni pé èèyàn kan ti lọ, èèyàn kan ti ní nǹkan mi lára, torí gbogbo nǹkan tí wọ́n máa ń fi wo bọ́n ṣe operate nìyẹn o. Ó ń jọ bí ẹni pé èèyàn kan ti lọ bẹ́ẹ̀ tó ti ń bá wọn ṣe bí ẹni pé òun wá sí church. Bóyá ẹ wo èèyàn ara ṣọ́ọ̀ṣì ojú tẹ́ ẹ̀ bá mọ̀, gbogbo èèyàn náà kọ́ ni ó wá gba Jésù first comer àbí first kílẹ̀ mọ́ pé wọ́n náà first timer. Àwa náà mọ̀ ṣe fún ọ́n gbà náà tá a ra kóòkì ra gbogbo ẹ̀ fún ọ tá a sì ń lálejò. Ó ti kọjá bẹ́ẹ̀ báyìí o. Ó bá jẹ́ ṣọ́ọ̀ṣì Yorùbá ni ẹ sọ Yorùbá sí ojú tẹ́ ẹ̀ bá mọ̀, tó bá sì jẹ́ pé ara yín náà ló gbàbọ̀dé. Torí iṣẹ́ ìdédé ṣẹ́ èèyàn kan bẹ̀ tàbí èèyàn kan ládùúgbò, arákùnrin yẹn ló padà wà mú fóònù yẹn, ó padà wà mú fóònù. Ó sì lè wá jẹ́ kó mọ̀ rí bẹ́ẹ̀ o, bóyá wọ́n ṣe àtáàkì tán fẹ́ ṣe tán, operation tán fẹ́ ṣe tán, ló ṣe wà rí wípé fóònù kan mọ̀ wà bí tó mú àwọn, ló ṣe lọ yọ fóònù yẹn àti ìmọ̀. Ṣùgbọ́n wọ́n gbìyànjú, wọ́n ní ìgbà tán sá lọ àwọn ti ta, torí wọ́n gbọ́ takutakutako gbó. Wọ́n sì ní tírélà kan náà hijack, mo ní ẹ̀sùn ọ̀kan hijack tírélà ni àbí tírélà yẹn ló gbé wọn wá. Wọ́n náà hijack tírélà tó fẹ́ tán fẹ́ fi escape padà. Nǹkan kan ló ṣàgbé wọn wá síbẹ̀. Ẹ ṣe ní wọn hijack tírélà. Mú nọ́mbà. Wọ́n ní àwọn army wọ́n gbìyànjú àti dán dúró. Kí ló wá ṣẹlẹ̀? Tẹ́ fún wọn full story. Ẹ jẹ́ àti àkọ́kọ́ wò tàwọn ará àtàná bá wá ṣe ń gbọ́ update, àmọ́ jẹ́ kẹ́ ẹ mọ̀. Òun náà lẹ ti rí àrìn rí jù báyìí lọ́mú tí ẹ fẹ́ sọ nǹkan kan pẹ́. Ṣé rí ọ̀rọ̀ Nàìjíríà mọ́ pẹ̀ lórí ẹ̀, bó o bá fi lè pẹ̀ lórí ẹ̀. Bàbá mi orí ọlọ́run wọ́n tún sẹ̀ padà sórí ìkànnì ni. Wọ́n náà ra ń wò wá ń ràn báyìí ẹgbẹ́ kọ́nà kan náà dúró sí wípé ojoojúmọ́ mọ́ bá ti fẹ́ gbọ́rọ̀ yìí báyìí àti expect irú ìròyìn táwọn ò gbọ́. Irú ìròyìn tí bàbá kan bú wa sí pé àmọ́ gbé negative kìíní. Ṣé tó tí ò bá ṣẹlẹ̀ á gbé ẹgbẹ́ lọ́wọ́ mi bàbá yìí wọ́n mọ̀ tẹnumọ́rọ̀ yìí ni. A ní rí jù báyìí lọ́nu ìròyìn tòní oníyan sí ọlọ́bẹ̀ sí àtàfẹ́jẹ́ náà kọ́ ìbínú o. Ẹ bá pé bó bá dénú yín ìmọ̀ràn yín náà ó ṣe kókó náà Abala comment section mọ́jọ́ ojú 5 lines lọ. A fi ìpàdé lọ́la. Bye bye, goodbye, ẹ ṣeun ṣeun o. Kò sí complain mọ́ o, kò gùn jù mọ́ o, ìròyìn ò gùn jù mọ́ o.
abala lábala ni a sì ti sọ bẹ́ẹ̀ ṣe máa lọ ọbẹ̀ chapter by chapter. Ẹ kàn lọ síbi tá a fi ṣe tá a kọ title sí lábẹ́ fídíò, ẹ ti rí title yẹn, gbogbo title tá a kọ yẹn tá a dá ẹ tẹ̀ yóò expand lọ sàlẹ̀. Ibẹ̀ lẹ́ẹ̀ ti rí chapter tẹ́mọ̀ click. Tó bá jẹ́ wípé àkójọpọ̀ ròyìn lẹ́yìn fẹ́ wò, ẹ fẹ́ wo Abala Lerefe, ẹ kàn tẹ àkójọpọ̀ ròyìn, ó ti wà ńbẹ̀. Ó ní number 2 àbí number 3. Wọ́n wá jẹ́ Abala Lerefe àbí Abala Sanawole nìkan lẹ́yìn fẹ́ wò àbí Abala comment section, ó ti wà ńbẹ̀. Ó ti bá ọ̀pọ̀ dé, kò sí complain lórí ọ̀rọ̀ data mọ́. Bàbá wa Mọ́rẹ́ Adéyẹmọ yóò yẹ yín ọ̀nà tí wàá gbọ̀ngbọ̀n tọ́lọ́run fi provide solution yẹn fún wa lórí ọ̀rọ̀ arákùnrin tó sọ wípé Nàìjíríà ti tóbi jù fún àwọn aláṣẹ yín láti mójútó, láti secure. Ọ̀rọ̀ tó sọ nínú ọkàn mi, ó ní kí mi ju bó ṣe sọ lọ. Nínú ọkàn tèmi ń gbọ́ ni wípé Nàìjíríà ti tóbi jù, ẹ pín. Mi ò wá mọ̀ bóyá ó fẹ́ kán pín kán remain gẹ́gẹ́ bí àwọn tó ń béèrè fún restructure àbí regional, àbò fẹ́ kán pín kó ní kálukú máa lọ. Torí láìpẹ́ náà ni mo gbọ́, àná náà ni tán ní àwọn aṣòfin Nàìjíríà wípé urgently àwọn fẹ́ kí iléeṣẹ́ ológun gba 100,000 youths ọmọ Nàìjíríà. Ẹ sì gbọ́n tí ò sí ọmọlẹ̀ náà sọ, mo ní ẹ fẹ́ gba 100,000 youths, ó sì jẹ́ àwọn ọmọ Nàìjíríà. Wọ́n ní youths làwọn náà gbà síbẹ̀, ẹ lọ kọ́ àwọn ọmọ yín síbẹ̀ náà in the first place. Àwọn ọmọ yín, àwọn ìdílé yín, ẹ lọ ta fọ́ọ̀mù fún wọn. Ó sì jẹ́ ọmọ Nàìjíríà, ọmọ mẹ̀kúnnù náà lẹ́mọ̀ kọ́kọ́ tì sí kíní àwọn ọjọ́ ọ̀la yín. Lẹ́mọ̀ pòwe ibi líle là bá kíkanjú, ibi líle là bọ́kùnrin ogun irọ́. Ẹ kọ́kọ́ lọ ibi líle náà, ẹ jájọ́ lẹ́nu arákùnrin ó ṣe lálàyé. Bàbá lè ṣàtótónu lórí ẹ̀ á sì sí láàrin, ṣùgbọ́n ó ń fìdí ọ̀rọ̀ ìmúlẹ̀ wípé ilẹ̀ ti sú, ilẹ̀ Nàìjíríà ti sú, ilẹ̀ Nàìjíríà ti sú. Kó ní kálukú lọ kó dọ́mú ìyá ẹ̀ gbé. Yóò dá fún bàbá Sunday Igboho, yóò yẹ yín kò ní yẹ ẹ lẹ́wọ̀. Bàbá wa ẹ̀kan rárá jókòó sí kọ́nà kẹ́ ẹ mọ̀ sí kí ni, ẹ mọ̀ mu tíì olówó ń fadoro, ẹ gé lẹ́mọ̀ sí kẹ́ ẹ mọ̀ fi wọ́n pa wẹ̀dẹ́, àkó wẹ̀dẹ́ wọn lẹ́wà. Incidents, the security incidents that we are experiencing have really not abated that much since they started about 10, 15, perhaps 20 years ago. The only thing that happens is that you will see the incidents concentrated in a particular region, and then thereafter, maybe when the security forces pay attention to that place, you will now find it resurrect somewhere else. So now we have Plateau, Benue as the theater, and things have now moved over back to the northeast. At the time, it was the northwest. At the time, it was southern Kaduna and all of that. So they're just moving, perhaps in response to the attention that security agencies are paying to them. The question, therefore, is that can Nigeria be able to provide security in all parts of the country so that wherever attention is given to insecurity, the bandits or terrorists or whoever is perpetrating these acts of insecurity does not have a new home to go to? And the question is that probably not. Probably Nigeria is not ready and prepared to be able to provide security all over the nation at the same time. And the factors are very clear. Number one, our security budget is not enough. A lot of Nigerians may not like that point, given that security always takes the lion's share of our budget year in, year out. But if you look in comparison, I mean, the United States is not Nigeria, but we can just compare to see that their own security budget is about $800 billion. And Nigeria's security budget is perhaps maybe $1 billion. The point is that where the United States is buying military equipment is where Nigeria is buying, because we are not manufacturing the military hardware in Nigeria. So we go to the same market. So if you look at the entirety of Nigeria's federal budget, it's about $40 billion. So even if you commit all of that in the kind of insecurity that we are facing, it may perhaps not be enough. So that is probably the first reason. The second reason, of course, is that the one that is budgeted, what is the use of it? Is it being applied for the purpose for which the budget is being made, or appropriation is being made? So that's another question. Then, of course, there's the issue of the use of the personnel. We don't have enough personnel, because Nigeria should understand that we are actually at war now, because a situation where an army general can be killed, school girls can be kidnapped, whole communities can be ransacked and sleep. This is acts of war. These are war times. So if Nigeria recognizes that we're at war, then we need to mobilize a lot more security men, both military, police and paramilitary, than we have now, so that we can respond to that war. It's what we did for the Civil War, for instance. So do we have enough hands? The answer is probably no. And even the hands that we have, how are we applying them? Just a few days ago, we saw armed soldiers, naval men,
guarding a private property here in Abuja. Is that what they should be doing? ọ̀rọ̀ ńlá ni arákùnrin sọ o, ṣé nàìjíríà ti ṣetán láti dáàbò bo orílẹ̀-èdè wọn? Èèyàn mélòó náà ní, pàápàá jùlọ wọn àti ìkà sí wípé ogun ni. Ogun leléyìí wọ́n ń bẹ̀rù k'Amẹ́ríkà wọ́n kógun wá Amẹ́ríkà mọ́ wàá dógunlẹ̀ àfẹ́ dàbí Sudan àfẹ́ eléyìí nǹkan wọn ẹ wo àwọn tí wọ́n yìí ṣe àmì gidi gan, wọ́n yìí ṣe àmì orílẹ̀-èdè kan o, àmì Islam nìyẹn o. àwọn náà wá ń pa olórí àwọn ọmọ ogun Nàìjíríà Brigadier General kì í mọ̀ sóye kékeré. Ikú tó máa ń pa ojúgbà ẹni lọ́rọ̀ Nàìjíríà òwe ní ń pa fún ni, kì í mọ̀ ṣe kùrúùtù náà pa, kì í mọ̀ sọ ọmọ tó ṣe ẹ̀jọ́ ilé iṣẹ́ ológun. Odidi Brigadier General mọ iye ogun tó ti lọ kó tó dépò yẹn. Ó ṣeé ṣe kó bá wọn lọ ogun ECOMOG, ó ṣeé ṣe kó bá wọn lọ ṣe peacekeeping Liberia, ó ṣeé ṣe kó lọ sí ti Sierra Leone. Ẹ wá wò ó bọ́n ṣe páńpá àyà. Ọlọ́run ló sì mọ iye àwọn ọmọ kùrúùtù tán pa pẹ̀lú rẹ̀ torí tó fi lè mú wọn pa ọ̀gá ológun. Tí ìṣísọ́ nìkan ló dárìn. Yorùbá lọ wọ́n bọ̀ wọ́n ní àìkọ́wọ̀ọ́rìn ọmọ ejò ní jọmọ ejò ń yá. Ó kọ́wọ̀ọ́rìn pẹ̀lú àtọmọ ejò àtọ̀gá ejò, wọ́n pa wọ́n sí ẹni. Ẹ wò àwọn tó tún fẹ́ lọ dóòlà ẹ̀mí àwọn ọmọ tán jí gbé, ẹ wò bọ́n ṣe pa wọ́n náà, ẹ wò bọ́n ṣe yìn wọ́n bàn ìkankan àti ẹ̀gbọ́ pé kankan kú nu wọn náà, ṣùgbọ́n ẹ wò bọ́n ṣe yìn wọ́n àtẹ̀sẹ̀ àti gbogbo ẹ̀tàn náà tún dúpẹ́ níbi tá ti ń tọ́jú wọn wípé Ọlọ́run ló mọ̀ yọ àwọn. Kò sì dájú wípé wọ́n tọ́jú wọn báwọn o bóyá sálárì kékeré tán gbà náà fi tọ́jú wọn. So ẹ̀yin náà wá wò ó, kò sí nǹkan ogun, kò sí nǹkan kinní. Ẹ wá ní kì í ṣe wọ̀, ẹ wá ní kí USA mọ̀ wá, ẹ ń ṣe ni ẹ̀ ń ṣàwàdà ní gbogbo eléyìí tí Gumi ń sọ lẹ́nu yẹn àtẹ̀yìn tẹ̀ ń gba tiẹ̀ náà ẹ̀hàn tí ìráyè ni o. Ọlọ́run ọba kò yẹ kán mú kinní, kò yẹ kán fọwọ́ yẹpẹrẹ mú, ó yẹ kán declare full blown war sórí àwọn ará bíi ni.